cast on my head. Ṣé mo lè lo time tí mi lò lánàá àti tèmi kí n lo gbogbo ẹ̀ pọ̀? Ẹ lo gbogbo ẹ̀ pọ̀. Tó dàbẹ̀ ṣiṣẹ́ lálẹ́. Bí ìṣẹ̀lẹ̀ lè. Yálẹ̀ dèrò pọ̀ o. Ẹ má dá àdájọ́ fẹ́ lòun èrò pọ̀. Mo ń ṣe ẹ̀yẹ ni ẹ kalẹ̀. Ṣẹ́rí iná lọ sí. Like nǹkan kan tí mo dúró lé lánàá ni pé ṣé pé èèyàn bá sọ pé òkè wọ́n ti ṣe anything lẹ́yìn. Ẹ mọ̀ pé kọ́ téèyàn bá rí báyìí ni wọ́n máa discuss lé lórí. And even not knowing Funke or not knowing Toyin yesterday, or not knowing what has happened before, téèyàn bá rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Funke lèèyàn máa blame. Àti Àjọkẹ́ ẹ̀sùn àwọn kankan lánàá tí mo fẹ́ mú nínú ẹ̀. Ìníṣà ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ Funke ni pé even ìgbà tí bàbá Funke kú, Funke ò lọ síbi òkú bàbá ẹ̀. Which say pé to me, my own background is what she told me. I don't know whatever happened between her and her father. And she did not go for the burial. That's your last respect to your father. So ẹlòmíì go àti ṣe kíní pé okay. Nǹkan tó ti fi lè mú tí ò fi lè ṣe tó fi ṣe bẹ́ẹ̀ fún bàbá pé bilọ́mọ. Kí ló fẹ́ ṣe fún ẹlòmíì tó yẹ kó dùn yàn. Then another thing Funke has always been doing her own thing by her own self. She has her own. But it got to a point she doesn't have a choice now to start mingling with people. Because a time will come, Kosini, you will need people. You will need people to support you on something. Deputy Governor. If you have been a people person, they will rally around you and help you do. Even if you don't win, but you will still know. And now when you hear yes, people supported you, and you still have that ground. But at that point, you are not mingling with these people. And you only whichever way you want to put it. It will get to a point where the least person tomorrow, and how would you want to do it? Because now, there are times that ṣé tó bá fẹ́ ṣe party sìn tí ò bá yàn ṣe kí ló máa ṣó máa kó owó sórí chair ni ó lè kówó sórí chair náà owó kọ́ ló máa ṣe àwọn èèyàn tiẹ̀. Iyabo has tried on her own part. She has done what she can do. In her write-up, she said she even fought against Funke a time like that because of Toyin's bill. Toyin came out the time. Toyin said, Emily, Funke, she's my person. We can hold on to those two. But what has Funke come out to even say about anything in the booking? Okay, Funke, the balance is pay Funke man to follow Funke, but shall I see or something like that. There was a story that she came out and she said she never knew that girl was going things was happening town family here at least. There are so irú tí bọ̀bọ̀ kìíní náà tó ń bẹ ṣe moving guy yẹn náà àwọn èèyàn tún bring you out. I'm not saying there's nobody that is perfect. Nobody is the same. We are all trying. Then there is this another girl, not to then to make up. She said, I'm at mommy meets a father. Then again, Otu didn't pay. You are not baby. You are not being. She got to also here. They greeted themselves as like a normal regular person. In which we have seen both of you together and say, and so I say, so we have seen all these things. Regardless of anything, there are something that is not good and it's not good. Regardless of Tobashi Beragade, Tabama Sope and won't be lonely at the telling stop it. When she goes to so what is it that you will have that you will not sharing immunity that it goes a long way. I'm telling you, Tito Iba Jane or Burukuni Laye.
with that one thing tí Tóyìn ṣe, people will see Tóyìn as ọmọdé dey try. Even if ó máa fi abẹ́rẹ́ gún Fúnkẹ́ lẹ́yìn, ṣé gẹ̀ẹ́sì kan tí mo rò kílé tí wọn náà ṣe mú sọ lẹ́nu kúrò at that point. Wọ́n tó ṣe ní Tóyìn báwo ni o ọmọ kan, that's it. Ọ̀ tí rí pé Tóyìn bò, you can just excuse yourself pé wo mi ní jẹ́ kó wá sọ mí lẹ́nu. Wọ́n wá ní nǹkan lánàá, wọ́n nígbà tó ti gbó ń bọ̀ ó ti wà náà kún ti wà kó tó bẹ́ẹ̀. Mo ti ń gbé látẹ̀kọ́, mo ti fẹ́ gbé kọ́. Even with that, no, how many people you may not, you can still know that, okay, báwo ni kìnìkan. There is no, you would have just done, you should have just do something, pé okay, títí tó fi jẹ́ pé àwọn tó wà lórí table pẹ̀lú nǹkan, they were so uncomfortable. Regardless of anything, she did not do right by Iyabo lánàá yẹn. Wọ́n lè ti máa bẹ̀ wọ́n lẹ́yìn lóòótọ́ pé àjọ torí Ọlọ́run tó yìn gan bìkínì yìí tẹ́ bá ríra yìí jọ torí ọ tó bá kí ẹ dá lóhùn. If Tóyìn tiẹ̀ tí mo pé Fúnkẹ́ ò ní kí òun gan, Tóyìn lè máa wò pé for that circle tó bá kí everybody gan, kò jẹ́ ọmọlúàbí kóun má wá kí just one person. Okay, mi ìmọ̀ bóyá ó máa change mind ẹ̀ or kò ní change mind ẹ̀, ẹ jẹ́ kí ṣáà go ahead kíkí. And she went ahead and did that. But ìwọ gangan ló wá gbé gbogbo ẹ̀ lẹ́fàáyé ló wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìjà yìí kìnnìkan kò sí àtayédáyé ni orogún òwò tiwa. Tí ìtajà ní erékorí ni wájú ẹ̀ báyìí ẹni tẹjọ́ ń tajà kan náà ẹ̀dẹ̀ ìjọ máa lọ sí pátí ní Saturday. Ṣé gẹ̀ẹ́sì kan tí mo sọ? So regardless of anything that okay o PR ni o okay me more rules and regulations of cinemas. If there is Funke is bringing the cinema in December and she's going there, okay, slots to Mofeni. Okay, what is the amount? I don't know their rules and regulations, but okay, come mix it up when you want it. The Bama hours to fit àwọn èèyàn. Okay, I lè fún yín láwàá yìí. Kẹ́lòmíì náà mú hours yìí. But it was not Tóyìn alone that cried out in December. Tó bá pẹ́ Tóyìn nìkan ló cry out ń sìn ní a ní pé bóyá jealous type, bóyá kìnnìkan. Tóyìn nìkan kọ́ ló cry out. So we cannot pinpoint it that because of orogún òwò. Ta ló máa ṣòwò tó máa ní kóun máa jèrè? Àbí ta ló máa pàtẹ tó máa ní kóun máa tà? They will cry out, and if there are people that are saying that truly you will ask for this, they will give you this. There is evidence for that. So why is it that she's not doing proper? Why is it that Funke, we cannot tell Funke, you can do better? People will stand on it. There was a time she cried out and she said, wọ́n ní mi ò kí n bá wọn ṣe, kò ń ṣe bẹ́ẹ̀, ibi tí mò ń gbé, ó jìnnà, traffic, nítorí kí n débẹ̀, pàtí ti parí, nítorí ẹ̀ lòun ò ṣe kí n lọ sí pàtí àwọn colleagues òun, kò ń ṣe pé òun ò fẹ́ lọ. That is you. That is the kind of excuse here. They can take that kind of excuse from you, which is fine and okay. But you can do better. Ilé ayé yóò lọ títí. Wọ́n ní téèyàn bá kú tán nǹkan tó máa sọ lẹ́yìn èèyàn. Ẹ jẹ́ kó sọ dáadáa gan lójú èèyàn gbà téèyàn wà ní ayé. Ẹ jẹ́ kó òun nìyẹn sì. Wọ́n ní Tóyìn bínú green snake under the green grass ni. Bẹ́ẹ̀ ṣe wò yẹn irọ́ ni alábòsí ni kìnnìkan. If we see the àbòsí, we say alábòsí ni. If I'm not seeing the àbòsí, I'm not going to say alábòsí ni. Ó paramọ́, ó lè kí ele, ó lè kúnlẹ̀ fèlè, ó lè ṣe lè fèlè. There is a reason Iyabo fought for Toyin, and it was not Toyin nìkan. Ẹ wo gbogbo àwọn ọmọ tí Iyabo ti kó mọ́ra. Ẹ wo Kudi Alagbo. Kudi Alagbo is still with Iyabo till tomorrow. Bola Tinubu, she's still with Iyabo till tomorrow. Sister Lola, she's still with Iyabo till tomorrow. There is one level of loyalty where 100% loyalty in the man. And then when I have that loyalty, I will stand till the end. There are some people that for that main time that they want to use you, no, and you show I want low Iyabo at that time. In fact, Iyabo is still where she is at now. Kokura, she's doing better for herself. She's doing her thing. She's doing well. I'm a map, Iyabo loyo. Oh, the party from Kaishere. As the Iyabo double the money, 2.7. Exactly. Only mo ṣe sọ pé kílẹ̀ káwọn ò ṣe sọ pé àwọn yẹn náà lo Iyabo nígbà tó dẹ̀ ti ṣe tán pẹ̀lú Iyabo, wọ́n dump Iyabo.
IYABO has always been that blunt and she's always standing by the right thing. She's not perfect. Òun náà lè ní àwọn kan but to me so far for what I have seen, no, IYABO, I still give her that respect till tomorrow. If FUNKE truly loves IYABO, if she truly loves IYABO, and you are looking at it that way, ẹgbẹ́ mi ni, mo fẹ́ yẹ kó òun náà ṣe rere, whatever you bá fẹ́ mi. You should have respected her for that day. You know how. Or the mope, at least the next day, it should be about Arizo, not about. Of course, it's when you're my baby job now. One, you make a social Arizo because it was obvious. Toyin Paramount will pay Auntie Abo because of Auntie Abo. You know what? I have to go ahead. Toyin there, then one-on-one. Only get party and we go Kito Imaki food there. But because it's at IYABO's party, IYABO no she back on ego video ye dada. FUNKE Toyin did not even greet IYABO. Call lucky FUNKE no. IYABO tin she talk about to kiss Toyin. But Toyin went ahead and kissed and greeted FUNKE. But FUNKE down no she wa padà sí ọ̀dọ̀ IYABO láti wá kí IYABO. She felt so uncomfortable. It doesn't feel right. FUNKE needs to do better. Mama say because because of the way, because anything on kini, but to stage it that is not working. I'm not saying she's a bad person, but for you to be good in your house and you come out and present whatever you present outside, whatever you present to us outside is what we are going to talk about. So next time, FUNKE, you need to apologize, Sine. You need to apologize. Whatever you do, you need to apologize to IYABO. What you did there, it's not good at all. And I know IYABO loves you dearly. Me too, and IYABO hates. She loves you so much. You should have respected that part. And just say, you know what? That's it. So be it to me sharing it. No, I'm not saying she should apologize to you, but apologize to IYABO for making her uncomfortable. That is what I'm saying. I'm not saying she should apologize to you, not to Toyin. Thank you so much. Cynthia. Yes, ma. Ọ̀rọ̀ tí mi fẹ́ sọ kò pọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ mi kò fẹ́ kí everybody kọ́ understanding pé ṣeré film industry yìí tèmi ṣe rí ó deep gan. Tèmi ṣe rí lọ́mọdé ara tèmi ó deep gan. Ṣeré gbogbo even èyí tí àǹtí Ìyábọ̀ tó wá kọ lé nìyẹn. Òun ṣe gbogbo ẹ̀gan lọ sọ síta. Ó ti ní ṣẹ́rí ó ní ìkọ̀kọ̀ tó jẹ́ pé àwọn méjèèjì yẹn tí wọ́n jọ ń fà tó yẹ pé wọn lè sọ síta. Èmi ti sọ́gbà tí mo délẹ̀ kan mo ní kíní yẹn ju bẹ ṣé ń wò lọ. IYABO just come out and back. Yeah, because kò lè jẹ́ pé greeting nìkan ṣe understand ló máa fa pé à ní ara wa sínú à ń ṣe àbí pé nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ní December yìí. Kò ṣe pé nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ní December yẹn pé tí àǹtí Tóyìn fi wá síta tó fi wá sọ̀rọ̀ yẹn. Ó ní kọ̀kọ̀ tó jẹ́ ó lè jẹ́ pé nínú ara wọn náà bí ọ̀rẹ́ sáwọn méjèèjì náà ló lọ́n fún àwọn méjèèjì ní information tí FUNKE á sọ fún ti FUNKE nǹkan báyìí ni òun gbọ́ tí Tóyìn sọ. Tóyìn náà lọ sọ fún FUNKE náà pé nǹkan báyìí so tó yẹ yín mà tèmi ṣe reason sí ọ̀rọ̀ àwọn méjèèjì. Bọ́ ẹlẹ́nkejì tí mo tún wá rí because mo kàn ń wo comment oníkálukú tí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀. Ṣé nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ń pé ṣẹ́rí àwọn pípù yìí náà ẹlẹ́ran ara náà ni wọ́n. Tí ẹ̀jẹ̀ ṣe ń flow lára tàwa náà lẹ̀jẹ̀ ṣe ń flow lára tàwọn náà because ẹ gbàgbé bóyá ń pé celebrity ni wọn or something. Okay, àwọn méjèèjì tí wọ́n ń já yìí tọ́jú ń bára wọn ṣòro ogún méjì. Ọ̀hún ṣọmọ kékeré. Forget.
oníkálukú dẹ̀ ti mọ̀ nǹkan tó pè òun àbí báwo lọ yẹn ń sọ ok nǹkan tí báyìí mo fẹ́ ṣe nǹkan báyìí ni mo fẹ́ ṣe tó ẹ lè force friendship àwọn méjèèjì kò possible the best thing tí àti Ìyábọ̀ ti wá sọ yẹn náà lọ tó bá parí ìjà fún wọn lẹ́yìn tó bá tún jà lọ́la nǹkan ṣójoojúmọ́ lẹ́lẹ́lẹ́ náà máa parí ìjà fún wọn ni tó fi lè máa mú tó fi ń sọ pé òun ti wà fẹ́ dọ̀ pé òun ò parí ìjà kankan mọ́ and àwọn ẹlòmíì tó dẹ̀ tún complain ni pé ọjọ́ tí àǹtí Tóyìn tó lọ kí àǹtí Fúnkẹ́ tàǹtí Fúnkẹ́ ò dá pé kí Ìyábọ̀ sọ̀rọ̀ mi ò mú ìtẹ̀mọ́ táwọn èèyàn ṣe máa ń reason. Ìyábọ̀ wá kí ni kò ṣe ń bẹ̀. ok èèyàn ń ṣe party èèyàn kó àwọn èèyàn jọ tí kò ń ṣe èèyàn kan ló wà ń bẹ̀ tí kò ń ṣe èèyàn méjì ló wà ń bẹ̀ tí kò ń ṣe èèyàn 100 ló wà ń bẹ̀ táwa ní kó máa parí ìjà tí kámẹ́rà dẹ̀ fèsì gbogbo wọn ṣé ẹsẹ̀kẹsẹ̀ lọ́ọ́ máa parí ìjà ni. láì ṣe bébì ẹ wò ṣe rí tí bá kọ̀ lọ sí láìvù àwọn ẹlòmíì àwọn ọ̀rọ̀ mi ní tọ́bọ̀ bẹ́ẹ̀ náà ni mo wo láìvù kan lẹ́nu. ẹ má dárúkọ yẹn. mi ti ẹ̀ mọ ọgbà tí mi ìdárúkọ mi ti ọgbà tí mo blọọkì ẹnìyẹn because ọ̀rọ̀ nǹkan tẹ́nìyẹn so wá sí nǹkan òun pa àgbàlagbà máa níyìn ẹnìyẹn ní láti máa sọ yí pé tó máa ṣe pé Tóyìn náà tó ń wá àtàṣe kí ló tó fi máa lọ bá wọn máa tó chíà. Hasin mọ̀ yí pé àwọn méjèèjì yìí mọ̀ yí pé Ìyábọ̀ àti Tóyìn yìí kò ń ṣe lẹ́nìí náà tí ń bára wọn ṣe Priscilla tó ṣe wàyọ̀ wọ́ Tóyìn ni wọ́n bí sí ẹ wọ́jọ́ wedding Priscilla ó ń lọ ló ń bọ̀ ni ìyẹn gan ló tàn gan pàápàá kò yẹ kẹsàn mọ̀ pé friendship wọn ó ti ju pé bóyá fíìmù kìíní lọ àtàwọn pípù yìí ibùn kọ́kọ́ jà lẹ́nìí ìgbà tó máa parí ìjà wọn ẹ̀ ní mọ̀ so ṣe àwọn pípù ìyàwó gangan ló ń dájà sílẹ̀ aláìtàlà tèmi ṣe reason o because even tó bá máa parí ìjà wọn gan lọ́la ẹ lè sí ń bẹ̀ nǹkan tó fàjà gangan àwọn pípù yìí ò ní sọ síta ìyẹn tó bá fẹ́ yẹ kẹ́ gbọ́ lẹ̀ máa gbọ́ ẹ ká máa calm down so yẹ ká máa kẹ́kọ̀ọ́ tèmi ṣe reason sí àwọn nǹkan yẹn nìyẹn because ẹlẹ́ran ara náà làwọn pípù yìí gbogbo ẹ̀ náà ni Ìyábọ̀ Òjó ọjọ́ tàjọ náà orí woman yìí náà lè dá lé lórí ṣé ó wà níbẹ̀ ìgbà tí wọ́n ń gbowó àjọ as in ẹ wò kọ́lọ̀ ṣàmà because anything social media kéèyàn máa wà kẹ́ẹ̀fù kéèyàn mọ nǹkan téèyàn máa sọ kéèyàn má bàa gbẹ̀ṣẹ̀ kó má dé pé ọ̀rọ̀ téèyàn mọ́wọ́ téèyàn mẹsẹ̀ òun lèèyàn tún máa lọ rán so that's just it kọ́lọ̀ ṣàánú gbogbo wa. ẹ ṣe ìyá God bless you. Thank you. Ẹ kálẹ̀ o ó yẹ ẹ jẹ́ kí Prince sáré sọ ọkùnrin náà ẹ jẹ́ kí Prince sọ̀rọ̀ ọkùnrin nu ẹ má bínú lọ́ọ̀lù ẹ máa sọ̀rọ̀ jẹ. ẹ ṣé gan mo dúpẹ́ thank you. mi ò rí nǹkan kan lọ́dọ̀ dájú mi kí ló ń ṣẹlẹ̀ ó yẹ go on. nǹkan tí mo fẹ́ sọ ni pé. ìyẹn ti kọrin fúyàwó wọn. ṣẹ́rí obìnrin méjì ló ń jà and two celebrity dẹ̀ ni ṣẹ́rí mi ò kàn fẹ́ ká dá sọ̀rọ̀ àwọn méjèèjì jù because Yorùbá máa ń sọ pé onínú ló mọnú ṣé ti understand bí nǹkan tí ó fa ìjà gangan tí wọ́n ń ṣètò wọn àwọn colleagues wọn mọ̀ àwa tá a jẹ́ public àmọ́ a lot tó ń ṣẹlẹ̀ but nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni two personalities ló ń fa kìíní ẹ dẹ̀ wo two personalities yẹn ẹ wo personalities Tóyìn tí o bá ń bá Tóyìn jà at the end of the day wọ́n ni wàá jẹ̀bi no matter what because kí ni agbára tí Tóyìn ní Tóyìn lè jẹ̀bi o pé tẹ́ bá mọ nǹkan tí Tóyìn ṣe pé kẹ́ bẹ lórí but personality Tóyìn will not allow you to hate on him or to judge her rather to hate on her because ọ̀yàyà yìí pọ̀ tí Tóyìn bá ń bá ẹ jà Tóyìn là kọ́kọ́ kí ẹ Tóyìn là kọ́kọ́ dì mọ́ ẹ mo máa ń gbàdúrà pé mo máa ń láìkí kéèyàn nírú Tóyìn lọ́rẹ̀ẹ́ because she will go all out for you tó bá jẹ́ ọ̀rẹ́ Tóyìn irú àwọn èèyàn báyẹn o gbọ́dọ̀ ní wọn lọ́rẹ̀ẹ́
because they will be there for you. Whether in the rain, under the sun, anywhere. And they can do anything for you. Tí o bá ṣẹ̀ wọ́n gan, wọ́n lè já àwọn ló kọ́kọ́ máa bẹ̀ ẹ́ tó bá ń bá wọn jà. Because o níbi tó fẹ́ tì wọ́n sí. Ṣé a máa sọ pé Tóyìn àti Ìyábọ̀ ò ti ní ìjà ló ń dá ní táàmù ni? Tí Ìyábọ̀ àti ní kò sí ibi tí mo fẹ́ tiẹ̀ sí ọmọ rádaràda ní òkè máa bá kó rádaràda ẹ lọ. Ó wà rẹpẹtẹ pàápàá. Ṣé ti understand? But ẹ wo personality Funke. I don't want stain. I don't want anybody kó rí mi fín. Mi ò fẹ́ gbin. Tó bá dẹ̀ ṣerú nǹkan fúnrú èèyàn báyẹn, ẹ̀ṣẹ̀ kékeré tó ṣẹ̀ fún wọn, wọ́n máa dì lọ́wọ́ mú ni. They will not let it go. Kò ṣe pé irú èèyàn báyẹn ò dáa, bó o gbọ́dọ̀ ṣẹ̀ wọn. Tó bá dẹ̀ jọ́rẹ̀ wọn, tí wọ́n bá ń báyàn kan jà, o gbọ́dọ̀ máa bẹ́ ni ẹ náà jà ni. Ẹ wo irú two personalities yẹn. They are good people, but don't step on their toes. Because wọn lẹ́mìí ìdáríjì. Nǹkan máa ń dùn wọ́n bínúbínú. Nǹkan tẹ̀mí rí nù scenario yẹn ni pé two personality yẹn lèmi rí. Kò dẹ̀ lè yé wa torí ẹ̀ làwọn èèyàn tó pọ̀ fi wà ń ṣáìdì Tóyìn. Because ọlọ́yàyà ni. Irú èèyàn bíi Tóyìn ẹ lè mọ̀ tó bá ń ṣe bí lọ́la ẹ lè mọ̀ fóun ni. God bless you, sir. Ṣé ti understand? Ẹ lè mọ̀ because of her character. Her character is welcoming. Ṣé ti understand? So ẹ má jẹ́ ká judge àwọn méjèèjì because àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Inú industry kan náà wọ́n dẹ̀ tún wà. Time kan náà làwọn méjèèjì dẹ̀ tún máa ń gbé fíìmù wọn sí. A lot is happening that we don't know. PR kan náà làwọn méjèèjì tún máa ń lò. Bẹ́ẹ̀ni ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, but ẹnìkan ní voice jẹ́ ẹnìkan lọ. But ìwà ẹnìkan ó ń tajà jẹ́ ẹnìkan lọ. But orúkọ ẹnìkan ó dẹ̀ ń tajà ó ń shoot. Orúkọ àti ìwà ló ń bára wọn pọ̀. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Thank you so much. Thank you. Ṣàlẹ̀ o, Tẹ́mi ní kí n sọ̀rọ̀ àǹtí àyànfẹ́. Anybody kankan lọ́wọ́ máa ní ẹjọ́ má bínú 1 minute ẹjọ́ everybody. Uncle, as a man, do you think Iyabo Ojo, what she wrote out today, ṣe rí any fault nínú nǹkan tó sọ yìí tó ṣe? Sherry, I cannot lie to you. I have not seen it and I have not read it. Mi mọ nǹkan tó sọ. But nǹkan tẹ́mi rí nù táyìn, Sherry, Iyabo ò lè kó sáàrin àwọn méjèèjì. There is nothing Iyabo can do. Toyin Abraham is so good to Iyabo. Iyabo cannot push Toyin away because Toyin has done enough. Toyin has stood by Iyabo. Toyin has taken Iyabo as her own blood. And Funke Deni, colleague ló jẹ́ sí Toyin, ló jẹ́ sí Iyabo. They are close friends. Oh, they are friends. They are friends. So kíní kan sùn síyàn ní kíní kan ní ò lè tú dànù. So she has to stay neutral. Òun náà ló dẹ̀ máa forí kò. Mo wá fẹ́ sọ nǹkan kan fún yín. Tó bá jẹ́ Funke ló ń ṣe premier. Tí Iyabo lọ wúrú wà yẹn. Tó jẹ́ pé Iyabo ló wá jẹ́ central of attraction. Ṣé Funke máa gbà? Funke will not forgive Iyabo. Ẹ wo side yẹn. Because ó máa dùn Funke pé gbogbo nǹkan tí mo ti náwó lé lórí. Ó wá lo ìwà ó wá fi bàjẹ́. Funke will not take it. God bless you, bàbá mi ẹ kí àgbáyé àdálẹ́sà. But Iyabo
Ìyábọ̀ ní skọ́nskọ́n bí Fúnkẹ́ ni o, but Ìyábọ̀ ní welcoming character. Ìyábọ̀ ní ìwà àwọn méjèèjì nínú. Ṣó ti yé yín? Ìyábọ̀ will overlook such thing and let it go. So ẹ má jẹ́ ká blame Ìyábọ̀. Ìyábọ̀ náà bó ṣe wà yẹn inú problem ló wà. Ó ń ro bí fíìmù ẹ̀ ṣe máa tà. Ó ń ro gbogbo owó tó ti ná. Ó tún ń ro bá ṣe bí ò ṣe ní ṣe ẹnìkan nínú àwọn méjèèjì. Ẹ jẹ́ ká bá a rò báyẹn. Thank you. She's in a mess. Tó máa wò pé báwo mo ṣe fẹ́ wùwà tí ò ní fi lè hot arabi àfihàn mi dẹ̀ wà bẹ́ẹ̀ tí mo ti náwó tí mo ti nọ́ra mo dẹ̀ fẹ́ tà ẹnìkan ẹ̀yin méjèèjì ẹ̀dẹ̀ ti wà center of attraction lórí fíìmù mi àwọn èèyàn sọ̀rọ̀ nípa fíìmù mi mọ́ ẹ̀yin ni wọ́n ń sọ̀rọ̀ nípa. Sad. Ṣó ti yé wa? That's it. Thank you. Ẹ má gbé máa ẹyẹ kan ti bùrọ̀ ọ́ tí màmá ní kọ́sọ̀ màdà àwọn ẹ̀jẹ̀ kan kú yẹn wà ń bẹ̀. Ó yá akẹ́lòmí sọ̀rọ̀ káwọn tó kù. ẹ lọ ẹka lẹ́rọ èmi lọ́kàn àbí ẹjọ́ ẹ kẹ́ni sọ̀rọ̀ ẹka lẹ́ àǹtí Àjọkẹ́ ẹ jẹ́ kó ríire tí 30 ni wọ́n ti kọrin fúnyàwó wọn o. Mi ò mo ti ń wà. Màá jù sí lórí bọ̀ sí wọ́n ti kọrin fúnyàwó wọn o. Ẹlẹ́bà yẹ́lò. Àfìgbà tá àti àǹtí Àjọkẹ́ so wọ́n pọ̀ by fire by force. Wọ́n ti lé àǹtí Àjọkẹ́ jáde. Ok, ẹ kí n dá sí ètò. Number one, mo really appreciate nǹkan tí iṣẹ́ mọ̀ pé mo pé kì í ṣe pé mi like Ìyábọ̀ mi ì fi bẹ́ẹ̀ gbà tiẹ̀ bẹ́ẹ̀ tí nǹkan tó ṣe lẹ́nu tó kọ lẹ́nu mo give it to her 100%. Ṣẹ́rí gbà mí àwa audience la máa ń dá wàhálà yìí sílẹ̀ ká máa bá wọn ro nǹkan tí wọ́n rò. Ṣẹ́rí ọ̀rọ̀ tó kọ síta lẹ́nu ó yanjú a lot of things ẹni tó bá ní wisdom tó bá lọ ka ọ̀rọ̀ Ìyábọ̀ á mọ̀ pé ó sort out a lot of things. There is a lot to happen between àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn méjèèjì yẹn. Ó dẹ̀ sọ pé òun ti settle ẹ̀ fún wọn. Àwọn dẹ̀ ti sọ nǹkan ṣẹ́rí kò síjà tí yóò lè jà láyè. Ó lè fò sókè kó bẹ́ sílẹ̀. Ìjọ kan ìjà máa parí. Tẹ́ bá dẹ̀ ti parí ìjà tó bá sọ pé don't do this, you shouldn't do it. So nǹkan yẹn ni what best tó ṣe tó ti gba gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Ìyábọ̀ ti kọ́. So èmi like kéèyàn ṣẹ́rí pé má sọ̀rọ̀ silent jù ó máa ń jẹ́ kéèyàn lọ ṣẹ́rí a lot of people ti gba ẹ̀ṣẹ̀ ó wà nínú Bible nípa ọ̀rọ̀ ẹnu nípa ìṣesí àti gbẹ̀ṣẹ̀ tá à ní mọ̀ pé àwọn máa ro nǹkan tí ò happen àwọn máa pé ó ṣe báyìí bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tí Ìyábọ̀ kọ jáde lẹ́nu I really respect her more very very more pé at least ó tanná sí gbogbo nǹkan tí a mọ̀. So ó tọ́nà sí a lot of things pẹ̀lú just little thing tó kàn yẹn tó bá ní wisdom tó bá jókòó wàá understand ẹ̀ bàjẹ́ kò sẹ́ni tí ò lè jà bẹ̀ tí wọ́n ti parí ẹ̀ tó bá ti parí ìjà tó bá dẹ̀ pé ìwọ má ṣe báyìí ó jẹ́ ká follow nǹkan yẹn. Ní Fúnkẹ́ broda yẹn sọ ń sìn wọ́n sọ ìwà Tóyìn wọ́n sọ wà Fúnkẹ́ tòótọ́ ni bó ṣe sọ yẹn bẹ́ẹ̀ èmi máa ṣe prefer èmi ní omi ìsọ ẹlòmíì ò pé tí n bá ṣẹ̀ jẹ́ kí n mọ̀ pé mo ṣẹ̀ dan kí wọ́n ṣẹ̀ kó wọ́n máa fi ọ̀yàyà bà tèmi jẹ́ èmi ní omi ìkúyàn o mo prefer let me know kò sí gbogbo wa la máa tẹra wa lẹ́sẹ̀ bọ́lẹ̀ gbogbo wa la máa ṣẹra wa kò sí ẹni tó pé tó ń lè jí even gan Jésù gan nínú Bible ó bínú ó wà nínú Bible ó lé àwọn tó ń tajà ó lé wọn jáde kò sẹ́ni tí ò ń bínú ẹ má jẹ́ ká gbé yẹn kúrò bẹ́ẹ̀ tó bá ti sọ ẹ kó tán síbẹ̀ ká dẹ̀ correct ara wa. So a lot pẹ̀lú nǹkan tí Ìyábọ̀ sọ lẹ́yìn inú mi dùn ó jẹ́ kéèyàn máa bọ́ síta kó sọ̀rọ̀ ẹnu ẹ láì jẹ́ pé o step lé ẹsẹ̀ anybody just ṣàlàyé nǹkan tó jẹ kì í ṣe pé àwọn tá à ń dá sọ̀rọ̀ ká máa bó ṣe ṣẹlẹ̀ nílé tá à sì ń bẹ̀ ẹ̀mí ọmọ báwọn yẹn ń ṣe bó ṣe ṣe ẹlòmíì ò tiẹ̀ mọ sórí ilé ayé wọn gbá kàn wá sórí kí náà kàn máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀ so nǹkan tèmi fẹ́ sọ jù yẹn lọ thank you so much. Okay, Goma, thank you. God bless you. Hello, ma. Can I say something? Hello. Tí kan yìí. Ẹjọ́ jẹ́ kí n ẹ kalẹ́ o. Lovely ló kàn ẹ́ inú ẹ̀ ní Swapa lovely. Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ lovely. Ẹ kalẹ́. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọ̀rọ̀ yẹn deep ju gbogbo nǹkan táwọn ń sọ yìí lọ.
ọ̀rọ̀ yẹn deep but wisdom ló yẹ kí Fúnkẹ́ fi gbé nǹkan tó ṣe fún yẹn wọ́n ní tọ́mọ kékeré bá ti mọ̀ ṣẹ̀ lẹ́ṣẹ̀ ó jẹ́ ti fi kíkí gba lórí níbẹ̀ yẹn at that moment ó ti fi kíkí gba nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ at that moment but òun ló yẹ kó wá lo wisdom because tẹ́ bá wọ orí TikTok yìí ẹ̀rù àwọn èèyàn bà mí o wọ́n ń sọ̀rọ̀ bí ẹni pé wọ́n wà nínú wọn báyìí wọ́n kó sínú wọn báyìí tẹ́lẹ̀mí ṣe ń sọ̀rọ̀ kíní kan ò dáa ṣe ẹ máa tí nǹkan bá ń bàjẹ́ ó yẹ àtúnṣe ló yẹ káwọn èèyàn kò yẹ pé àwọn tó ń dá wàhálà lára àwọn ìsà àwọn fáǹsì wọn àti àwọn ẹtútù súnmọ́ wọn nínú indọ́sítírì yẹn fúnra wọn ló ń dá most of wàhálà tí wọ́n wà yìí lẹ̀ but gbogbo nǹkan lé ayé kí wọ́n máa lo wisdom because wọ́n mọ̀ pé pàtí ọ̀rẹ́ ẹ̀ gan ni tí ó jẹ́ wá ṣerú nǹkan bẹ́ẹ̀ kò pọ́n Fúnkẹ́ rárá I was so disappointed èèyàn tí mo láìkì gan àwọn méjì ni mo lá but I was so disappointed pé kí leléyìí báyìí alẹ́ ẹjọ́ ẹ̀ gan àti sùn gan èmi kọ́ nìkan jẹ bọ̀tà ara ń tì mí so àwọn fans àtàwọn tó súnmọ́ wọn gbọ́ ìsọ yìí ló ń dá wàhálà lẹ̀ wọ́n ń ṣorogún wò quite alright but àwọn tó tún súnmọ́ tó tún jẹ́ fans wọn àtàwọn tó tún súnmọ́ wọn náà ń dá èlọ́tì lẹ̀ bọ́ Ìyábọ̀ tí gbogbo wọn kígbe yẹn kò sí èyí tó kàn Ìyábọ̀ ń bẹ̀ ìwọ̀nba ni Ìyábọ̀ lè ṣe o ìwọ̀nba òun ni Ìyábọ̀ lè ṣe ìwọ̀nba ló lè ṣe because adult làwọn ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ ẹni tó bá fẹ́ gbà ló máa gbà ẹni tó bá fẹ́ gbọ́ ló máa gbọ́ gbogbo ìtàn sọ Ìyábọ̀ ní alábòsí Ìyábọ̀ báwo ni Ìyábọ̀ ṣe jẹ́ alábòsí pátí ẹ̀ níbẹ̀ ṣé kó wá pé Fúnkẹ́ nìkan tó ṣe yìnbọn nínú pátí àpò speak well àwọn fáwọn ọlọ́run àjẹbá wọn tún bẹ̀ ṣe. Mrs. Lovely ẹ jẹ́ kí n sáré ánsà yín fún nǹkan tẹ́ sọ́ọ̀sì ṣé rí mo fẹ́ sọ fún yín gbogbo àwa tá à ń gbọ́ mi ẹ jọ̀ọ́ àwọn tó má dẹ̀ ń bú Ìyábọ̀ ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kán ṣe yẹn mọ́ ẹ má jẹ́ kán bú Ìyábọ̀ mọ́ Ìyábọ̀ is so mature láti lè handle mátà tó ṣẹlẹ̀ yẹn ó take mature mind. fún ìrẹ́bà mi send kínní yẹn sí nọ́mbà tó wà lórí kínní yẹn jọ. Sherry ó take a mature mind láti lè calm for somebody who has spent a lot on that project and tí irú nǹkan bá yẹn wá ṣẹlẹ̀ àwọn obìnrin mi ṣe ra àwọn kan tó ń sọ̀rọ̀ tó ń take side wọn ò ní gba 30% irú nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ yẹn. They will flare up and even chase two of them away because ó yẹ kí Ìyábọ̀ bá on a normal day kó bá àwọn méjèèjì jà pé you guys did not respect me. You were supposed to give me that day and respect that day. ẹ má pe nọ́mbà yẹn ẹ jọ ẹ má sọ̀rọ̀ lẹ́wọ̀n ẹ má pe nọ́mbà yẹn jọ. fún bí Ìyábọ̀ ṣe handle situation yẹn ó handle ẹ̀ so mature and ó dẹ̀ stay neutral because ọlọ́gbọ́n ló lè yé ó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ọlọ́gbọ́n ló dẹ̀ lè yé but at the end of the day ẹ lọ kọ́ ọ́ tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì Ìyábọ̀ ló máa pay at the end of the day that movie will sell out. Ẹ̀mí olórúkọ Jésù. Ṣé ti understand? That movie will sell out for that majority. Àwọn kan ní ó yẹ kí Ìyábọ̀ sọ kó sọ pé Fúnkẹ́ ò dẹ̀ kí. Ṣé ẹ rí let me tell you something. Akàn ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ la fi ń dájọ́ o. Tó bá já wa gangan ló ṣẹlẹ̀ sí. Ẹlòmíì lè má ó lè react worse ju bí Fúnkẹ́ ṣe react yẹn lọ. Ẹlòmíì tó bá ṣe kò lẹ́mí dáríjì rárá kò tiẹ̀ fẹ́ rẹ́ ní ẹ sójú. No matter what happen inú online láti wà tí event kan ti ń ṣẹlẹ̀ tí woman yẹn ti dá event ara ẹ̀ dúró tó ní àfi táwọn kan bá jáde nù ọ́ nìyẹn. ìyá onípàtí ṣé àrántí àwọn tó àrántí àwọn tó wà ní lẹ́gbẹ̀ẹ́. I'm telling you fún àwọn tí ò ra aṣọ nìyẹn o. Àwa tá à ń dájọ́ ṣe rí àwọn ẹbí àwọn tó súnmọ́ Fúnkẹ́ they will tell you Fúnkẹ́ is a nice person Fúnkẹ́ is so welcoming Fúnkẹ́ kìnnìkan but don't step on her toe
because she doesn't take nonsense. That's what they will tell you. Irú àwọn ẹ̀dá báyẹn má ṣẹ̀wọ̀n. They might find it difficult to forgive you, but they will love you truly, and they can go any length with you. But my hurt feelings won. But irú Abraham, bá máa ṣe dọ́là, a tún máa bẹ rẹ́rìn ni, a tún máa kẹ́ òun gan lákọ̀ pé ẹ̀. Pé ẹ̀ṣẹ̀ tẹ̀ṣẹ̀ mi lánàá yẹn, ó dùn mí gan o. Èèyàn kan ní ẹ máa gbọ́ Ọlọ́ládé ní Fúnkẹ́ Akíndélé Ìyábọ̀ Òjó Àtóyìn Àìmákù Taliban ni wọ́n. Ṣé ti understand? So ó yẹ kí ká tó dájọ́, ká tó sọ̀rọ̀ sí matter. Ẹ jẹ́ ká kọ́ wo personality àwọn èèyàn yìí, ká kọ́ wo bó ṣe lè react sí situations bó ṣe rí nìyẹn. And I pray kọ́rọ̀ yẹn settle kí gbogbo ẹ̀ settle. As we are talking, don't forget on the 3rd of April, the return of Arizo goes to the cinema. Please go and watch it. Ẹ yà fáwọn family yìí tó wà ní Nàìjíríà ẹjọ́ nítorí gbogbo ẹ̀yà aláìlú ìbò ẹsẹ̀ ìdòwò wa kì í bá ipò fún wọn kọ́ lọ rà fáwọn àwọn family yìí. Everybody when I do on this platform, I sell glasses. I'm here. I was trying to wait for her to finish. Can I quickly advertise my products, please? I sell glasses. This is what I do. I sell fancy glasses, sunshades. As the sun is coming now, I sell men and women glasses. Air condition me, you should go enjoy. And they pay the go on, sir, Oma. Good evening. Please let me talk. I was the one that was next. Good evening, Auntie Ajoke. Good evening, all right, I just want to explain. The only reason why I'm up here is to explain. I'm a fan of FUNKE AKINDELE. Is to explain about the cinema showings and cinema times and the max timing and all of that. So before the movie comes out, she has a meeting with Film One and all the cinema houses, and she tells them she wants the max showing. That means she wants to show every hour, and it costs millions of naira. She pays this money, and as the FUNKE shows her movies, it shows like 9 times in a day. She pays the money for the showing. In the whole of the industry, none of them has that money to pay. We start, if we're bringing out a movie in December, we start our movie production PR from March. We run the advert for a course of 7 months. Are you listening, ma'am? We run the advert for a course of 7 months. We put it all over the cyberspace. It's like a Temu ads. Do you understand? So that is why before the movie comes out, a lot of people are in line. And we also do something additionally. We started it, Everybody Loves Jennifer. It's called advanced screening. People pay for the advanced screening even before the movie gets out. Wow. In the US, the last time behind the scenes, a lot of people that paid, that watched the movie, we already paid for the movie 3 months in advance before the movie was out. Wow. So if you guys don't know these things, you guys will think that Auntie Funke is the problem. Toyin does not have fans that would drop money or do things for her. She has crowd chasers. Auntie Funke has educated people that would drop anything. Like the last time Everybody Loved Jennifer, I bought 1,000 tickets for people to go and watch in Nigeria. And I gave them a packs of 20,000 naira. Why won't people go and do that? Why won't we make money? It's a PR thing. If you have fans, use your fans. That's why Auntie Funke says this all this time. What can I do without my fans? Nothing, because we love her so. I've not slept in 3 days because watching everything all of them are saying on social media, it's disheartening. It's disheartening. Yeah, it's disheartening. And I want you to know that the Funke started the cinema movie first. So
so she understands the game. So Toyin should not. And again, Auntie, I want to say one thing again. You want to go and cry to the mama in Dublin about Auntie IYABO not putting her in the movie. That's not what happened. It was Toyin that said she didn't want to act in the movie. No, I don't get it. Okay. It did. Yes. IYABO said it in her write-up. She said yes. She was the one that said that she doesn't want to act the movie, that she's tired. And she went to tell people that and she went to go and tell the woman in Dublin, and the woman in Dublin was already dragging Auntie Funke. That's not good. I guess all these drags, Auntie Funke is getting it because she reconnected back with Auntie IYABO. Because Auntie Funke didn't used to get dragged this way. No, it's really not making sense, and people are talking about her father. You don't know the relationship with her and her father. It's no, I very think wrong. people are just, you know why they're saying, they're just using it to say that if she can take a bold step at that time, that what she did, that she has principle. I think that's what people are just trying to yes, because you don't know you don't know the relationship with her and her father. Yeah. So that we shouldn't. That's boundaries. That's personal life. Yeah, I understand. Okay, I'm a nurse. I admit patients, and when I ask them some questions, they will tell me right up front, "Ma'am, you have no reason to ask me that. I'm gonna say I apologize. I'm sorry, sir." You know, so please, let Toyin spend money on her PR and she will make money. But you cannot just come and be doing the crying and the ranting on the video. Oh, Funke AKINDELE is the one not letting me sell. No. Sorry, she never mentioned Funke AKINDELE. It was the fans that instigated. But when you come out and give jabs, okay, when everybody loved Jenny, let me cite an instance. Yeah. When everybody loved Jennifer was on Uncle Shewolukuteri's platform, Toyin was writing it there that she already came with her lawyer people, and her lawyer people were the one telling the cinematic staff not to sell her ticket. She did say that, and I responded under her. I said, "What do you mean? What are you talking about?" And she deleted the comment. Why is Toyin a coward? Why is she a coward? Why do you delete comments? When you post stuff on social media, be proud of it and put it right there. Don't be deleting comments. You're not proud of what you're saying. I'm just flabbergasted. But thank you for having me, and have a wonderful day. Thank you so much. Thank you so much. Thank you so much. You guys are beautiful. Hello. You are done. Ekalema. Gbogbo ẹ̀ pátá la gbọ́. Ekalema. Ọlọ́run máa ṣàánú gbogbo wa. Ṣé rí gbogbo ara máa ga láyé? I want to say something before we can make a joke of something, but she has said some things. I'm telling you. I want Twin Titans fans to take it home, no matter how you look at it. Yes, she has made a point. If Funke knows the game, you too wake up, Lumba Iso. Sure you understand. She has said a lot of things. We might be joking here, you know the way we do. Yes, Ekalema. Yes, Ekalema. Interlude. Yeah. Táwọn dádì ọ̀rẹ́ mi ń ṣe, táwọn ránṣẹ́. Ní kí ni?
jáde already. I might discuss the after this show. I might discuss it. Mama olóyè tuntun. Lóyè, mama olóyè tuntun. Emmanuela. Ọ̀rẹ́ mi, you do this one. Emmanuela. You do this one, you do this one. Emmanuela, with all the wahala that we are doing in your life, tó bá bí ẹ̀rí kò ló fẹ́ wa mọ́. Ẹ jẹ́ máa tọ́ra yín. A ṣe máa sọ gbàgbọ́sọ after ilé iṣẹ́. Now Toyin. Go ahead. Kálẹ̀. Yeah, nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé Prince ẹkú àlàyé gbogbo nǹkan tẹ́ ṣe ó yé wa ọ̀rọ̀ nǹkan tẹ́ dẹ̀ sọ in fact gbogbo alárẹ́ kọ̀ọ̀kan nínú ẹ̀. Bọ́n nǹkan tẹ́mi kan máa sọ lálẹ́ ni pé ṣe rí ara gbogbo just like you have mentioned that personalities á yàtọ̀ síra wa. Nǹkan tó ní kálukú dẹ̀ lè gbà ó yàtọ̀. Then when we are now talking about personality, ṣé mo rí pé brand la tún sọ kò ń ṣe not even about personality per se. It's branding. Brand ó tún yàtọ̀ sí personality wa. Ṣé àpò gbogbo nǹkan tó ń jà sí kò ń ṣe tara wọn náà ń jà sí o. Brand wọn gangan náà ń protect. I'm telling you, you know, Funke, Sir Auntie Funke, she has spent so much of it has taken so much of her time, so much of her life. Let's build brand. If you want to build your own brand, build your brand. Let people know what you stand for. You want to go back to your drawing board, design a brand of yours. Don't come to social media, rant. Come to social media, rant about fooling because we all know how Nigerian social media is. And maybe social media was toxic. We know how it is. If you run to people, and when you only fẹ́ mọ òdi wọn, ní fẹ́ mọ ìdí ọ̀rẹ́ tó ń lómi lójú tó ń sọ ẹkún yẹn náà fẹ́ gbọ́ tiẹ̀. You can't come to social media and start crying. You don't do that. This is someone's brand. Brand ni gbogbo wọn jẹ. Àwa ń sìn àwa lè máa sọ̀rọ̀ níbí báyìí. Kò ń ṣe ojú, kò ń ṣe brand làwa ń jẹ náà. Àwọn nǹkan tó ń jẹ nìyẹn. Tó bá gba orúkọ là Fúnkẹ́, tó bá gba Jennifer lọ́wọ́ Fúnkẹ́. Ṣé ẹ fẹ́ kó máa wò ní tó bá gbà lọ́wọ́ ẹ̀ kí ló kù tó fẹ́ máa jẹ? This lady, I'm from Ògbómọ̀ṣọ́. Ìyàwó ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. And I love Sister Toyin. I love her because wọ́n fẹ́ ìkan lára. I love her so much. But me, Sinidi Baje, my darling sister, I am not me, Sinidi Baje. Me, lè fẹ́ kéèyàn kan bà tèmi náà jẹ́, mi náà ń ta ọjà. Mi lè ní ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́ èèyàn kan. Kó wá ní bí mo ṣe tó gbà tèmi, ó ń dí tòun lọ́wọ́. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ bàbá wa wò náà. Èèyàn kan dẹ̀ sọ kinní kan, wọ́n ní wọ́n bà ṣó Ìyábọ̀ jẹ́, wọ́n bà ṣó Ìyábọ̀ jẹ́. Kò sẹ́ni tó lè bà tèèyàn kan jẹ́. Ókè, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín tí bó ṣe bí Fúnkẹ́ ṣe lánàá yẹn. Ta ló ṣe bí ṣàwọn pé social media bí ogbó ṣe ń ṣe bí ogbó àwọn celebrity yẹn dẹ̀ máa ń ṣe. Wọ́n máa ń gbé kámẹ́rà wọn rìn ní o. 100%. Ṣé àwọn kan máa ń gbé kámẹ́rà wọn rìn ní o? Ṣé ẹ̀pẹ́ tó ń cover Sister Toyin yẹn? Ó lè jẹ́ pé kámẹ́rà person tiẹ̀ ni o. Ṣé ẹ̀pẹ́ bó ṣe ń lọ kí ogun wọn ni kámẹ́rà yẹn ń tẹ̀lé? No, anybody could have picked her up because I'm telling you, ó lè jẹ́ táwọn normal person, ó lè jẹ́ anybody. Ṣé understand? But nǹkan tí mo kàn ń sọ ni pé àwọn èèyàn wọ́n wà nǹkan tó máa tà. Àwọn èèyàn wà nǹkan tó máa tà ní social media. Wọ́n dẹ̀ ti mọ bí social media Nàìjíríà ṣe rí. Ipe nǹkan tó bá gbé tó bá kọ́ gbé nǹkan síta báyìí tó bá yẹ pé nǹkan tó bí tí ò ṣe náà máa fly. Fíìmù Sister Ìyábọ̀ Ọlọ́run máa jẹ́ kó tà, ó dẹ̀ máa tà tàjẹ̀rẹ̀ náà máa tà lágbára Ọlọ́run. Àwa táwọn àmì ìbàyìí náà máa polówó àdẹ̀ máa lọ wò ó. But nǹkan tó kàn ṣẹlẹ̀ pẹ̀lú Sister Toyin, nǹkan tó mi fẹ́ sọ, my own submission is let everyone be calm. Ẹ mẹ́rin ká máa attack ara wa. Gbogbo wa là ń gbàdúrà kó dáa fún wa, kó dẹ̀ dáa fún àwọn ọmọ wa. They are building legacies. You don't come before because you want to sell your own, try to pull another person down. When you talk in parables, even in the Bible, they said Jesus talked in parables. But gbogbo ala mọ̀ nǹkan tó mean now. Ẹni tó bá lọ́gbọ́n mọ̀ nǹkan tó ń sọ now. You can't come to social media and start talking in parables. Ṣebí ìgbà tí okay, is it not 3 years ago? Àwọn mẹ́ta náà wà ní cinema now. Sister Mercy wà ń bẹ̀, àwọn wà ń bẹ̀, Fúnkẹ́ wà ń bẹ̀. Mélòó lẹ rí tí Mercy àìgbè ṣe? Ariwo mélòó lẹ rí tí woman yẹn pa? She kept quiet. Ìgbà tó dàbí pé òun kò lè withstand gbogbo pressure yẹn, she pulled out. Because she doesn't want dramas.
She pulled out. I'm not saying anyone should leave the show for anyone. No, but learn to do your own, make your own strategies. FUNKE is monopolizing that December shows and all that. You know. If she wants to monopolize it, my darling sister, she has the right to. She's the pioneer. I want to show you what one now. Do you know how many movies in cinema now? She started it. Anybody to compete pẹ̀lú ẹ̀ wọ́n ní wàá lo ọgbọ́n orí ẹ̀ tọ́lọ́ wàá lọ gbàdúrà kó kọ́lọ́mù fún wọn náà ní ọgbọ́n tí wọn náà lò. You want attack her. You don't do that. Ma attack èèyàn. Don't come to social media and pull her down. If you pull her down, kò dáa. Now, èmi ò lè gbà o. I don't know of any other person, but you cannot destroy me at my back. You cannot come to social media and say bad things about me. And you will see me the next day and no, you are a shuni, attribute a shuni. It's attribute of the devil. Electron is satanic. Attribute of the devil. You cannot be like a snake. No, I wouldn't do that. And I will not let anyone do that to me. I will avoid you. Avoidance. Even the Bible says, flee. Flee. Flee away. What the lady did, if I'm the one, I will do same. Because you cannot pull me down in the public and come because I now see camera. Okay, let me pretend as if everything is fine. And mind you, would you have done that when you know that it's your friend's party and anything can happen at that party? So you know react. Okay. What I want to ask is, kilo shelembe. If people did not bring it to social media, that way Obama our fans, kilo shele. Show the now. You want successful. Okay, can I ask you a question, Nancy? Yes, go ahead. I'm not on anybody's side. If what happened yesterday was another person and Toyin reacted like Kitty and me, that's what we are saying, that maturity setting. Ìtorí ẹnìyẹn ṣe avoid it tí ò tiẹ̀ wulẹ̀ kí. Táwọn kó tó bá tún ti kí tán kí àwọn tí argument wọn bring up ń ṣe máa another show. Bọ̀ bó ṣe dáa lẹ́kùn pẹ̀lú ẹ̀ lọ́wọ́. Ẹ̀gẹ́ nǹkan tó ń sọ tó bá yẹ pé ilẹ̀ ń ṣe nǹkan tight friendly, right? So kẹ́lómi wá fún yín ní attitude níbẹ̀ yà bí kéèyàn. I understand. Yes, mo understand. Okay, now. Okay, jẹ́ kí wá darí lò. Mo understand. What I No matter what. Because you are now like, she couldn't have held her grievances and she was angry. That's fine, 100%. I understand what you're saying. But what I'm saying is, what happened is not the first time something of such is happening. Okay. Or do you think that's the first time that any party that we avoid around? Is this new? But it was no obvious. This one is obvious. And it's because of the fans. It's because of the fans that people are looking to sell. It's because of fans. Okay, let me raise another point now. Okay, man. Okay, let me raise another point now. Auntie, no, this point, I love fans, Laura. So. All right. That's absolutely right. Yeah, you know there's okay pé ọjà àti lọ́jọ́ ìgbà àti àlejò tajà kan náà so oníkálùkù àtàtì ẹ̀. So that point that you said that the people get on the cinema, no. Ẹ má sọ pé anybody can But what I'm saying in essence is that you shouldn't be fighting yourself over cinema for your screen time okay, let me give you an instance. Right here in UK, in December, I and my family, we went to Odeon Cinema in Birmingham. I went there with my family to watch behind the scenes. In fact, we are like four or five families that they will join it. One then show one show the behind the scene because one show over Sabini because. So, but behind the scene, okay, behind the scene, less than 12, less than 12, or 16, I be called the war. But then you find, because see, I want to make what they call me seen over Sabi, at the over Sabi, at the Kurumbe. So, be like sharing here.
èèyàn kan ò lè ní kéèyàn kan máa tà kò ṣáà gbogbo àwọn tó ń lọ wo múfì yìí ẹ kàn fún gbogbo wa kàn ń lọ outing la kàn fi ń ṣe kò ń ṣe pé àwọn èèyàn really ní mind pé èèyàn kan ni mo fẹ́ lọ wò èèyàn kan ni mi ò just while away time have fun and that's it so we can watch as many movies tó bá wà available ní cinema kò yẹ kó fàjà and nǹkan tẹ́mi kan try láti avoid tẹ́mi kan try láti pé gbogbo wa ó ti ṣẹlẹ̀ fáwọn tó ṣẹlẹ̀ fún gbogbo wa ẹ jẹ́ ká lè tolerate ara wa tẹ́nìtì bá ṣẹlẹ̀ ká lè tọ́ ká tẹ́nìtì bá ṣẹlẹ̀ kò ń ṣe pé èèyàn máa gbé gbogbo ẹ̀ ní ìjà ká máa attack ara wa. ó ṣe pé kéèyàn máa gbé ogun tó ní ìjà Yeah, okay. The last one I want to say is I don't know if I saw this online. It's a video going viral that I saw it. That my sister was even saying that ìyàwó tó ṣe wedding pé kò promote movie àwọn kò gbé sórí kíní pa àwọn ò lè torí ẹ̀ bínú. See, you can't be attacking people like that. I don't understand that Priscilla. Yes, I saw the video myself, Mori. Who was saying that? Ìyẹn Tóyìn. Sister Tóyìn sọ ńgbà yẹn ipe àwọn lè máa attack àwọn èèyàn ipe àwọn míì wá tẹ pé page wọn fi ń ṣe kíní movie kan. I don't know if any other person saw it, but I saw the video. So it's not about Funke alone. It's not all about Funke alone. I've seen it is like a trend in Sister Tóyìn that whenever she's December time, she's all out to achieve her I goal. think if you can come back and come and play that one to us, I want to hear. People are saying it every video yẹn bí ra yìí ní December. Wọ́n láwọn ò rí. Àwọn orí ẹ̀yìn nìkan lẹ́rí àǹtí o time of. Èmi rí. Mo rí fídíò yẹn ó dẹ̀ ó lọ dáadáa tó ń sọ kò ń ṣe pé kò ń sọ níjà. But what she was just explaining in a conversation, I don't know, maybe it's an interview or so because but she mentioned it that she can't be attacking people to promote her movie. She even said it that even her daughter in Canada, that she didn't put it on her page that, that these are Gen Z. Thank you so much, sis. Ẹ̀kalẹ̀ àǹtí Àjọkẹ́ PA ṣókànmí àbẹ́nìkọ́ ẹjọ́ mọ̀ PA. Ẹ̀gánúsẹ́ mọ́ bínú. Àbẹ̀kú àǹtí Àjọkẹ́ ìjọ́ wo la fẹ́ mú gèlè torí dáàdì yín máa túyàwó gbé ní báyìí. Ìjọ́ wo la tún wá fẹ́ ra gèlè báyìí. December. Àdúgbò ló máa dáná December ni ẹ ṣàbáwá máa sọ. Nígbà àti lè ra aṣọ ìyàwó olówó ńlá o. Bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ náà, àyè máa ti dáàdì mi lọ́la, ẹ jẹ́ ká mú lọ́la ẹsẹ̀ lè dé. Àǹtí Àjọkẹ́. Ẹ̀kalẹ̀ gbogbo lé sàlámàlẹ̀ gbogbo ẹ̀yin lẹ́lọ mo mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe fún lady yẹn gbà ká lọlé mo mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe fáwọn ẹ̀rọ ẹ jẹ́ ká sọ́dọ̀ la, ẹ ká máa sọ ilé ìlọ ẹjọ́. ẹ̀yin ni dáàdì yẹn. ẹ̀kalẹ̀ máa lábẹ́ ẹ̀kalẹ̀ máa. ẹ̀kalẹ̀ PA. Ṣe rí kókó tí mo fẹ́ sọ ní alẹ́ yìí ni pé ṣá máa repeat the same thing lọ. Ṣe rí lady kan sọ̀rọ̀ kan mo dẹ̀ di point yẹn mú mo dẹ̀ fẹ́ kí àwọn Tóyìn àwọn Titans ẹ lọ tú aṣọ yín ró. Ẹ lọ tú ṣe rí tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ mo máa like kí n máa farabalẹ̀ kí n máa pick on this kí n máa pick because kò ń ṣe gbogbo wọn make bílíbílí tó ń sọ yẹn ló náà pick on wa. A kàn sọ̀rọ̀ tiwa ni because we like them because we are proud of them. La ṣe ń sọ nǹkan tá à ń sọ oníkálukú lóòótọ́ oníkálukú ló ní fáǹsì títí ẹ̀ tó like. Mo like Funke, mo like Tóyìn, the two of them kò sí tí mi ò kí ń wò. Ṣé Jennifer Dare mo fẹ́ sọ pé mi ò wò fẹ́ wò tán ni. Ṣé ti yẹ yín gbogbo wa la ní point tá à ń sọ àwọn tó ń sọ tí wọ́n pé fans ló ń dájà bẹ̀lẹ̀ wọ́n ní point tiwọn but kí ni solution torí àti jẹ́ta bí àti sọ̀rọ̀ yìí we are still repeating the same thing. Nísìn àwọn Tóyìn Titans lady tó fi imú sọ̀rọ̀ ó ti sọ̀rọ̀ gbam ó dẹ̀ ti sọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Ó lọ fi imú sọ̀rọ̀. Òyìnbó yẹn náà. Wọ́n ti sọ̀rọ̀. Mo ní ènìyàn ti sọ̀rọ̀. Mo ní ó ti sọ títí ẹ̀. Àwọn Tóyìn Titans ló yẹ kẹ́ ẹ pick a point from all these things that people are saying. Ó sọ pé èèyàn tó lówó ló lòwò. Ó ló ń fọwọ́ ra gbogbo ẹ̀ before then.
wọ́n dẹ̀ ní Mercy Aigbe kò lè forí gbà òun ò lè forí gbà nígbà tóun lọ ti forí kó jábìn ọlọ́kọ̀ọ́lọ́kọ̀ dé kò lè forí gbà. So ìyẹn ò lè forí gbà ṣé wá rí ti Fúnkẹ́ tí gbogbo èèyàn sọ̀rọ̀ pé ṣẹ́rílé ayé ìwà máa ń fi oníwà hàn. Mo fẹ́ sọ sítórì kékeré 5 minutes tó ṣẹlẹ̀ sí mi 2017 gbogbo wa lọ sílé a lọ ṣe wedding a wá lọ sọ́yọ́. I think that's the second time I've been to Ọ̀yọ́. Gbogbo ọmọ Bello gbogbo ọmọ ilé apáńpá gbogbo wa la dé láti ìlú òyìnbó. Wedding yẹn was so big. Kíni ni wọ́n lò? So ibi tí mo wá ibi tá a jókòó sí ibi tá a jókòó sí bí màá kan ṣe ń bọ̀ nìyẹn. Ó múra dáadáa máa yẹn òun náà dàgbọ́ pé wojú wa ó wojú àti wojú gbogbo wa pé ó wá ní ẹ̀yin ọmọ lágbájá kọ́ ni àwa ní mo bá já àti mi lè kọ́ lọ pé ló bá tán lọ́yọ̀ọ́ tí mi ò dọ́yọ̀ọ́ ẹ̀kejì tí máa dọ́yọ̀ọ́ lélẹ̀ ta ló mọ̀ wá ń láti sọ̀rọ̀ pé bàbá yín má ṣèyàn àǹtí Àjọkẹ́ mo sunkún mi ó ní bàbá yín má ṣèyàn ṣé ẹ̀ mọ́rú bàbá tẹ ní pé bàbá yín ṣèyàn. Ó tọwọ́ bọ àpò ẹ̀ gbogbo béèlì 3 tó kù lọ́wọ́ ẹ̀ nínú àpò ẹ̀ ó dẹ̀ kó fún wa. Ó ní ẹ lọ náà bàbá yín ti ṣe mí lórí bàbá yín ṣèyàn. Ní tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé ohun téèyàn bá ṣe kò ń ṣe èmi yìí là ń sọ ọjọ́ ọ̀la ni ká máa rò ó. Èèyàn kan ló kọ́kọ́ gbé fíìmù lọ sí múvì èèyàn kan ṣé èlòmí ò ní dìde ni ṣé èlòmí ò ní dìde ni ṣé Fúnkẹ́ nìkan ló máa ṣe ni tẹ́lómi bá wá ń try láti dìde and if you don't know okay babe if you don't know the scene kò ń ṣe pé mo lọ ń takò this is how they are playing the game ta ló fẹ́ kówó lọ sọ́run kò sí anybody nínú gbogbo wọn tó máa ní owó yìí tó máa kó lọ sọ́run náà. Ilé ayé náà la máa fi gbogbo ẹ̀ lẹ́sìn. Wọ́n dẹ̀ sọ pé ilé ayé àfọwọ́bà sílẹ̀. Kí la wá fẹ́ kú sílẹ̀ lórí? A fẹ́ lówó, a fẹ́ di gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ vanity upon vanity náà ni. Gbogbo ilé ayé náà la máa fi sílẹ̀. Ẹ má jẹ́ a máa wo pé èmi àfẹ̀mí. That's what I don't like. Àfẹ̀mí. Ẹ fàyè lẹ̀ fáwọn ẹlòmíì tó bá fẹ́ ṣe. Ibi iṣẹ́ mi, mò ń teach àwọn èèyàn. Ó ní lady kan tí mo teach tó jẹ́ pé ó kẹ́ṣẹ́ ti mọ̀ pé torí pé dúdú lè ní. Wọ́n láti promote girl tẹ́mi kọ́ níṣẹ́. Wọ́n promote ẹ̀ lémi lórí ibi iṣẹ́ yẹn náà. Kí ni mo fẹ́ bọ́ lọ́hùn fà? Mo wò pé oore mi ò ní fi mí lẹ̀. Ẹ tí mo wá jẹ́ kó promote ìgbà tó ti wá ó ti di ọ̀gá lé mi lórí. Ó wá tún fẹ́ jẹ́ kó lé mi lọ. But iṣẹ́ ọwọ́ mi tí mo ti ṣe ló help mi níbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ transfer ẹ̀ kúrò ní company mi. Wọ́n gbé lọ síbòmíì. Kí la wá ń sọ? Mo kọrin kan nínú mọ́tò ọjọ́ tí tá à ń jáde mo ní màá jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe mo ní ẹni tó gbà lẹ́gbẹ̀ẹ́ mi ni pé Tóyìn ta ló lè ṣàmì ẹ̀ ẹni tó bá ń ṣe rere ló lè ṣàmì àdúrà yẹn so kí ni ká wá ṣe èèyàn kan olówó gbélẹ̀ lédi yẹn láti sọ̀rọ̀ ó ní àwọn fáǹsì Tóyìn ó ní lówó lè fi ra fíìmù fáwọn èèyàn ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ni. Mi ò mọ̀ bóyá ìbúrú sọ mi. Ìbúrú sọ. Wishes. Kò lè sọ pé àwọn tó yìí táìtàn sọ pé wọn ò lówó kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó sọ bẹ́ẹ̀. No, I don't take that. I'm not taking that. Mo fẹ́ bèrè nǹkankan. Ṣé nísìnyí ṣé ti lérò táwọn ò fún? Àǹtí Àjọkẹ́, lérò tó ń ṣẹlẹ̀ sí. Nígbà mo fọ APC mo fi ṣe tí mo ṣe ń gbọ́ gbogbo ìgbésẹ̀ tó fi mú pọ̀. Ṣé wá rí nǹkan tí mò ń sọ ni pé. Gbogbo nǹkan tó sọ náà ìta lówó lọ́wọ́ ní kẹlẹ́ wá ó ti sọ bẹ́ẹ̀ o. Ó ti ní pé wọ́n ra fíìmù tí Tóyìn bá dẹ̀ ti gbé fíìmù jáde tájá tẹran ni màá dẹ̀ máa ra 50 fún wọn. Ó yẹ ẹ lọ máa wò ó. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Èèyàn kan ló máa dìde jáde omi láti dìde ṣe kí nǹkan tí mò ń sọ ni pé that is ìsọ̀ tó lóhùn nọ́ọ̀sì. Ìwọ nọ́ọ̀sì ò wá wà àwọn nọ́ọ̀sì yálàyà nọ́ọ̀sì ṣáwò kì í ṣe nọ́ọ̀sì ṣé rí téèyàn bá máa sọ̀rọ̀ yẹ kí o máa sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn tó wà lábẹ́ Tóyìn àwọn ọmọ tó wà proud tó wà lábẹ́ Fúnkẹ́ wọ́n ti proud. Ẹ kọ́ sáré sọ̀rọ̀ tí wọ́n tán má fi ilẹ̀ o. Ẹ jẹ́ kí ẹ wò ó máa ń káyàn lára ni ṣó ti yé yín. Ẹjọ́ ẹ má jẹ́ kó ká yín lára ẹjọ́. Mo fẹ́ bẹ̀rẹ̀ okó ló yẹ kó ká yín lára kò ń ṣọ̀rọ̀ lọ́rọ̀. mo fẹ́ bẹ̀rẹ̀ sí
ni pé ṣé wọ́n sọ fún wa pé adéjúmi ọ̀rẹ́ mi fẹ́ lọ gba dọ́gì. ṣé wọ́n sọ fún wa sì pé kán fi sinimá yẹn lẹ̀ fún Fúnkẹ́ nìkan? What does if she tó bá produce the film, if I don't like it, I don't want to watch, must it going to be Fúnkẹ́ ni? Ṣé nǹkan tó wá ń sọ sí ni pé ó ra gbogbo kínní, ó ra December? Fúnkẹ́ wo rọra tẹ̀ jẹ́jẹ́, ẹni tó lè nìkan ló lọ́la. Tó bá ń tì ẹ́ pé onígbéraga ọ̀rọ̀ ọjọ́ ọ̀la ni èmi máa tán, ọ̀la ló máa kù. Tí gbogbo èèyàn mẹ́wàá bá dẹ̀ kó jọ, tí èèyàn mẹ́jọ èèyàn mẹ́sàn-án bá ń sọ pé oníwà burúkú nǹkan, my sister go and change. Eléyìí ò ń ṣe nínú gbogbo yín tẹ̀ ń sọ pé òkè òun ló kọ́kọ́ gbé fíìmù lọ sí sinimá. Ta ló wá fẹ́ sọ̀rọ̀ Genevieve lẹ́ni? Genevieve Nnamdi òun ló kọ́kọ́ gbé fíìmù lọ sí Netflix. Ṣó gbéraga ni? Èèyàn mélòó ló ti mú ọ̀rọ̀ Genevieve jáde? I so much love that girl. Òun ní burúkú owó ju gbogbo yín lọ nà, kò kí ń pariwo ni nà. Confirm. Kò kí ń pariwo ni. Ok, nísìn ẹ wọ́n fẹ́ sọ fún nísìn ẹni pé Mercy kúrò. Mercy ò ṣe fíìmù mọ́ December. Lágbájá ò ṣe fíìmù mọ́ December. Ẹ ṣe kóhùn nìkan á máa ṣe fíìmù ká mọ̀ pé Fúnkẹ́ Akíndélé nìkan ló ní December. Ẹ wá díẹ̀ wá fi mú fọhùn pé àwọn kò lówó láti promote fíìmù wọn dáadáa ni. Sísítà mi ẹ jẹ́ kí n sáré yá mi ní ìṣẹ́jú kan. Okay, sir. Ṣé rí gbogbo wa? Ó kàn máa ń dùn mí pé àwa Nigerians nífẹ̀ẹ́. I lack love. We don't have each other's back. A nífẹ̀ẹ́, ta ló sọ bẹ́ẹ̀? A nífẹ̀ẹ́. Ẹ dúró, ẹ máa sọ̀rọ̀ padà. Dípò nífẹ̀ẹ́ ti wà bí èkékété tó wà káàkiri. Can you listen? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ calm down, calm down. Ẹ rí kò sí nǹkan tó wà ń bẹ̀ tá bá jọ wà in the same industry. I have more money, you don't have money that I have, and my PR is on point. Everything, my movie is coming out. People are. There's nothing bad if I see one of my sister, one of my colleagues, tó náà fẹ́ gbé film jáde ní December. Tí kò lówó lọ́wọ́, tí kò yẹ. I can even help out. Sherry, I see ni pé èmi mo ní oṣù kan báyìí, èmi mo lọ́jọ́ báyìí, èmi mo ṣe báyìí, èmi mo ṣe báyìí. Have you ever seen all these American people? They all come out the same month or one after the other. I have never seen òyìnbó come out bára wọn jà nípa movies, nípa kìíní kan báyìí. Ṣé ẹ rí we need to do better. Telling you. Ogun pé èmi ni, ogun pé àwa la wà ń bẹ̀, ogun pé kìíní kan. I don't want other people to rise up. We should be one. That's the reason why I used to tell people, we are talking Nigeria. We are not one. Because we don't love each other. I'm not trusting you because I feel like you cannot have my back. I don't trust you because I see that if you corner me, owó tó yẹ kí rí mi ní rí. Ṣé rí ilé ayé yìí àfọwọ́bà sílẹ̀ lọ ni? Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. Tó bá rẹ́nìkan tó náwó sí nǹkan, encourage ẹ̀, ṣùgbà ẹ̀. Rally around her or him to do better. Tí má rẹ́nìkan tó kù díẹ̀ káàtó, let's help each other to rise up. Nǹkan tí mo rí nù nǹkan báyìí ni pé àìnífẹ̀ẹ́ tó náà ní Lampara. Have you ever seen all these male artists, male actors, Come and share gbogbo eléyìí. in the same industry? Come and ṣe báyìí. Ẹ jọ̀ọ́, ẹ nawọ́ Lateef, ẹ nawọ́ Ọdúnládé, ẹ nawọ́ Adébáyọ̀, ẹ wo Chata. The same Afọláyan has the same movie village in the same town. Chata náà ní, àwọn náà ní. Have you ever seen two of them coming online, battering each other? So you can get my point. Mo nílé ní èmi mo ní oṣù báyìí kò yẹ kó wà nù movie industry. But you know what? Ẹgbẹ́ àwọn èèyàn kàn ń gò kíní ìlú.
You má jẹ́ ká dájọ́ àwọn méjèèjì. And you will hear what they have said to you, and you'll be surprised. I am just telling you. I'm not for Toyin, I'm not for Yabo. I'm just saying it. Let's be neutral and just make people enjoy. Yes, God bless you. Thank you. Ẹ má jẹ́ ká judge anybody. Ẹ má jẹ́ ká ní ẹni báyìí ṣe báyìí, ẹni báyìí ṣe báyìí. Ẹ fi wọ́n sílẹ̀. Oníkálukú àtàjà. Ẹ má bínú sá torí apáyín tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan òun ni làbẹ́ ìbí sọ̀rọ̀ ní pé. Yes, I understand. Yeah, ní pé I àwọn kò understand. lówó àwọn kan lówó, that's a rubbish talk. Ẹ ṣe gọ̀sà lábẹ́ ó yá ṣe ti round up ọ̀rọ̀ yìí. Mi ò tí round up. Ẹ continue Ọ̀ lábẹ́. kò tí kàn yẹn ṣe wọlé yìí, a rí yín. Ní ti pẹ́ ń bí máa Mo rí bẹ́ẹ̀. ẹ jẹ́ kí làbẹ́ sọ̀rọ̀ kan ẹ ó dọ̀. Ókè ẹ jẹ́ kí round up kẹ́ continue ẹ̀rọ ilé wà. So nǹkan tí màá kàn sọ kò ju pé Tóyìn náà ni màá ṣì bá sọ̀rọ̀ lọ because ó máa gbọ́ gbogbo show lóṣù ni wọ́n máa play ẹ̀ fún ẹ bó tiẹ̀ bó máa gbọ́. Advice tèmi fún ẹ ni pé stay on your lane. Ní pé kò fi fíìmù yẹn lẹ̀ ní December fún but work on yourself because àti rísìn torí 1 or 2 points tó ń jáde yẹn ni kó máa dì mú má di ibi pé àwọn kan ń jà wọ́n support ibi tó bá ti mọ̀ pé ó ti wake up from there and stand still dìde láti bẹ̀. Ìyábọ̀ Òjó dẹ̀ ní lágbára Ọlọ́run fíìmù ẹ̀yẹn máa tà because kò séèyàn tó máa gbóná lálẹ́ tó máa ní kó tó ó máa tà. Lágbára Ọlọ́run fíìmù ẹ̀ máa tà. 3rd of April, go to the cinemas in Nigeria. Go and watch it. Yes, ó máa tà lágbára Ọlọ́run. So, Thank you, ma. Toyin, work on yourself. My dear sister, you are beautiful. We love you. God is on your side. Thank you, Auntie Ajoke. Ẹ Titan. ṣe gan. Ó ti wọ̀ lára yìí. Tíma ló máa sọ̀rọ̀ kẹ́ tó sọ Adéṣe. Tíma ó yẹ kẹ́mi tíma. Ẹ kálẹ̀ mọ̀. Ẹ kálẹ̀ mà. Ẹ káàkótó ọwọ́ àbọ̀ àwọn ọ̀gbẹ́. Kọ́tẹ́lì máa sọ náà ní sísà tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ sọ pé kí Tóyìn máa gígùn kó má sọ pé òun ṣe tí ìgbọ́ ní December. Kó máa. Ẹ sọ̀rọ̀ sókè àgbọ̀ yín o, ṣe ń lo oko lọ́wọ́ mi. Mo la jẹ́ sí. Mo ní kí Tóyìn má sọ pé òun ṣe fíìmù. Kó máa ṣe fíìmù ẹ̀. Àwọn tí ẹ máa bá ra and go sí competition olúkálùkù máa sáré ìzẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Lọ́tọ̀ọ̀tọ̀ olúkálùkù dẹ̀ máa win. Àti tó gòkè yẹn lẹ́ẹ̀kan tán ní pé tálíkà làwọn fans Tóyìn. Èmi ò gbà yẹn fún wọn. Ó dùn mí pé ẹlẹ́ẹ̀gbọ́n nǹkan tó sọ dáadáa is an insult. And saying pé wọ́n ti ra showtime wọ́n ṣe kinní kan ẹ̀ so wọn ò rí bí sí ní kò sọ̀rọ̀ pé wọ́n ra showtime kankan. Àwọn èèyàn lọ wọ́n ṣe fídíò fún Tóyìn. She never wanted to say anything. Àwọn èèyàn tó lọ ṣe fídíò fún lọ́sọ̀ fún pé tọ́ débẹ̀ wọ́n sọ pé sold out. Ní ìwà fíìmù ò dé tí sold out. Àwa táwa UK náà experience the same thing. Fún kẹ́kọ̀ọ́ ló rán wọn. Àwọn bíi fọ́lọ́wẹ̀ àwọn olólùfẹ́ àwọn ló ń jíṣẹ́ kíṣẹ́ yẹn. Gbogbo èmi expect pé tó bá wà kí èèyàn wrongly you should be able to come out láti sọ fún wọn pé ẹ jẹ́ kó kálukú ta fíìmù ẹ̀ wọ́n lè fi December lẹ́fọ̀ọ́ wọn fún Akíndélé kò possible. Èmi wá tún sọ fún yín sẹ́ nínú kọ́ńtráàtì Fúnkẹ́ tó bá feature nínú fíìmù Fúnkẹ́ o ò lè polówó any other film ní December o ò dẹ̀ lè lọ ṣe meet and greet. Ẹ jẹ́ ká kí Tóyìn ọmọ tó lò nínú Màláíkà tó ṣe younger version Màláíkà Sugar ọmọ kékeré tó lò yẹn ní ọmọ yẹn kan tó dàrin wọn rúdọ̀lá nìyẹn fíìmù Màláíkà ò tí ì jáde ọmọ yẹn gba kílódé tí Fúnkẹ́ Akíndélé fi fún ní premier invite lóyún fún olùwẹ̀ pọ́nmọ yẹn ní main character tó yóò dẹ̀ bínú ọmọ yẹn lọ àwọn fans ló padà bínú pé báwo ló ṣe máa jẹ́ main character nínú fíìmù wípé báwo ló ṣe máa jẹ́ main character nínú fíìmù tó jáde ní December ó dẹ̀ tún wá ń polówó fíìmù Fúnkẹ́ Akíndélé ó tún wá ń polówó A Tribe Called Judah tó yóò dẹ̀ sọ nǹkan kan kò bó síta kó wá sọ fún àwọn fans ẹ̀ ló jà fún pé tó láyéláyé Fúnkẹ́ Akíndélé ò lè accept Fúnkẹ́ Akíndélé ò lè accept Ìyábọ̀ tí ò polówó Wasabi àti ó wà nínú contract tí Ìyábọ̀ sign ní pé kò ní polówó fíìmù kankan ní December
kò ṣe pé kò wù Ìyábọ̀ kó bá Tóyìn polówó bá Sapianti bọ̀ nínú kọ́ńtrátì wọn ó ti wà ń bẹ̀ tó bá fíjọ̀ nínú fíìmù Fúnkẹ́ Akíndélé ò lè polówó any other film. Yes. O lè polówó ẹ bẹ́ẹ̀ ni ẹni kan gbé contract wọn jáde ó wà bẹ́ẹ̀ ọmọ ó dẹ̀ ti jẹ́ main character Tóyìn rí dáyé ò lè parí ó ń fìlọ̀ kùlọ̀ lọ Tóyìn normally kò yẹ kí Fúnkẹ́ fọmọ yẹn ní ìgbà ọmọ yẹn lọ fíìmù tó wà níta ọmọ tó jẹ́ main character ṣúgà lọmọ yẹn ń jó wà lórí Instagram ọmọ yẹn sì ń ṣe ló máa ń tò ṣọ́ọ̀bù sí Tóyìn ok ó máa ń tò ṣọ́ọ̀bù sí Fúnkẹ́ Akíndélé ẹ lọ wo eléyìí tó pe ẹ ní òkun sọyà ẹ náà tó lò nínú eléyìí tí Kúnlé Rẹ̀mí ṣe tí ọṣàṣẹwó ń bẹ èmi ti gbàgbé ṣó dá sí kò dá sí wọn máa ń fi ibi ṣu ní gbogbo yẹn kan ló lórí ọ̀rẹ́ mẹ́ta sí ọ̀nà àlè me I'm not a fan mi ṣe fan ẹ but we can see it èmi go sọ because I was just like irú àwọn ẹ̀dá wò lélẹ́yìí àti ní gbogbo ẹ̀ kó máa ṣẹlẹ̀ báyìí ó ti gbé family yẹn sórí jù kó fi wọ́n sílẹ̀ kó rìn ìrìn èmi rẹ̀ ti sọ competitor ní gbogbo wọn competitor ní everybody so nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. God bless you ma. Èmi kan wà lórí Facebook kó fẹ́ dá sí oya hold on oya ma ẹ sọ̀rọ̀ ma. Ẹ kalẹ́ o gbogbo dé. Ẹ fà ṣe nǹkan tẹ́mi fẹ́ sọ ní Facebook meeting. I mean, assumption in most people is very fun. Ẹ̀rù pé nǹkan tí mo fẹ́ sọ pé ẹ lè máa assume nǹkan tí àwọn people yẹn ń rò. Assume pé Fúnkẹ́ ó ṣe bẹ́ẹ̀. Fúnkẹ́ kòkò wá sí orí kiri pé òun sọ pé òun ní December òun ní ògbódè bá. Òun nìkan lòun máa gbá December. Ẹ náà sọ bẹ́ẹ̀. We cannot be assuming. That is wrong. Our wherever we have in America, see what over local. Oh, you can walk by him at Parikini, that's not nice. Okay, what's wrong? I mean, the kid on my betting you got it Friday, so we come up for what then? Yeah, the return of our reason once it goes. We should end this. We should end this. Okay, man. Anybody don't need to anybody don't need to. You cannot be a zero pay. I mean, can go back to Kini here now. Go back to Kini. Mommy, go back to Kini here now. No, my friend, Dalo, ni okay, mommy. Oh, Dalo now. All right, ma. Bring everything together. All right, mommy. All right, ma. Thank you, ma. One time people here not seeking here. And one thing to motivate some. But see, right of thing you are right. So me, Toyin one the second because I saw the second episode. Toyin was the main character. But Toyin did not. It's only last minute. Toyin is supposed to share more mommy. But the time in last minute, yeah, mom go to my go to Jakolu now. All problematic. About working in a mom, the Isheti about shit. Because now she might translate and to one Bejigo who a character who so about the shit about Chibatone, but yes, about Chibatone. Well, she might try the Guinea, but she might translate it. Return of Carinzo. She might put three. And sister, then one day. I mean, what I said, I mean, you know what premiere. We want to everybody. Go back, sit back. Okay, mom. All right, ma. Thank you so much, ma. Okay, man. God bless you. All right, ma. Please don't insult anybody, please. I beg you. Am I insulting you? Everybody has their own opinion. Hold on, ma, please. If you have anything contrary to whatever anybody says,
Please, you don't have to abuse that person. Come and say your own. Everyone has rights. Toyin has her fans, IYABO has her fans, and Funke has her fans. And we cannot stop any fans from talking. Please. All right. Go on. Ẹ̀kálẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ̀kálẹ́ ma, ẹ̀kálẹ́ mo kí gbogbo lé o. Ẹ̀kálẹ́ kúṣẹ́ ìlú. Ẹ̀kú àtàárọ̀. Mo ti hang me síbí báyìí fún like 30 minutes. Okay. Mọ́mí ṣe wọ́n ó máa tó láti ṣe iṣẹ́ ìṣòro ìwádìí ẹ jẹ́ kẹ́ni ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa sọ̀rọ̀. Ẹ má bínú ẹjọ́ ẹ̀kálẹ́. Mo kí everybody ẹ kúrò dẹ̀ wá kúṣẹ́ ìlú. Èmi kò fẹ́ pin out àwọn some things fáwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. Torí pé ní wọ́n ṣe máa parí ẹ̀ ní kàmáwá. Firstly, ẹjọ́ Toyin kó work on herself. Ṣé àti day one mi ti máa ń gba àti kí Toyin kọ́ máa kí everybody all because o fẹ́ lo ààrẹ like kọ́ máa sọ pé o proud or anything. Kó jẹ́ pé anybody ẹ pẹ̀lẹ́ mà. It doesn't worth it. Sometimes be yourself. Compose. Just compose yourself. Nígbà you know what? Kò ṣe kó fi gbéraga ṣe understand. But at least ó yẹ kó minimize it. That's too much of her. Kó lọ take out kìíní yẹn nínú ìwà ẹ̀ kò mí like ó ridicule ẹ̀. Kó jẹ́ pé everybody ló kàn máa kí ẹ pẹ̀lẹ́ mà anybody no. Tó o bá kíyàn kò mí pé ó dáa or whatever. Òkè Toyin jọ kó work on that side. Kó work on it. Ó ti ń bring it down jù. Kò máa fẹ́ kí gbogbo èèyàn pé ò gbéraga. Ṣẹ́rí Fúnkẹ́ Akíndélé tó bá wọ́n ti ń jà or whatever kan tó wá sí pàtí yẹn. Ó decide láti má kí Toyin ni. Ó yẹ kí Toyin náà kó sàn bẹ́ẹ̀ ni. Gbogbo ṣẹ́rí gbogbo àwọn obìnrin la máa ń ṣe orogún òwò. Tó máa ní wọ́n ṣe kí orogún òwò náà ni gbogbo ẹ̀. 100%. Ànígbà tí ẹ̀tẹ̀ fún ẹni Toyin ti mọ̀ pé òun feature nínú kíní IYABO mọ̀ kò yẹ kó wá sí premiere yẹn if I were her àwọn kọ because ó yẹ kó ti expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn and then ó ti mọ̀ wípé ibi tó ń lọ yìí Fúnkẹ́ wà bẹ́ẹ̀ gbọ́dọ̀bà gbogbo wọn náà wà lórí síìtì yẹn kò ṣáà sí síìtì tí gbogbo wọn jókòó sí yẹn wọn kò sí ti kí lórúkọ ẹ̀ jẹ́ Toyin bẹ́ẹ̀ levels kan náà ni gbogbo àwọn yẹn Toyin Fúnkẹ́ IYABO Mercy. Ẹ̀rọ àti ẹjọ́ ẹjẹ́ kí n kọ̀kan san kankan fún yẹn má bínú pé mo kọ̀ tí ò bá tún lọ wàhálà tó máa ṣẹlẹ̀. Ẹ̀bọ̀ tó ti mọ̀ kọ́ ẹ̀bọ̀ tó ṣe ló ti mọ̀ kọ́ tó wà bẹ́ẹ̀. IYABO fi bọ́ọ̀sì ránṣẹ́ sí ṣẹ́rí mọ́mì tán ní kí ló wá ṣe ẹ̀kan sọ̀rọ̀ bẹ̀ àgbàlagbà ò kí ń da nǹkan rú ẹ̀jọ́ ṣe máa tún lórí ọmọ àwọn Wọ́n sọ opinion tí wọ́n ní. Wọ́n kàn sọ tí wọ́n ní. Oníkálukú sọ opinion ẹ̀ ní. Ẹ lè máa agree kò ṣe gbogbo ara máa agree. So kọ́tẹ́mi jẹ́ ẹ̀jọ́ kọ́tẹ́mi kọ́ fẹ́ bíga ni pé then tí Fúnkẹ́ àti IYABO ti ń roll papọ̀ ń sìn Fúnkẹ́ máa jẹ dragging ṣe ní dragging ló ń jẹ́ kí IYABO kó máa kí style máa boom sí i kò yí ó ṣe big deal lọ́dọ̀ IYABO ẹ máa drag ẹ̀ ó tún lọ sí tí Fúnkẹ́ àti IYABO bá ti ń roll papọ̀ kó máa expect dragging from anybody anytime wọ́n máa drag ẹ̀ so bó ṣe wà ọ̀nà òun tẹ́lẹ̀ yẹn tó máa invite ẹ̀ sí premiere mẹ́rin kó attend ẹyọ kan tó bá ti mọ̀ pé that's the kind of person wọn ò like ìwọ̀ sí ó jókòó sí arena ẹ̀ kó má lọ sí other ones àwọn nǹkan tẹ́mi fẹ́ bring out nínú ẹ̀ nìyẹn ò tẹ́mi fẹ́ pin out. So IYABO Òjó náà ó mọ bó ṣe máa rò. Auntie, for me 30 seconds. You're right. That's your opinion. But kí Toyin ABRAM kó stop láti máa kí àwọn èèyàn. Ìwà ẹ̀ ni kò lè stop because of some people. Ẹni kó jẹ́ be yourself. She's herself. She cannot change. That's who she is. Lè sọ pé ẹni tó lọ́yàyà láti máa respect àwọn èèyàn. Ó jẹ́ àwọn èèyàn tó jù lọ́gán, ó máa pè wọ́n láǹtì. Ẹ fílẹ̀, that's who she is. And that attitude, that character is helping her. Ṣé Lizzy ló sọ̀rọ̀ tó ká drop wọn?
ẹ wò pé ẹ rò pé bóyá wọn kò lọ́ọ̀bẹ. ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ kankan ìwà tó ń wù yẹn làwọn kan fi ń lọ́ọ̀bẹ. 100%. làwọn kan fi ń patronize ẹ làwọn kan fi ń some people can pay 1 billion naira to her for that character alone. ẹ wá ní kó stop ẹ no. ṣe ti understand let everybody beat themselves ẹ fi oníkálukú lẹ̀. Funke is okay, Abraham is okay. Ẹ ṣe mọ̀ pé ọkọ Toyin Abraham he was in that program. He was there too. Tẹ́ni kò yẹ kó lọ, kò ṣe ní lọ, ẹ̀gbọ́n ẹ̀ ló ń ṣe nǹkan, àǹtí ẹ̀ ló ń ṣe nǹkan. Ó lè má future, òun ló mọ reason tí ó fi future. Ẹ jẹ́ ká má yẹ̀bẹ̀ wò, ẹ fi wọ́n lẹ̀. Ẹ ṣe gan. Thank you. Nǹkan kò láti Amẹ́ríkà. Hello. Hello, àǹtí. Ẹ kálẹ́ mà. Ekalema, this is my first time to my actually. Anita, I just want to explain to you. I didn't hear her saying, Òyìnbó tó sọ ti pọ̀ ju ẹ̀gbọ́n ni. But then your first Emma Sowolo. Yes. Sherry, you understand me. I think we Nigerians are too sentimental. And when I say sentimental, it's in the sense that people mix business with pleasure, and that's where things go wrong. Nígbà tí àwọn èèyàn yìí ń ṣe movie tó kí náà fi lọ ṣe bówó ni àwọn tó ń pè síbẹ̀ ṣe bówó náà sọ fún wọn. So when somebody comes out, and by the way, I'm not anybody's fan, but I like both actresses because I mean, don't be Nigeria like Benny. Over go see cinema, I be whatever will be for them to produce that movie. We have to understand people who work on no. They are investors who have invested in these movies. And when the movies is not churning out the amount of because that's not what you're going to go tell people who invested their hard-earned money for you to produce that movie. And with all of our current finished product, these people will sit in meetings. Check it for you just because there is no reason behind it. Nobody. Hey, but for a chef, for policy chef, and come here, my chef. So that I don't know why I go that. Don't know if I buy. Nǹkan tó ń lù sí nígbà tó kúrò bẹ́ẹ̀ Amẹ́ríkà ṣe pé wọ́n gbé ṣe ọpọlọ kalẹ̀ wọ́n wá fẹ́ tajà ọjà wa tà. I think what we did was very, I don't want to say the word childish because bí tó ti bá ló ti sọ̀rọ̀ ni pé wọ́n sabotage lórí àwọn bla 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 bla. Jerry, I think they were mixing business with pleasure. I think either ẹ̀gbọ́n mi ni àǹtí mi ni kò yẹ kó kan aṣẹ movie, and that was where Funke Akindele got the wrong. Because ọ̀rẹ́ mi ni ó ṣe kí ó sọ̀rọ̀ sí mi, you forgot it pé ẹni tó pe launching kò wá tẹ̀pà o, òun ló wá make it then. So whatever sentiment you think you have, you sort it out of the screen. You sort it behind closed door. Àbí kí lórúkọ movie tó release ní behind the scene. Put it behind the scene and sort your line out. Because people don't want to and don't want to do it. Then you shut your mouth and you face the business you came to do, which is promote the movie. You understand? They went to launch the movie, Abby, and they're expecting people to support the movie. Whatever anybody has said to you, to battle paying corner, well, so be it. But you don't sabotage people's businesses at the expense of your feelings. Hey, get the customer some. That's what happened right there. What sabotage? Me care, boy, I even person IYABO, boy, I even person TOYIN, boy, I even person FUNKE. This is business. This is business. But someone buy millions of naira or dollars or whatever. No matter sentiment, now. Shall understand? Yes, ma'am. No matter sentiment,
They went there and told people that this is the return I'm going to make for you. So when people are saying, I do not subscribe. I disagree. Because, and I even heard somebody, I'm not bashing anybody, honestly, because everybody's opinion is different. Where, I could even use my money to sponsor. No, that is wrong. You cannot use your money to sponsor another person's movie. Because when the chips are down, I was saying produce movie. Even the FUNKE AKINDELE, millions to money. She understand? Where she had said, there was a woman in particular, I think that was the Amen Estate woman, or somebody who invested heavily into a project. I don't know which of the project it was anymore. I think it was Bear Return of Jennifer. I don't know what it was, but it was heavy investment. You ready yet? No, because in that me opportunity to man for once you don't make good use of it, they have other people on the line who are waiting for that same opportunity that you are misusing. So when they go to do this kind of premieres, when they call this kind of, I don't want to call it party because it's not a party. When they do this, you put your sentiment at home. You put your freaking sentiment at home and you come and do your business. If you don't want to greet nobody, there's no problem. Yeah, but she didn't want to greet anybody and she kept quiet and people are still dragging her. What I mean that if you don't want to greet anybody, they will say, you respond. That's, excuse me, when you're at work, are you happy with everybody? No. Don't you have issues at work with somebody? I'm in us. Maybe on assignment or something. The bad day where you patients here, I'm here to assist you. I have a colleague here who's gonna help you do this, do that with you. She understand? She No. Emma, right there because you are right there. It's business. All right, That's it. Thank you so much, ma. All right, ma. So I think they should just put their sentiment aside and face for future purposes. They should face what they are there to do. Business is business. Business is business. That's it. Thank you, ma. Thank you, ma. Thank you, ma. Auntie Sheung Loko. Yes, Ekalema. Actually, man fair who has objective as possible. Yes, ma'am. Actually, I'm not me kokoshi on the IYABO. In the sense that nature to me, Timbako Rejo, towards loggerhead, but she be comfortable that they can pity an area. Ó tún jáde lẹ́nu, ó tún sọ̀rọ̀, wọ́n tún yí attack ẹ̀. Wàá bó sì ṣe, and ọkùnrin kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, at the end of the day, orí ẹ̀ náà máa dálé. Now, ní aspect ti Funke, mi ò lè blame Funke because mo ní nature ti Funke ni. Kò gbẹ́nu mi láti condemn, and the reason is this. Wọ́n ní àjọjẹ odò, bẹ́ẹ̀ni kò ń bá ní ọ̀rọ̀ Funke ni. O lè máa ló ń báyọ̀ sọ̀rọ̀ tó jẹ́ pé wò nìkan lọ́wọ́ ẹ wà lókè táwọn tó kù rè wọ́n sílẹ̀. But at the same time, àǹjú wọn ò ṣe wí lẹ́jọ́, ò lè wò yẹn lẹ́jọ́. Kọ́nà tí yẹn bá rẹ̀ wọ́n. Wọ́n condemn Tóyìn kú lọ́yàyà, nǹkan tó yìí wish kémi ní ni. Mi ò lè condemn ẹ̀kú kú ọ̀gbẹ́. Ó bí mi yọ̀ pé it's a very good virtue tí máa fẹ́ kó keep up. But kíní kan kọ́mọ̀ pẹ̀lú àwọn tó lọ́yàyà tó ká máa ṣe bisibọdí ká máa sọ nǹkan tó ju àwọn. Ojú ayé tẹ́ pẹ́ lò ní nǹkan tó bá gbọ́ nǹkan bí tó bá ṣe báyìí wá kígbe ni pé. Mi ò sọ pé Tóyìn ní o but tó bá. Ẹni náà sọ bẹ́ẹ̀ mi náà ṣàlàyé. Kó tọwọ́ ọmọ yẹn bá ṣe but pé kẹ́yìn kan wá sọ wípé kó má máa kíyàn káàkiri ẹ jẹ́ kó kíyàn. It's a good thing fún obìnrin. Now, generally, ibi tí mo ti fẹ́ wá yàtọ̀ sí gbogbo nǹkan táwọn èèyàn sọ ni pé ṣé rí àwọn obìnrin ní ìmọ̀ ẹ má bínú ẹ̀yin obìnrin. Àwa ni màá bá rí, àwa ni ìwà burúkú wà lọ́wọ́ wa jù. Àwọn ọkùnrin ní ìròpọ̀ máa ń ṣe bẹ́ẹ̀. Màá fi personal experience mi tí yóò fi dàbí ìwé pé ìwà mi jọ ti Funke máa sọ fún mi lálẹ́.
there was a time tó jẹ́ pé èmi ni mo jẹ́ center of connection for all of our friends here in UK. Gbogbo wọn ò lè pàtàn bọ́ ṣe pàdé ara wọn. I'm talking about 30 years story. Gbogbo wọn ò lè pàtàn tó ń bọ́ ṣe kanra wọn. They will mention my name. Pé kúrò lágbájá ni mo ṣe mọ lágbájá. But it got to a point mo wá rí wípé ṣé mo bá wo obìnrin ibi tí mo ti ń bá obìnrin wé ọtí àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún okùn ọwọ́ wa. All because ìkàwà ò dọ́gba. Kò sí and láti kékeré mi mo ní a very good friend kan tó yẹ pé kò sí nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ mẹ́ta. Ṣé tọ̀rẹ́ méjì bá wà nǹkan tó ń pè ní ọ̀rẹ́ mi tó bá ti di kẹtẹ ti di crowd. God bless you. Àǹkó tó dẹ̀ máa ń sábà ṣẹlẹ̀ láàárín àwọn ènìyàn ní wípé nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn èèyàn ni pé ẹni tí ò bá sí ńbẹ̀ lè máa bẹ̀rẹ̀ sí ní gossip about. Kò mí ìgbẹ́yìn méjì tó kù yẹn jọ rẹ̀. Ẹni tó bá wà absent ó common láàárín àwọn obìnrin. Nǹkan tó dàbí pé ẹ̀yìn ń vì lára ẹ̀yìn lè máa fi ṣe topic wà agbára ilé ẹ̀ kí ni ẹ common láàárín àwọn obìnrin. So it happened to me nígbà tí mo ṣe wọ̀lú yìí. Táǹkọ́ rẹ̀ jọ mo jẹ́ nǹkan tó máa ń tó yàn jọ máa ṣeré máa dápara máa bá ilé ìṣe máa bá tọ̀hún ṣe. Mo wá realize pé èmi gangan ló dàbí pé sún sẹ́yìn òkè ìṣara wa yìí. What did I do? Mo dẹ̀ fẹ́ kí ìyàbọ̀ mú ilé lọ́wọ́. Mo fẹ́ irin ní o. Kúrò láàrin wọn. Fẹ́ irin in the sense that you use a strategy tó yẹ kó sẹ́ni tó máa dòrò lọ́wọ́ ẹ pé kí ló fàjàwọ̀ àti lágbájá. Mo dẹ̀ káwọn ọmọ mi. Mo fa ọmọ mi ṣọ̀rẹ́. Because mo rántí ọ̀rọ̀ màmá mi kan tó máa sọ pé má ní ọ̀rẹ́ olóòlé yìí. And I have my peace till today. So with that, I return to my shop. Ìgbà mi wá jọ ti Fúnkẹ́. So that is why mo sọ lánàá wípé mi ò lè bá Fúnkẹ́ wí àwọn ọmọ experience tó ní tó fi dé level tó yẹ pé ń isolate rẹ̀. Ṣọ́ra ẹ̀ fáwọn èèyàn. Ó dẹ̀ máa ń sọ kíní kan ó dẹ̀ fi iṣẹ́ ẹ̀ ṣe ọ̀rẹ́ ẹ̀. Ó fojú síṣẹ́ gbogbo strategy tó need láti lò láti fi promote iṣẹ́ láti fi because oúnjẹ òjò ẹ̀ ni. So àwọn kan wá sọ wípé ó monopolize. Ṣé ni kó rẹ́ àwọn tó kù náà kọ́ lọ wá bọ́ ṣe máa strategize láti promote ara wọn. Ní ìlú òyìnbó bí tẹ bá lọ sí sinimá ní ìgbéyàwó sinimá kòkòrò yájọ́ tí wọ́n ń ṣò àbí wọ́n whatever what do you call it mo máa ní. Ìgbà tẹ̀mí àti dọ́tà mi ta lọ sí sinimá dọ́tà mi fẹ́ wò kan èmi fẹ́ wò mí. Ó ń kàkúdẹ̀ gba tíkẹ́ẹ̀tì ó ń kàkúdẹ̀ lọ rú mi ó lọ wo tiẹ̀. So kò sí nǹkan tó dé tó yẹ pé mo lè máa show gbogbo sinimá wọn at the same time but bóyá kò sí àyè fún bóyá just one room cinema ní gbogbo wọn lò I don't know. Then for the staff arabi tí Nàìjíríà ti ṣe ní iṣẹ́ láti lò corruption Nàìjíríà òun ló máa mú staff sinimá tó máa sọ pé mo fẹ́ ra fíìmù Tóyìn tẹ máa lọ tá ti Fúnkẹ́ fún wọn àwọn náà ní corruption Fúnkẹ́ kọ́ ló ní kó máa ta tòun kò sí nǹkan tó dé tẹ̀lé máa ṣó méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rẹ̀ẹ̀rin tó bá wà bẹ̀ ó ń ṣẹlẹ̀ bí àwọn customers tó wá wo fíìmù máa select nǹkan tó fẹ́ wò tí yín ní kẹta tíkẹ́ẹ̀tì tó bá fẹ́ fún wọn ẹ gbọ́dọ̀ máa push so I won't blame Fúnkẹ́ or Tóyìn on that but I will blame ara corruption àwọn cinema staff nìyẹn so kéèyàn kan wá put ẹ̀ sórí Fúnkẹ́ ẹ̀ṣẹ̀ ni o mi ní put ẹ̀ sórí Fúnkẹ́ advice tí àwọn èèyàn ti sọ ni wípé kí Tóyìn náà kó lọ work on her own strategy to sell herself owó gbọ́dọ̀ di òwò lọ́wọ́. Then too Ìyábọ̀ níṣẹ́ láti ṣe ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ gbé wa ọ̀rẹ́ mi ni ọ̀tá ọ̀rẹ́ mi ọ̀tá mi ni ọ̀tá mi ló máa jẹ́ ọ̀rẹ́ mo rò pé lọ́jíìkì yẹn yé gbogbo wa mi ò lè má báyọ̀ ṣọ̀rẹ́ my own friendship is based on loyalty 100% loyalty máa wá ìjọ tó ń bá ti suspect pé o loyal sí mi máa fẹ́yìn rẹ̀ fún ẹni mi lè trust ẹ Ìyábọ̀ ló wà láàrin gbogbo wọn Ìyábọ̀ ló níṣẹ́ láti ṣe as people don't suppose blunt or straight she must be straightforward with all of them so that rí bó ṣe rí yẹn. She has been straightforward. There are certain things that people will hear them were baffled about, and I don't want us to really go into it sincerely.
And that's why I think she has come out I agree with you. She might be straightforward. Because How is she comfortable? How is she comfortable láàrin gbogbo wọn? Come on, ó ti bẹ̀ wọ́n, òun ló ṣe jáde lẹ́nu ó ti bẹ̀ ẹ̀tọ́ tó ti bẹ̀ tó ti lọ sí. Ṣé mo kó máa ní àwọn àwọn ọ̀rọ̀ ẹni kọ̀ àti tó bá jẹ́ wípé ládùúgbò kan tó yẹ pé ẹ mọ̀ pé ìwà tó ní táwọn ẹlòmíì bá gbọ́ nǹkan máa wí pé ẹ tó ṣe báyìí sí ẹ tó ṣe báyìí sí ẹ. You won't understand. Sure, you understand. That's why she's just being, who she is now. I'm telling you the truth. There are a lot of things that you don't know, man. She has said the little that she can say. Ó ti parí ẹ̀ fáwọn méjèèjì. Ó mọ ohun tó ń sọ. Anyway, mo kí iṣẹ́ ló ṣe o. Iṣẹ́ ló ṣe láti lè wà láàrin àwọn gbogbo wọn. Mercy Aigbe, or what do they call her? Funke and Toyin. Àwọn táyà mọ̀ tó hàn síta nìyẹn o. Àwọn kéékèèké torí pé àwọn yẹn náà dẹ̀ jẹ́ celebrating, they are paying the price of being celebrated. I just pray pé gbogbo àwọn kan àwọn ẹlòmíì kan tó ti ń lọ sọ nǹkan mi. Àìmọye kan táwa ti gbọ́ ta ni wọ́n máa ń wọ náà wà bá wọn parí. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn yìí ó kọ́mọ̀ láàrin àwọn obìnrin, but kí ló fà á? Because they are celebrities. Because they are celebrities, so they are paying the price of being celebrities. Yeah, that's it. That's it. So àwọn obìnrin ní kẹjọ. Nobody should blame Iyabo at all. No. If you cannot be loyal to somebody, ẹ má bá wọn ṣọ̀rẹ́, ẹ sún mẹ́yìn fún wọn. Tó tátàjà kò dáa. Tábà máa lè gbọ́ ìdí ọ̀rọ̀ because Funke will never come out to talk. Funke will not talk, and that's why people will always say Funke will dá. Kò rányàn. Ó sì kú bàbá ẹ̀ kò sí kú bàbá ẹ̀ kò rányàn. Ó wùwà kúkú by not answering her. They totally condemn it. But ọ̀gá condemn ẹ̀dọ́lá. Òun ló reason tó fi isolate rẹ̀. I have my reason tí mi kì í fi ń bá dín ṣe gbogbo ayé kárí ilé mọ́. Mi ò ń ṣe mọ́. Mi ìyá àǹfààní àdúgbò máa tọ́jú bọlé máa bá everybody ṣe. I select my friend. Even my children were my friends. Ǹsìn àwọn ọmọ ti dàgbà wọ́n dẹ̀ ti lọ lé. So it's up to individual. If we can only respect one's boundaries, any peace. Bó ṣe fẹ́ nìyẹn, but at the same time, àwọn tọ́lọ́run yàn fún pé kó lọ́yàyà mi ò lè ní pé kó fi sílẹ̀ nǹkan tó dáa ni. Nǹkan tó dáa ni kéèyàn lọ́yàyà kó pọ́nyàn lé. But tó bá di wípé mo pọ́nyàn lé mo lọ́yà ó fẹ́ pa ẹ́ lára ìwọ náà lọ tún èrò ààrẹ rò. Jẹ́ ká gbọ́ ẹ̀ kó tàdí mẹ́yìn kó ló máa gbára wá. You have to protect yourself. So that's my solution for now. God bless you. Evelyn, okay. Evelyn ṣe dọ́gì lọ́wọ́. Tó bá síbẹ̀ ká jù ú gbàgbọ́. Yọba ṣe wá kù. Ilé ẹgbẹ́ flame bọ̀lẹ̀. Yọba ẹ̀dẹ̀ ti ti bọ́lẹ̀. Àǹtí Àjọkẹ́, mo kò fẹ́ sọ̀rọ̀ lédi tó sọ̀rọ̀ tó wá sókè yìí. Ẹni ẹ̀gbọ́n kan tó sọ. Kò mọ Fúnkẹ́ o, she's a sick girl. So ẹ má kọ̀rọ̀ ẹ̀kún. Èèyàn tẹ́ mọ ní nítorí pé ẹ̀ wojú ẹ̀ níyà, ó ní depression, ẹ̀ wojú ẹ̀ ní. Èèyàn tẹ́ mọ ní. So bẹ́ẹ̀ ni ẹ̀ parọ́ àǹtí. Ẹ má kọ̀rọ̀ ẹ̀kún rárá àtọ̀. So nǹkan tó sọ ó kọ̀ bọ̀ síbẹ̀ wá sọ́rọ̀ ni. So that is for secondly. Sherry kò sí ọgbọ́n kò síwà tí Ìyábọ̀ máa wò wọ́n tí wọ́n ní pè lálábòsí. Èmi mọ bó ṣe ń ṣe láàrin gbogbo wọn. I don't know. Kò sí bó ṣe lè wà plain to fún nǹkan tó kọ yìí. People will still call her alábòsí. Kí ló máa fi pè lálábòsí? Kí ló kọ síbẹ̀ yẹn tó máa fi pè lálábòsí? Mo kàn fẹ́ mọ̀. Because òun ni wọ́n máa yin sọ fún pé báwo ló ṣe ń ṣe láàrin ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. You don't seem to get it. There are some things that you know, and with what she has written out today, she said, oh no, but many people will see. Okay. Emma Solo. Ó ti bẹ̀ ọ̀tún, ó ti bòsì, accepted. Ẹ mọ̀ pé ọ̀pọ̀ pé ó kọ kíní yẹn sí everybody rí. Ni mo fẹ́ kẹ́ mọ̀. Some people will not still accept it. So àwọn tó bá accept it, you just let it go. Some people will say no. Ó ṣàbòsí, ó ṣe kíní kan. But nǹkan tẹ́mi fẹ́ sọ ní gbogbo ọ̀rọ̀ yẹn ni wípé. Ìgbà yìí wọ́n lò tọ́ làwọn sọ ẹlẹ́dẹ̀ mọ̀ wọ́n ẹ̀dẹ̀ ń bu ẹ̀ mọ́. Ẹ ṣàṣọ ti yẹn máa sọ tẹ́sí. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé Sherry, ó ní
kò sí bá ṣe máa sọ, kò sí nǹkan tá a fẹ́ sọ, kò sí settlement tó fẹ́ settle. Kíní tí mo máa repeat àrí Fúnkẹ́ àti Tóyìn ò lè ṣọ̀rẹ́. Wọn ò lè ṣọ̀rẹ́, orogún òwò ni, orogún òwò ó lè ju orogún ọpọlọ. Tí wọ́n bá fẹ́ mọ̀, ẹ jẹ́ kí Ìyábọ̀ gbé mú wá sí December. Ẹ̀rí kan máa padà ní clash ni. Tó bá chief move wá sí December, they will not come to Bexley again. So, ká má fagùn. Tóyìn, the only advice I will give to you, tó bá yíyàn tó bá kíyàn, ó ní bẹ́ẹ̀ ṣe lè kíyàn kó ṣe lọ́wọ́ kó tán, báyìí ayé ẹ̀ lè jọ sún sókè. How would Ìyábọ̀ have cautioned her there? No, mi ò sọ̀rọ̀ Ìyábọ̀ pé. Why did Ìyábọ̀ caution Tóyìn not to greet Funke to avoid this when she knew Funke was angry at her? So they were there. Somebody that has spoken to you people. Ó ti bá ti sọ̀rọ̀, ó ti bó ti sọ̀rọ̀. Kó wá níbẹ̀ ló house. People should stop blaming Ìyábọ̀, please. It's not fair. It's not fair on that girl. Kó dá now. Ṣẹ́rí níbẹ̀ yẹn kò sí nǹkan tó fẹ́ ṣe because òun ló ń ṣe pàtí. Máìdí ẹ̀ ò lè síbẹ̀ nǹkan ẹni máìdí ẹ̀ máa wà. Tó bá ti ẹ̀rí pé ó rí, ó fi kíìsì sóyìn bọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣó fẹ́ dìde lọ bá tó bá kó tẹ̀sí tó ti wọ́n tó yìnbọn pé tó bá débẹ̀ má kì í fún kẹ́kọ́. Kí tó yìnbọn tẹ̀sí ṣàbòsí. Mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ṣé ẹ má sọ bẹ́ẹ̀? Mọ tó ṣẹlẹ̀ lẹ́yìn. People should just be careful of who you say out there. You don't know what is even going on behind. Nǹkan tí mò ń sọ nìyẹn pé ètò wáyé pé èmi ò lè sọ wáyé pé mi ni èmi máa wo àti Ìyábọ̀ àti Fúnkẹ́ o àti Tóyìn àti mẹ́bí kan mẹ́sìn náà pẹ̀lú mo kú mọ̀ pé mo bẹ́ ṣe wo kiri dáadáa gbogbo body language Mercy. So àti tis náà tí Tóyìn you should just know herself. Kó mọ̀ pé colleague ni wá ká bá ríra wọn kó kíra wọn no bestie no kìíní kan kóun náà actually mi ní sọ pé ń kúnlẹ̀ ṣoṣo káàkiri it's her nature, nobody can change her, she's already part of her, so kò sẹ́ni tó fẹ́ change ẹ̀, mi ò lè change ẹ̀, èmi kọ́ ni mo tó bí abọ́ ṣe raise ẹ̀ nìyẹn. I don't know, so I can't condemn her that pé ó ń kúnlẹ̀ ṣoṣo káàkiri, no. So but kóun náà respect her because to say the real fact ó kọ́ ẹ pé nítorí múvi kí wọn máa fagún jù ni. Ṣé wọn pé Tóyìn ó tún dìde, òun ló dìde lọ kí pìsì lẹ́à, òun ló dìde respect tí Tóyìn tó ń fún Ìyábọ̀ pìsì lẹ́à ò lè fún Tóyìn but kí wọn máa fagún. Báwo lè ṣe mọ̀? Ẹ wà pẹ̀lú. Ọwọ́ bẹ́ẹ̀ òun ló dìde lọ kí náà. Ẹ̀yin náà ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ lẹ́yìn. Àǹtí ṣé bí Ìyábọ̀ ṣe wẹ̀ ok ẹ jẹ́ àǹtí ẹ kò conclude mo fẹ́ kọ́ sọ̀rọ̀. Ẹ má jù wọ́n sílẹ̀ now. It's rude for you to drop her. Ẹ má jù wọ́n lẹ̀. Network ni network. Ẹ sure ẹ má jù wọ́n lẹ̀ jọ tó lọ. That's rude. Ẹ jọ. All right, àǹtí Àṣàbí. Àǹtí ìyọba náà lè padà. Hello gbogbo lé, ẹ jẹ́ kí n rọra park kí n tó lè sọ̀rọ̀. Àgọ́ tó Ìyọba náà. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ gbogbo lé. Ẹ káàbọ̀. Mò ń ṣàgbọ́ gbogbo ẹ̀ láti àárọ̀. Ṣé rí ení ká má tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run nítorí nǹkan táwọn téèyàn bá mọ̀ díẹ̀ kán mọ bó ṣe máa sọ. Ọlọ́run má fọ̀rọ̀ lọ́rọ̀ gbà wá ní ẹnu. Tóyìn mọ̀ pé kò jẹ́ kóun kí Fúnkẹ́. Ó mọ̀ wípé kò jẹ́ tí òun kì í jẹ́ rárá. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Nǹkan tí oníkálukú kàn ń rí lórí surface lórí kìíní ni. Ó mọ̀ pé kò jẹ́ kóun kí Fúnkẹ́. Tóyìn dẹ̀ mọ̀ pé òun ṣe ẹ̀gbọ́n òun. Ẹ̀gbọ́n àdáríjì ò lágbára Ọlọ́run. Àárín wọn ò ní dàrú. I am not talking about Toyin and Funke now. I am talking about what Toyin did to her big sister Ìyábọ̀. Ó mọ̀ wípé kò jẹ́ kó wù kí Funke. Ó dẹ̀ mọ̀ pé gbogbo ọjọ́ yẹn ọrùn òun ló wà. Bó ṣe jẹ́ kó ṣe. Bẹ́ẹ̀ni ọkọ sọ pé ó dìde lọ kí Prince ilé à. We don't say that. Gbogbo àwọn pípù ìwọ́n jọ kú òun lé mi.
ìjọ tí Priscilla àti dé náà ti jọ ń wà náà ti jọ ń ṣe everything. So tó bá wá wọ́n ti ríra wọ́n ń ta kó tó di pé wọ́n wọnú ilé. Tó bá wá decide pé òun kí gbogbo tébù káàkiri kóun tún dé tébù àwọn Priscilla. Gbogbo àwọn tó wá láti Tanzania tó bá Priscilla wà gbogbo ọjà náà dìde sórí ìdúró tán kí tó tébù wọn. So iye ò ṣe nǹkan kan. Ẹni tó bá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí wọn ò ní blame Ìyábọ̀. Tóyìn ni most people máa bá wí jù. Ó ṣe àtúnṣe láàrin òun àtẹ̀gbọ́n ẹ̀, that is what I will just say. Kó jọ kó ṣe àtúnṣe nítorí ó mọ̀ pé òun ṣe ẹ̀gbọ́n òun. Àṣẹ mọ̀ pé mi ò sọ̀rọ̀ òun àti Fúnkẹ́ tì, right? Kò sí bí wọ́n ṣe máa di Tóyìn mú ẹni tó bá nà lára ń ta. Wọn ò lè ní kó má kọ̀ǹpléènì wípé wọ́n kò tẹ̀ fíìmù òun. Kò sẹ́ni tó máa ní kó má kọ̀ǹpléènì, kò sẹ́ni tó ní kọ̀ǹpléènì. Ìgbà tá à ń polówó fíìmù ní Ringo la ti ń polówó fíìmù àjọ. Ìdúmọ̀tà. Orí ẹ̀pọ̀ wà ń kọ́. Obi gbẹ̀jẹ̀lé. Mama gbẹ̀jẹ̀lé. Mama, before Ayọ̀fẹ́, mo fẹ́ máa lọ sí bọ́ mọ́mì yẹn sọ̀rọ̀ kan tí gbogbo àwọn èèyàn pay attention sí. Inú mi dẹ̀ dùn pé wọ́n sọ̀rọ̀ yẹn. If you watch that video very well, you will know that Ìyábọ̀ gan inú Ìyábọ̀ ò dùn sí Tóyìn. God bless you. I'm telling you something. Ẹnkọ́ bá máa ń wo nǹkan critically. A mọ̀ pé if you see the body language of Mercy and Ìyábọ̀ to Tóyìn herself, ó máa mọ̀ pé nǹkan kan lọ. But Ìyábọ̀ is somebody tó jẹ́ pé ó lè gbé nǹkan sínú. Á dẹ̀ kí ẹ. You understand? If you see the body language, you will know that Tóyìn has done something. Tó hurt gbogbo àwọn tó wà lórí tébù yẹn. But Ìyábọ̀ ó jẹ́ èèyàn kan tó lè gbé sára. Go and watch Ìyábọ̀ very well. Ìyábọ̀ can cope with anybody. Gbogbo àwọn tó ń sọ pé ó yẹ kí Ìyábọ̀ máa ṣọ́ra, kò yẹ kó lè cope láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìyábọ̀ will behave to 3 of them tí kò kàn ní pa kankan lára nù gbogbo wọn. Ìyábọ̀ has that power, has that capacity to be able to cope with 3 of them. Because Ìyábọ̀ ó wà diplomatic, ó mọ bó ṣe ń lo diplomatic ní yẹn dáadáa. Tẹ́ bá wò dáadáa. So ẹ má nǹkan tó call attention mi ni pé you should have given Ìyábọ̀ that honor and pretend. Just for that day. For that day. Because it was a day. And that name, that movie name need to go viral. But instead of that movie name to go viral, they want trend. You understand? That's the goal, but they will be all right. Don't worry for all of them. They will be all right. Only concert tí àwọn olú ní lára. Thank you for giving me the opportunity. Thank you so much. Ayọ̀fẹ́, good night. Ẹ dúró àǹtí Àjọkẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run lẹ́ẹ̀kan ẹni tó kò sí ẹni tí mi láìkì náà mẹ́ta ẹni àwọn kan bó ṣe ráwọn kan ṣẹ́rú ẹni tó wá bí táwọn èèyàn ní kẹ́ má gbọ́rọ̀ ẹ má gbọ́rọ̀ ẹ̀ hàn mo ti lọ sí píkṣọ̀ mo ti mọ ẹni tó jẹ́ yìí náà mọ̀ lórí Facebook o. Ó kẹ́ má sọ fún ẹ ṣàkóso. Ẹ ti mọ̀ ẹ máa mọ̀ ẹ lọ wò ẹ ti mọ̀ òun ni ẹ ti mọ̀ òun tó ni wọ́n ń sọ ẹ lọ wò ẹ ti mọ̀ òun ló máa ń sunkún gan-an mi tẹ̀ mọ̀ pọ̀ ni. Náà má sọ fún ẹ kọ̀ọ̀kan púpọ̀ látàárọ̀ ìlú ti mí ò tẹ̀ ó ti ń kọ̀ọ̀kan púpọ̀ látàárọ̀ mí ò tẹ̀. Òun ni àǹtí Àjọkẹ́ kò sí ẹni tí Ìyábọ̀ wì èmi o mo sì ní màá sọ fún yín pé àwọn tó bá fẹ́ lọ wo múvì yìí. Lásìkò ti dé jẹjẹ ń sọ̀rọ̀ ẹ̀yin lẹ kóòtù ẹ̀yin lọ nẹ́tíwọ́ọ̀kì yín lọ ẹ̀yin ni àǹtí awakọ̀ ilẹ̀ mi. nẹ́tíwọ́ọ̀kì yín lọ ní iṣẹ́ ní ìsàtàjọ tó bá yẹ máa ní mo já wọn bọ nẹ́tíwọ́ọ̀kì wọn lọ ní. wọ́n ṣe dọ́gì lọ ní mọ́mì ṣe dọ́gì lọ ní. ẹ máa sọ̀rọ̀ yín ẹ jẹ́ kí n sọ̀rọ̀ máa yín fún. ẹ máa sọ̀rọ̀ yín. èmi ò mú ìtú bóyá admin okay so mọ́mì náà admin kọ́.
Behind that smile lọ́jọ́ yẹn, there is a babe. Ìyábọ̀ àti Tóyìn lọ́jọ́ wà ní Federal Palace látòkọ̀lá àtàwọn Priscilla àwọn tó sọ pé ó ń fún Priscilla ní respect àbúrò ẹ̀ ní Priscilla dẹ̀ ń fún respect gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ni so kò ń ṣe pé ó dìde lọ kí àwọn àna ẹ̀ tó tẹ̀lé Priscilla wá láti Tanzania ó dìde lọ kí wọn gbogbo wọn náà dẹ̀ dìde wọ́n kí Tóyìn dáadáa gbogbo wọn dìde wọ́n kí Tóyìn dáadáa. So kò ń ṣe wípé bóyá anything right but Tóyìn ni ò jẹ́ kó sọ pé òun fẹ́ lọ sí orí but Tóyìn ni ò jẹ́ kó sọ pé òun fẹ́ lọ sí orí but Tóyìn ni ò jẹ́ kó sọ pé òun fẹ́ lọ sí orí but Tóyìn ni ò jẹ́ kó sọ pé òun fẹ́ lọ sí orí tébù yẹn dẹ́dà but Tóyìn ni ò jẹ́ kó sọ pé òun fẹ́ lọ sí orí tébù yẹn dẹ́dà àwọn kan ní yóò jẹ́ kó jókòó tí wọ́n ní wọ́n jọ wà ń category ni she was not supposed to sit on that table because àwọn cars ni àrínsò náà ní tébù yẹn náà ní sákùn òun ò jẹ́ níbi láti ẹ̀sìn ìjókòó lọ́gbọ̀n yẹn tó ṣe ń lọ káàkiri yẹn náà ló jẹ́ kó máa lọ káàkiri kó máa kí àwọn èèyàn because ó jẹ́ kó wà nínú iṣẹ́ ó ti fi yẹn disappoint ẹ̀gbọ́n ẹ̀ kò sí bó ṣe lè sọ wípé òun ṣiṣẹ́ nìtì kó má sí nínú iṣẹ́ yẹn ó mọ̀ kó jẹ́ kó òun wà nínú iṣẹ́ yẹn ó mọ̀ kó jẹ́ kó òun wà bẹ́ẹ̀ so kò sí nǹkan tó lè fi justify tí ò fi ní sí nínú iṣẹ́ yẹn. So that is just ìyẹn fún so gbogbo nǹkan tó ń ṣe yẹn ó fi ń fa ojú ẹ̀gbọ́n la pé káàárín òun àtẹ̀gbọ́n òun kó lè tò kó má dàrú ni but ó mọ̀ pé kò jẹ́ kó ń lọ kí Fúnkẹ́ fúnra ara ẹ̀ ó mọ̀ pé kò jẹ́ kó ń lọ kí Fúnkẹ́ ó jẹ́ kó snap Fúnkẹ́ ni ó mọ̀ pé kò jẹ́ because nǹkan tó ò bá ní gbà wọ́n bá gbé sórí tébù fún ẹ má gbà láti bẹ̀rẹ̀ nǹkan tí ò bá ní gbà wọ́n bá gbé sórí tébù fún ẹ má gbà láti bẹ̀rẹ̀ máa agree wípé ò ní kọ̀mpléènì tí wọ́n bá sabotage wọ́n á ti sọ pé I will complain. Right on LB Avenue. I will complain wà á ti sọ kò sí nǹkan tẹ́nìkan tó fẹ́ bá ẹ sọ tó bá dẹ̀ tí wọ́n mọ̀ wípé o ti agree pé you won't come ló máa pẹ́ ẹni tó consign ni á dẹ̀ lọ bẹ́ẹ̀ sọ sí á lọ bẹ́ẹ̀ dá sí wà á dẹ̀ pẹ́ ẹni tó consign wọ́n tún ti bẹ̀rẹ̀ àwọn ọmọ tẹ kó síbi ti bẹ̀rẹ̀ wà á dẹ̀ pé á dẹ̀ lọ bá ẹ yanjú ẹ̀ o tún ní wá bọ́ sórí social media ó mọ̀ pé ìwọ full crowd gan world best ni ẹ onífàǹsì gan fans base ẹ ó ju ti 99.9% àwọn tó kù lọ so wàá dẹ̀ rọra pẹ̀lú tó kọ ẹ̀. Ṣé gbé network àti ó fa wàhálà náà. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹni sùn láti bẹ̀rẹ̀ ní sùn. mo fẹ́ béèrè question kan lọ́wọ́ wọn ẹni sùn nà ẹ jẹ́ kó sọ̀rọ̀ nẹ́tíwọ̀kì wọn gan wúkọ́. network wọn ò dá so ẹ jẹ́ kó sọ̀rọ̀. Gbogbo ìgbà náà ni nẹ́tíwọ̀kì mi máa ń wúkọ́ nítorí náà mo ṣe páàkì tí mi ò dráìfù gbogbo ìgbà ní nẹ́tíwọ̀kì mi máa ń wúkọ́ admin burúkú làdmin yìí mo ní ìfàìtì admin yẹn fúnlé ya tí bá máa pa màálù. Ẹ wá mọ́ lọ́dà mọ̀ ń gbọ́ níjà rẹ̀. Mọ́mí, mo fẹ́ béèrè question ẹ jọ mo fẹ́ mo compensatory béèrè question kan lọ́wọ́ yín ni at least mo mọ̀ pé you work in a corporate organization so question mo fẹ́ béèrè lọ́wọ́ mọ́mí ni pé tẹ́yìn àti colleague yín bá ní issues tẹ́lẹ̀ wọ board meeting. Yeah. Are you saying that pé because ẹ̀yin àti colleague yín yẹn ní issue ẹ̀ ní kí colleague yín yẹn ẹ̀ ní make a business as mọ́mí ẹ̀ ní sùúrù wípé ẹ̀ ní kí everybody and make it as business as usual. I'm putting the differences aside, at least for the sake of that social gathering. Okay, ẹ jẹ́ wá jẹ́ n sọ fún yín. Tí bá wọ bẹ̀, good morning everybody ni màá sọ. I am not going to greet everybody individually. But tán bá kí yín, tí colleague yín yẹn tẹjọ ní issue tó bá kí yín, will your behaviour be to ignore the person? No, ìgbà tẹ́mi ti wọlé ti sọ good morning everybody. Tó bá kí mi màá dá lóhùn. Nǹkan tí mo ń sọ, nǹkan tá à ń sọ gangan nìyẹn. No, but nǹkan tó wà ọ̀nkú. Mọ́mí ṣe rí nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òde lọ lórí ọ̀rọ̀ wọn. Ẹ mọ̀ gbà bẹ́ẹ̀. Tóyìn lè mọ̀ pé òun ní iṣu pẹ̀lẹ́gbọ̀n òun wọ́n lè ti ní gbogbo different things. Mo dẹ̀ understand what that is. Alátọ̀wọ̀ àti Fúnkẹ́ náà Tóyìn mọ̀ pé òun ò gbọ́dọ̀ kí. Báwo ni ẹ ní sùúrù mọ́mí? Ó lè kí. Ó put that differences to the side. Àlọ́ mọ̀ pé òun ò gbọ́dọ̀ kí.
Why tí o ṣe lè kí? That is the question. Okay. Kò ń ṣe bẹ̀yẹn náà ti máa kọ́kọ́ pàdé. Kò ń ṣe bẹ̀yẹn náà ti máa kọ́kọ́ pàdé. Ó ti ṣẹlẹ̀ rí recently before that place. Tó jẹ́ pé nǹkan tó gbà lọ́wọ́ Fúnkẹ́ náà nìyẹn. Tó ti kí bẹ́ẹ̀ tí ó mọ̀ pé kò jẹ́ kóhun kì. Ó mọ̀ wípé kò jẹ́ kóhun kì tí bá sọ fún yín ẹgbà bẹ́ẹ̀. Àìtí Àṣàbí, ẹjọ́ má bínú mà àǹtí mi ẹjọ́ má bínú mà mo máa sọ nǹkan kan fún yín mà. Ìgbà tí Ìyábọ̀ tí wàá mọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín nǹkan tí mo mọ̀ ni mò ń sọ fún yín pé tó ti ṣẹlẹ̀ because mo mọ̀ nǹkan tẹ̀ ń sọ. Ó ti ṣẹlẹ̀ tán ti pàdé bíi maybe a week before that or something like that. Kí ló dé tí Ìyábọ̀ ṣì sọ fún mi blame Ìyábọ̀ kò bá ti ó sì bẹ Tóyìn ní ó kọ̀la pé kí tó bá ti rí bínú Ìyábọ̀ yẹn. No. Whatever I tell you, just believe it. Ọkọ Tóyìn ló bẹ Tóyìn pé tó bá débẹ̀ tó bá rí kòkì. Nǹkan tí bá sọ fún yín, ẹjọ́ ẹ gbà á. Ṣé Tóyìn wá ló ṣe gbọ́rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu ni? Ọkọ Tóyìn ló sọ bẹ́ẹ̀ tóun bá wá sí yá. Ẹ rí wípé ìgbà tó kí lákọ̀ọ́kọ́ tí ò dá lóhùn, ó tún lọ fọwọ́ kan. Ìgbà tó ti kí lákọ̀ọ́kọ́ tí ò dá lóhùn, wàá ignore ẹ̀ ni. Wàá ignore ẹ̀ ni, wàá wọ́kẹ̀wé. Nǹkan tí mi ń sọ sísà òun ni wípé nígbà tí ọkọ èèyàn bá sọ fún èèyàn pé tó bá ti. No, fine, ó dẹ̀ kárí àsùnkọ́ tọkọ ẹ̀ sọ fúnra ẹ̀. Ànígbà tó ti kí lákọ̀ọ́kọ́ yẹn, kò tún ní máa fọwọ́ sọ pé àǹtí Fúnkẹ́, ó máa ignore ẹ̀ ni, ìwọ náà ignore ẹ̀. Nǹkan tá a sọ ni pé ìwà tí Fúnkẹ́ wù yẹn ṣó wà justified. No, nǹkan tá a sọ náà nìyẹn pé I am not supporting Fúnkẹ́. I am blaming Tóyìn. Nítorí tí Tóyìn bá fi rẹ̀ síbi tó jẹ́ kó wà. Nǹkan tí everybody ń wò ní surveys, nǹkan tó wà bẹ́ẹ̀ ó dípà ju nǹkan tí everybody ń wò lọ. Sísà mi, ẹ jẹ́ kí n bi yín léèrè kíní kan. Ó dípà tẹ̀sán, ṣé wọ́n fẹ́ pa á ni? No, ìyẹn kọ́ kò ń ṣe ti pípa, ìyẹn kọ́ ó mà ṣe o. Báni, wọ́n ní kọ́ ọmọ ẹ má fi lọ tí mọ́mì yìí try láti sọ. She's an actress. Wọ́n mọ ọ̀rọ̀ pé mo jẹ́ láti sọ. Ẹni sùúrù ẹjọ́ ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀. Everybody ti ń sọ̀rọ̀ àti moderator àti ilé one by one. Okay, ẹ bí mi ní nǹkan tẹ́ fẹ́ bí mi. Mo ń gbọ́ àǹtí. Sísà mi, mo fẹ́ bi yín léèrè ìbéèrè. Ẹjọ́ ta ni wọn kì í sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn? Ẹjọ́ torí Ọlọ́run ẹ bá mi sọ. Ọ̀rọ̀ lẹ́yìn kan ní lẹ́yìn náà sọ̀jà. Ẹni sùúrù mà, nínú ayé yìí ta ni wọn sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn rẹ̀? Àǹtí, sọ̀rọ̀ lẹ́yìn kan là ń sọ. Wọ́n ní tẹ́gungun bá lóun ò rí kinní kan, èyí kinní kan náà sọ pé òun ò rí. Sọ̀rọ̀ lẹ́yìn kan là ń sọ o. Sọ̀rọ̀ lẹ́yìn kan là ń sọ o. Àní Tóyìn mọ̀ pé kò jẹ́ kó wù kí Fúnkẹ́. Nígbà tó pọ̀ ẹ̀dẹ̀ ti sọ pé tó bá ti rí kó kí. Ọkọ òun náà Tóyìn àti sọ fún ọgbà pé tí bá ti tí ò bá dá mi lóhùn. Fàjà náà ni wípé òkè bóyá Tóyìn wọn ló sọ̀rọ̀ Fúnkẹ́ o lẹ́yìn ó sọ̀rọ̀ kan lẹ́yìn òkòyè yín nísìn Fúnkẹ́ gbọ́ ó ń bọ ìyẹn ni ò jẹ́ kí Fúnkẹ́ fẹ́ dá lóhùn àbí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Kí ló wá dé tí nǹkan tí mo ṣe ń bèrè náà nìyẹn pé ta ni wọn kì í sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn? Àní kẹjẹ ni tó bá lóun ò rí mi, ṣé mo fẹ́ rí ni? Mo kí ẹ lákọ̀ọ́kọ́ snub mi, ṣé tí bá rí ẹ lẹ́ẹ̀kejì mo máa kí ẹ ni? Mi ò ní kí ẹ mọ́ sòsò mọ̀ yí pé tí bá ti kí ẹ ibi tẹ́ ẹ ń lọ yẹn tó mọ̀ yí pé tó bá ti kí tí ò bá dá ẹ lóhùn ó máa jẹ́ center of attraction ní gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Nǹkan tẹ́gbọ́n ẹ wá ń ṣe kò wá ní ṣó mọ́. Kò wá ní ṣó nǹkan dáadáa tẹ́ ń ṣe kò wá ní ṣó mọ́. Ìgbà tó jẹ́ ti kí lẹ́ẹ̀kan. Ìgbà tó jẹ́ ti kí lẹ́ẹ̀kan tí ò ti dẹ́ lóhùn òtún ní sọ pé kò tún máa fọwọ́ tọ́ léjìká pé àǹtí Fúnkẹ́ kò tún máa fọwọ́ tọ́ léjìká. Ìwọ náà wá dànù ni. Ìwọ náà máa dànù ni. Nítorí o mọ̀ wípé nǹkan yẹn máa affect nǹkan tẹ́gbọ́n ẹ̀ ń ṣe. O mọ̀ kó máa affect nǹkan tẹ́gbọ́n ẹ̀ ṣe. Question ma. Mo ń gbọ́ sà. Another question tí mo tún ní ni pé ẹ jẹ́ ká fi Tóyìn sẹ́gbẹ̀ẹ́. Ṣé wo gbogbo àwọn fídíòs yẹn ṣe rátítìdù Fúnkẹ́ bó ṣe ń gbé ojú fún everybody tó ń wú lórí stage. Á dà fún yín bọ̀dá mi. Á dà fún yín. Energy
energy, energy to portray when you have come to support somebody, to elevate them. Is that a good energy? Bọ̀dá mi, bọ̀dá mi, mo sọ fún ṣé bíbá yìí mo ti sọ lánàá, ṣé àná ni mo sọ, ọ̀gá Fúnkẹ́ tó jọ̀gá host yìí, tó jọ̀gá Ìyábọ̀, bọ̀dá Bẹ̀lárí ò kì í ṣe ọ̀gá mi, ọ̀dọ̀ Àlàdé Arómiré náà ti kọ́ṣẹ́, èmi ò kọ́ṣẹ́ lọ́dọ̀ Àlàdé Arómiré, village master ni mo fi bẹ̀rẹ̀, bọ̀ mo cross sọ́dọ̀ Àlàdé Arómiré ńgbà tó yá. But nítorí pé mo bá bọ̀dá àbẹ̀ nínú Yorùbá industry ìgbà tí village headmaster wà arrested ni mo cross sí Yorùbá. Mo tí mo tẹ́mi bá wà ń bẹ̀ ìjọ yẹn mo máa dìde mo máa kúnlẹ̀ sí bọ̀dá àbẹ̀ ni. Ìyábọ̀ kúnlẹ̀ Ìyábọ̀ dìde kí wọ́n ní. Mercy dìde kí wọ́n ní. So ìwà ti Fúnkẹ́ nìyẹn. Ló ń gbójú ló ń wú ìwà tí Fúnkẹ́ nìyẹn òun ni mò ń sọ lórí iṣó yìí. Ìwà tí Fúnkẹ́ nìyẹn yóò ṣe take side which is not right. No, Sherry, mi ò ṣe fan any one of them. Téèyàn bá ti mọ̀ wà fún níwà, téèyàn bá ti mọ̀ wà fún níwà, kò ní sí mi ò lè wọ ọ́ọ̀lù kan sìn Ọlọ́run nígbà tó ó ṣòro tí bàbá tó sọ pé dọwọ́ ọmọ òun lọ́rùn. Kí wá sọ pé mo fẹ́ dìde tí bá dìde lọ sí tébù táwọn àgbà tíátà wà àwọn àgbà tíátà Jídé kò sọ fún ọ̀gá Bello ọ̀nkú Yínká ọ̀nkú Àbẹ̀ Ògògó àwọn tí mo máa kúnlẹ̀ kí mo dẹ̀ máa ń kúnlẹ̀ kí wọ́n ní some of them nǹkan tó fi jù mí lọ ò pọ̀ but mo sì máa kúnlẹ̀ kí wọ́n ní nítorí mo bá wọn senior mi náà jẹ́ senior colleague mi kò sí like I said mo nígbà tí mo dé Yorùbá industry mo bá Tọ́pẹ́ Àlàbí lọ́dọ̀ Àlàdé Arómiré ni. Mo ti ń ààtì kí Tọ́pẹ́ Àlàbí tó máa bẹ̀ bóyá ó wà ní skúlù nígbà tí mo ti ń ààtì pẹ̀lú village headmaster but for the fact pé mo bá lọ́dọ̀ Àlàdé Arómiré mo rí bíi senior mi mi ò ń ṣẹgbẹ́ ẹ̀ ní gbogbo ọ̀nà but mo rí bíi senior mi mo dẹ̀ ń fún ní ọ̀wọ̀ wípé ó jẹ́ senior mi that is me ṣé rí gbogbo yìí tí Fúnkẹ́ ṣe yẹn ilé ayé ilé asán wàhálà ilé ayé ilé asán ni. Ṣé rí ẹni tó bá mọ Fúnkẹ́ ilé ayé ilé asán ni tẹ́ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tí dáàdi ẹ̀ kú ẹ ní blame Fúnkẹ́ fún nǹkan tó ń ṣe ẹ ní sọ so ẹ pa ti Fúnkẹ́ tì sẹ́gbẹ̀ ọ̀rọ̀ Tóyìn àti ẹ̀gbọ́n ẹ̀ kọ́lọ́run bá wọn parí ẹ̀ ní Tóyìn ló ṣe ẹ̀gbọ́n ẹ̀ kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀ is deeper than what everybody is saying or what everybody is saying and whatever picture everybody pay. Wọ́n ṣe pray bí a movie lọ́wọ́. Wọ́n ṣe pray bí a movie lọ́wọ́. Ní Tóyìn ti wá update lórí social media. Movie ẹ̀gbọ́n ẹ̀ wọ́n ṣe premier ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ṣì ń wò ó. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí wo movie ló bọ́ta ló wá update. Kò bá fún ẹ̀gbọ́n ẹ̀ ní ọ̀nà yẹn. Ó lè lọ sórí social media kó unfollow Fúnkẹ́ o but kò ń ṣe bíi pé kó update kò bá fún ẹ̀gbọ́n ẹ̀ ní ọ̀nà yẹn so tó wọn àtẹ̀gbọ́n ẹ̀ lèmi wà concerned about nítorí ó mọ̀ kó jẹ́ kó. nǹkan tó wà láàrin Tóyìn àti Ìyábọ̀ wọn á jọ yanjú ẹ̀ torí ẹni tó ṣe nǹkan tó dùn yàn ó ti ṣe nǹkan tó dùn mọ́ Ìyábọ̀ láìmọye ìgbà ṣe understand. So tí Ìyábọ̀ bá bínú ó kàn fẹ́ bínú ni torí pé sísà mi ẹ̀kọ́ fọwọ́ wọnú ẹ bìlíìfù wípé nǹkan tí mo sọ ó dífà jù bẹ́ẹ̀ lọ tó bá jẹ́ ìlú Ìyábọ̀ ẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ Ìyábọ̀ ṣáà ní gé lọ́rùn ó ní gé lọ́rùn òun ni mo ṣe sọ wípé ọ̀rọ̀ òun àtẹ̀gbọ́n ẹ̀ òun ló consign èmi ó dẹ̀ máa yanjú. Yeah, by God's grace. So my own is just that the only part I don't just like about the whole thing, right? If somebody is having ó máa yanjú. Ṣé ẹ ṣáàbí bí Ọlá Adébáyọ̀ ní mímú ní àyẹ̀njọ yẹn? Ó máa yanjú. Ó máa yanjú Ọlọ́run ló yanjú ẹ̀. Ó máa yanjú. Pé mẹ́ta mẹ́rin nínú kinní yẹn ni. Ó máa yanjú náà àwọn àgbàlagbà ti dìde sí ó máa yanjú. Èmi àti Madam Ṣadé sọ̀rọ̀ títí láàárọ̀ yìí. Èmi àti kọ̀ọ̀jì ìṣọlá kò sọ pé bá ṣe ṣòtàn lánàá tí ó sì ń sọ fún mi tó fi kọ́ mi lọ́dún. Mo jí ìṣọlá kò sọ kọ́ ń sùn ni tí mo lọ jí ọmọ lọ́mọ. Ó dẹ̀ rí kọ́ mi ó dẹ̀ gbé lẹ́sẹ̀kẹsẹ̀. So ó máa yanjú. Ìyá rẹ̀ báwọn àti kìíní ẹ mọ̀ pé kì í ṣe pé mo fi ń ṣe kìíní àwọn lè ní mọ̀ wẹ́ẹ́ ti Fúnkẹ́ ò ní dá gbogbo yín lóhùn ẹ ti mọ̀. No, ṣe rí èmi tún ṣì ń sọ o
alẹ́ mi ò sọ̀rọ̀ Fúnkẹ́ àti Tóyìn mi ò ṣe nǹkan mi ò sọ̀rọ̀ èmi ń sọ ẹni tó bá lóun ò rí mi èmi náà ò rí kò sí. ìjọba àpòmọ́tì fíìmù Ìyábọ̀. Àrísọ máa tà return of Àrísọ máa tà Àrísọ lórí láti ọ̀la lọ ọ̀rọ̀ return of Àrísọ ẹni tó bá wo part 1 tó ṣe 15 years ago kó wá sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Kó wá sọ ibi tó ti yà kó wá sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ kó sọ àwọn tó wà nínú part 1 tí wọn ò sí nínú part 2 yìí. Ìyẹn ni kẹjẹ ká máa discuss ṣẹ́rí Ìyábọ̀ àti nǹkan àwọn méjì tó concern mi nìyẹn o. Ọ̀rọ̀ Tóyìn àti Fúnkẹ́ concern mi ọ̀rọ̀ Ìyábọ̀ àti Tóyìn ló concern àárín wọn ò dẹ̀ lè dà. personal issue nìyẹn mà wọ́n máa yanjú ẹ̀ bọ́tẹ̀ nǹkan tó ń kọ̀ sí rúkọ̀sì nísìnyí òun ni the show that was put up out there which sabotaged the whole the whole premiere. That's what we are talking about here. Anything tó bá personal láàrin Ta ló wá kọ̀ sí ẹ̀? a lè sọ pé Tóyìn ló kọ̀ sí ẹ̀ mà. They sọ pé Tóyìn ló cause it because Tóyìn came there and Tóyìn greeted you. Even if you guys have issues, what you will have done is, hey, báwo ni ṣe wà okay, keep it moving. That's it. If you respect the other person enough. Kọ́ tó wọnú ọ̀rùn, wọ́n ríra níta o. Wọ́n ò kíra wọn o. Doesn't matter, wọ́n lè má ríra ẹni. Àní ẹ máa ń ṣe mo ní Tóyìn mọ̀ gbogbo jẹ́ kó wù kí. Ó jẹ́ kó snob ẹ̀ ní. Ẹgbẹ́ ní gbogbo yín ó jà wọ́n mọ̀ ń sọ orí iṣẹ́ òbò tí ń sọ. Tó bá sọ pé torí pé àti bákà àti Ìyábọ̀ tán bá wọ́n máa àwọn èèyàn máa tètè mọ̀ bí òṣèlú ní lọ sí tébù tí Ìyábọ̀ wà. Tẹ̀mí blame Tóyìn fún òun ni wípé. Ó kí lákòókò kò dé lóhùn tó wá fọwọ́ rẹ̀. Èmi ò sọ̀rọ̀ kíkí yẹn bí Tóyìn ṣe rí nìyẹn. Ẹ mọ wáì táwọn èèyàn ṣe láìkí Tóyìn òun ni wípé ó ní ọ̀yàyà làwọn èèyàn ṣe láìkí Tóyìn. Ẹni pé after the whole thing ó sì gba yìí bí ẹ̀yẹn. Wàláì ó gba yìí nítorí gbogbo tẹ́lifù ló lọ gbogbo èèyàn ló ń kí ẹ̀wọ̀ ó lọ kí Ọ̀gá Bello ó lọ kí ìyá Ṣajẹ ó lọ kí gbogbo wọn. Bí Tóyìn kò dẹ́ ṣe ibẹ̀ yẹn nìkan ni Tóyìn ti ń ṣe sí Sàmì Ẹlísìn kò sí patí tí Tóyìn lọ bó ṣe máa kí àwọn èèyàn nìyẹn ẹ lọ wo àwọn patí tó bá lọ máa kí àwọn èèyàn káàkiri ni torí pé ààrẹ ẹ yàn Màmá mi ẹ lè sọ̀rọ̀ abọ́fẹ̀dé. ẹ máa gbọ́ báwo lẹ ṣe máa wà comfortable kẹ máa ṣe pàtí kẹ invite èèyàn wá síbẹ̀ ẹ tó yẹ kó máa rúnra ó máa wú ó máa gbójú fẹ́ ẹ máa láìkẹ́ àti àjọkẹ́ mo fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ mo kàn bí rédíò mo bẹ̀rẹ̀ ẹ máa láìkẹ́ She was there because she's part of the cast. Ìyẹn ò ṣe kẹ́rì ọmọ sígbà tó ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Àárín òun àti Ìyábọ̀ wọ́n mọ bó ṣe jọ ń bára wọn ṣe. Wá mọ̀ nǹkan tó tún ṣẹlẹ̀. Ṣé ẹ rí níbẹ̀ yẹn ó dàbí pé gbogbo àwọn actor and actresses yẹn ó dàbí pé gbogbo wọn ni wọ́n ní lọ́wọ́ ni wọ́n dì sẹ́rù. Kò yẹ yín nìsín. Ẹ wo máa ṣe àdúgbò náà. Òun náà ṣe ló wú sórí ìjókòó bíi. No, ó kí tó ní o, inú bí ni o. Gbogbo wọn ni wọ́n ń crown face. No, ẹ̀jẹ̀ ti sọ pé ibi Mercy yẹn sọ. Inú bí Mercy bí Tóyìn ṣe kí Fúnkẹ́ torọ́ mọ̀ pé kò jẹ́ kó kí. Inú bí ni pé ó tiẹ̀ kí lákọ̀ọ́kọ́ kò dá lóhùn ó tún wá ń fọwọ́ sọ pé àǹtí Fúnkẹ́ you go walk away. Inú bí ni kò ń ṣe pé Mercy ò ní nǹkan kan against Tóyìn kò dẹ̀ ní nǹkan kan against Fúnkẹ́. Inú bí Mercy ni. Inú bí Mercy ni pé for heaven's sake báwo ni àǹtí Fúnkẹ́ ẹ̀ka ilé àti tí ò ti dá lóhùn báyìí mo bọ́ sànà dá tèbù ni kí ni wo àwọn àgbàlagbà tó jókòó sí tébù yẹn tó lọ kí ibi táwọn president wá jókòó sí àwọn Mr. Latin kọ̀ọ̀kan tẹ bá wo body language àwọn tó jókòó sórí tébù Mr. Latin yẹn náà ẹ mọ̀ wípé everybody feel for Tóyìn but nǹkan tí mo ṣì ń sọ ni wípé Tóyìn mọ̀ wípé tóun bá kí kò ní dáhùn lóhùn nígbà tó kẹ́ ti kí lákọ̀ọ́kọ́ tí ò dá lóhùn yẹn kò jẹ́ kó wípé Tóyìn ẹ̀rọ wípé Tóyìn matter what they dey go on láàrin let bygone be bygone. No, ìyá mi ọ̀rọ̀ tó wà láàrin àwọn méjèèjì tó bá bygone be bygone lọ́dọ̀ Tóyìn bí irú èmi irú nation mi ni Tóyìn ni a máa ń bínú gan
Abọ́sẹ̀dé ni mí, Ìgè ni mí, Dàda ni. A máa ń bínú gan, bàtà bá ti bínú, bínú wa ti tán, ká bí wùrùwùrù ká sọ̀rọ̀, ó ti tán. The same thing Ìyábọ̀, tí Ìyábọ̀ bá ti bínú torí nǹkan tó bínú tó bá ti sọ síta, ó ti tán, ó ti mú bọ̀. But àwọn kan wà, adákẹ́jà bí èṣù wọn. Adákẹ́jà. So bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nìyẹn, èmi náà ná yàyà gan, mo lè kúnlẹ̀ fún rárá, kò ní kí n má rọ̀ náà lọ. But ẹni tó bá ti fẹ́ take me for granted, máa fún ní ó máa bọ́ síbi tó belong. But èmi sì ń sọ pé tí Tóyìn bá love ẹ̀gbọ́n ẹ̀ dáadáa, tó mọ̀ pé nǹkan yìí òun gbé lórí. Pósìn Tóyìn ò sínú kí lorúkọ fíìmù tí Làbákẹ́ Olódodo kò sí nínú Àrísònà. Ó mọ̀ wípé òun ṣe ẹ̀gbọ́n òun. So kò jẹ́ kírú nǹkan yẹn wá for now. Ok, kí ló dé tó ṣe jẹ́ pé kẹ̀kẹ́ tó ń wúgbà tí Fẹ́mi Adébáyọ̀ fi ṣe Mr. Black, ẹjọ́ jẹ́ kí n sọ̀rọ̀. Mr. Mo ní pé màá lọ ẹjọ́ má bínú. Ṣẹ́rí, nǹkan tí mi rí nípa owó kìíní ni wípé àwọn nǹkan tó ń post orí social media làwọn fi ń judge. You don't know what is going on behind the scene. It's deeper than what you people are seeing on social media. This movie industry is deeper, and you people are not seeing it. You are just judging based on what is on what you are seeing on the and you social are judging media. on people's reaction. It's deeper than what you people are seeing. And You don't think it's a child. You don't think it's a child and expect the child not to cry. And in different ways, some are saying react. Wọ́n ní ọ̀rọ̀ máa ń gbé inú àgbà, ó máa ń mì, ó máa ń mì nínú àgbà. Wá sórí social media láti sọ̀rọ̀. Ojú làgbà ń yá, àgbà ò kì í yá. You don't know what she's doing àbí kò lọ́nà tó fẹ́ sọ. Àǹtí, ẹ jẹ́ kí ọ̀tọ̀ sọ̀rọ̀ kan. Because ó mọ level tó wà, torí ẹni kò ṣe fẹ́ pọ́sà láti drag anybody. Kò tẹ̀ ní drag. Kò ní drag, kò lè drag fún bẹ́ẹ̀ kò lè drag does not make her a bad person. Kò lè drag àbúrò kò lè drag kò lè drag Tóyìn kò dẹ̀ lè drag Fúnkẹ́ àgbàlagbà ni àbúrò ẹni Tóyìn ọ̀rẹ́ ẹni Fúnkẹ́ nǹkan tó àwọn méjèèjì ṣe fún dùn ó dùn gan nǹkan táwọn méjèèjì ṣe dùn so but ẹni tó súnmọ́ jù bí eyín àtẹnu òun ni Tóyìn so kò dẹ̀ ṣe pé ó dẹ̀ mọ̀ wípé òun ṣe ẹ̀gbọ́n òun. So, but àwọn méjèèjì gbogbo ẹ̀ máa yanjú ṣá lágbára Ọlọ́run. I just know gbogbo ẹ̀ máa yanjú. But I'm putting this to Tóyìn. Abọ́sẹ̀dé Olúwatóyìn dáadáa. Put yourself in your position. Carry your ego. Ìwọ náà lo ego. Ẹni tó bá lóun ò rí ẹ̀wọ̀n náà ò rí. Sojú ẹ̀ sókè. Ẹni tó bá rí ẹni kò rí. Lo ego ẹ̀ ọ̀nà yàyà. Àwọn tó jẹ́ kó ṣọ̀yàyà sí ni kó ṣọ̀yàyà sí. Kò dẹ̀ wá bá rí ìwà àtẹ̀gùn ẹ̀ ṣe máa tò. That is nǹkan tí mo ní fún Abọ́sẹ̀dé. Ire o. Ẹ ṣe máa. Ẹ má gbàgbé màálù ṣe máa fún mi ṣá o. Ẹ máa bọ̀ ní lóya. Ókè ìyá mi mo ti gbọ́ mà ẹ ṣe mà. Àǹtí mi Àṣàbí ẹjọ́ mà Ọlọ́run á fún yín ṣe ẹ ti bọ́lẹ̀ Ọlọ́run á fún yín ṣe ẹ bá gbogbo wọn parí ẹ̀ àgbà yín ò ní kò ní dìbàjẹ́ lórúkọ Jésù Ọlọ́run á dá àwọn ọmọ yín náà síbẹ̀ ṣe é sọ òótọ́ nítorí nínú gbogbo yín ẹ̀wọ̀n yẹn ẹ̀yin ni mo wá rí tẹ máa ń sọ òótọ́ ju ẹ máa bọ́ta ni ẹ máa sọ ní ẹ̀rọ ìyá ẹni bọ̀dí ẹjọ́ Ọlọ́run á bá ní fún yín lókun àtagbára láti bá wọn parí ẹ̀ tẹ bá dẹ̀ lè bá Fúnkẹ́ náà àti Tóyìn náà ṣe tí ó bá possible fún yín àǹtí tí Fúnkẹ́ bá gbà that's fine tí ò bá dẹ̀ gbà Ọlọ́run á fún yín kó má dàbí pé ẹ fi sọ́dọ̀ Tóyìn nìkan kìíní kẹ́kẹ́ ẹ tún wùdó lè bá ṣé lọ́rọ̀ Fúnkẹ́ àti Tóyìn èmi Adérónkẹ́ Abọ́sẹ̀dé mi ò ní dá sí àwọn méjèèjì làbúrò mi tó bá lẹ́ni tó súnmọ́ mi Fúnkẹ́ gan súnmọ́ mi ju Tóyìn lọ́tọ̀ọ́rọ́ ọmọ Kòròdú kan náà ni wá bọ́tẹ́ mi ò ní dá sí èmi ò ní róòtọ́ ọ̀rọ̀ ọ̀lẹ̀ kí má lè sọ kò sí nǹkan tá a mú wálé ayé tá a máa mú lọ àmú nǹkan kan wálé ayé kò sí nǹkan tá a máa mú lọ wọn ò sí owó wọn ò sí kọ́bọ̀ mọ́ Abíọ́lá ńgbà tó kú wọn ò sí kọ́bọ̀ mọ́ Abacha ńgbà tó kú kí lorúkọ Fernandez ńgbà tó kú ó ní owó burúkú ní gbogbo Nàìjíríà òun ló lówó jù wọn ò sí épìn ní mọ́ so ilé ayé agbọ́dọ̀ rẹwọra wa ń lẹ̀ ní gbogbo nǹkan tá a lè jẹ́ ẹ wo bí Ìyábọ̀ ṣe ń rẹra ilé ẹ̀kọ́ tọ́lọ́hún ṣe ń gbèga nìyẹn Ìyábọ̀ ní owó Ìyábọ̀ is also a billionaire
ṣùgbọ́n wọ́n bí sínú owó ó tún ṣiṣẹ́ mọ́ ó tún rí ogún tó da jẹ ni. Bọ̀ tó rọra ilẹ̀ kò sẹ́ni tí ò lè embrace kò sẹ́ni tí ò lè bá ṣe. Bọ̀ tó bá ti rí pé lágbájá báyìí tiẹ̀ ti ń bọ̀ ó máa fi wọ́n sáyè wọn ni. Á fi wọ́n sí amlent ni. Bí ilé ayé wa ṣe gbọ́dọ̀ jẹ́ nìyẹn. Kò ń ṣe ká máa gbójú sókè lẹ́ẹ̀mẹ́wàá ká máa gbójú sókè lẹ́ẹ̀mẹ́wàá ká máa ṣe bàbá mà láàrin ń bíbà yìí yẹn gbogbo àwa tá à ń gbá Amẹ́ríkà. Ẹ wo bàbá mà ṣe ń ṣe tó bá ń lọ lójú títì tó rí ìyá arúgbó kan tó mọ́ parí tó fẹ́ ó máa lọ bọ́ọ̀lẹ̀ inú mọ́tò máa mú sọdá ó máa gbọ́ ọmọ kékeré ó máa gbàgbàlagbà kí là ń wá ayé bá yà. Ta ni kò kí ń ṣe Ọlọ́run? Ta ni kò kí ń ṣe social media ti wà? Gbogbo nǹkan táwọn fáǹsì Tóyìn ń ṣe kò ń ṣe pé Tóyìn ló ń rán wọn. Àwọn fáǹsì náà ló ń da gbogbo nǹkan rú náà ba gbogbo nǹkan jẹ́. Kò ń ṣe pé òun ló rán wọn dẹ̀nà àwọn blogger gan ò tún méèkì nǹkan easy fún wọn. Tó bá ti rí nǹkan báyìí, wọ́n máa exaggerate ẹ̀ ju bó ṣe wà lọ ni tó máa fi di wàhálà. But téèyàn bá ti wò wípé kí ni ilé ayé jẹ́, ẹ jẹ́ sùúrù Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wọn kán rí ìrírí ayé. Torí ẹni tó bá ti rí ìrírí ayé làgbà, kò ń ṣe ọjọ́ orí. Ẹni tó bá ti rí ìrírí ayé á mọ̀ pé ilé ayé yìí ò jẹ́ nǹkan kan. Ẹ wo bọ̀bọ̀ ṣé Access Bank ni òun ìyàwó àtọmọ àtọ̀rẹ́ ẹ wo wọn tó kú nínú plane crash ní Texas pẹ̀lú gbogbo owó tán ní nílé ayé. Ǹjẹ́ wọ́n mówó kankan wọ́n fi wọ́n kó sínú pósí wọn ni? Kí ni nǹkan tá à ń fà tá a sọ pé kó má kàn ńgbà tá a bá délé ìjà tá a bá gbójú sókè tá níjà yìí ò ní parí tá a délé ìjà tá a gbójú sókè tá níjà yìí ò ní parí. Kí ni nǹkan ìgbà ta la wá fẹ́ bá ṣe? Kò sẹ́ni tí ò ní kíláàsì. Bọ̀ ká má jẹ́ kí pride kó gbé wa wọ̀. Òun ní ilé ayé kò sẹ́ni ṣebí inú aṣọ náà bá wà sàwọn tó ń ta aṣọ ń gọ́tà. Ẹ máa lẹ́lò mi ṣọ́ọ̀bù tó fẹ́ wọ̀ rèé. Ṣọ́ọ̀bù tó fẹ́ wọ̀ rèé. Àwọn aláṣọ kejì, àwọn ọmọ ọ̀dọ́ wọn lọ fà á. Ó yá tọ̀dọ̀ mi ni kó wá rà. Tọ̀dọ̀ mi ni kó má ṣe kíní kó bá dẹ̀ ti sọ ó máa tán síbẹ̀. Ó máa tán síbẹ̀. Kò sí nǹkan tó lè gbà táwa ṣì ń polówó fíìmù ní tíátà yóò sì yìí náà. Àjọ máa dúró sí tíátà ni. Bẹ́ẹ̀ dújọ bí bá wà ń bì báyìí. Ẹ máa bọ̀ ẹ́ wà ń bẹ̀. Legal wife this way. Àwa náà máa gbà mọ́ra wa lọ́wọ́ gbogbo ẹgbẹ́ máa sọ kò ní sí kinní. Àwọn kan sọ pé èèyàn kan ló kọ́kọ́ ṣe sínímà. Ta ló kọ́kọ́ ṣe sínímà? Kí ni ń bò lẹ́fà àwọn Ògúndé sí? Ṣèbí gbà tí tíátà National Theatre function mọ́ làwọn sínímà kéékèèké ṣẹ̀ṣẹ̀ ń dé. Ibo lẹ́fà àwọn Àlàdé Arómirẹ́sí, ibo lẹ́fà àwọn Yínká Quadri sí. Ta ló kọ́kọ́ ṣe sínímà? Ọmọ Èkéyìndé Ọjọ́lá kí náà pọ̀ ọmọ yẹn. Èkéyìndé ló wà bẹ́ẹ̀, Jẹ́ni Fífù ló wà bẹ́ẹ̀ yẹn, Iní Ẹ̀dọ̀ ló wà bẹ́ẹ̀ yẹn. Kí ni ilé ayé yìí jẹ́? Ọmọ bá jẹ́ ìlọ jàre. Share fashion. Ẹ ṣe mọ̀. Fashionist. I don't judge by nǹkan tó bá rí lórí social media or anything because social media yàtọ̀ sí real life. Help us to pass up. Yeah. So nǹkan tó ṣẹlẹ̀ ní behind the scene nobody knows. And anybody lè react anyway tó bá ṣe òun. But ìgbà tí mi rí fídíò yẹn I felt bad for Toyin but mo tún try láti understand Fúnkẹ́ náà ó lè jẹ́ nǹkan tí ó ti gbọ́ nǹkan tó ti gbé nǹkan tó ló ṣe react bẹ́ẹ̀. Ṣẹ́gẹ̀ èmi ò ní fẹ́ judge èmi ò ní fẹ́. Why are they dragging IYABO did not do anything. Kò lè ṣe ju bó ṣe ṣe yẹn lọ. Kò lè ó ti put right up out there just to explain why and reason tí kìíní yẹn fi rí bẹ́ẹ̀ ó yẹ káwọn èèyàn understand but mi mọ reason tó ṣì ṣe ń drag IYABO. Terry, èmi ò Terry àwọn tó máa ń judge by nǹkan tó bá rí lórí social media mo máa ń fi pé I don't know oníkálukú yàtọ̀ síra mi máa ń ronú deeper ju nǹkan tí mi bá rí lórí post èèyàn lọ. So bóyá máa ṣètò ọ̀rọ̀ yìí gangan ní kókó ń pé èèyàn kan wá sí kinní wá ń kọ right up ń sáré unfollow wọn ò ní gbogbo orú nǹkan bẹ́ẹ̀ kò sí èyí tó ní ìdè. Múfì oníkálukú máa tà tó bá di December oníkálukú market múfì ẹ̀ bó bá ṣe lè market ẹ̀ tó bá jẹ́ pé ijó lélẹ̀ lè dùn tó bá jẹ́ pé nǹkan lè fi promote múfì ẹ̀ kọ́ promote ẹ̀ every time ọ̀rọ̀ kìíní ó ti máa pọ̀ jù. Gbogbo ìgbà tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ ní December yẹn tó bá ti ń promote movie tó bá ti ń ṣe gbá nǹkan ta kìnìkan because Funke doesn't come out to complain about her own that does not mean that she's not going through it. You get?
So I'm about to say sorrow jura wa lọ Funke mo rí àzẹyàn kan tí ò really sọ̀rọ̀. Àwọn èèyàn judge by nǹkan àwọn ilé ìjọba iṣẹ́ rí kò bá ṣé mọ nǹkan táwọn tí ò bá ṣe mọ́ yẹn ṣé mọ nǹkan tó ṣe fún ni you don't know. Àwọn èèyàn kàn judge by nǹkan tó bá ti rí eléyìí ti sọ eléyìí ti sá lọ fún eléyìí ò ṣe kíní kan fún eléyìí ṣe gba eléyìí ó ti sá fún kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa oníkálukú ló mọ bóyá máa ń react sí nǹkan àti bóyá máa ń ṣe ẹlòmíì máa choose láti má sọ̀rọ̀ rárá tí gbogbo ẹ̀ máa fi slide ẹlòmíì adé sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ á yàtọ̀ síra wa I feel for Toyin Funke náà mo feel fún mi mo nǹkan tó go through so àwọn méjèèjì mo fi wọn ó ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tó fi rí bẹ́ẹ̀ yẹn so we can't blame anybody I can't blame Iyabo for not kò lè take side. I could take side the gunny right up and she wasn't taking side. She was just trying to explain. What about the upside down? Upside down because I don't understand. About taking that right up. I'm not a fan of Iyabo, but because to call your last song, money that he comment on your post here. I said I love you for this, for coming out to even write this. And Funke has not said anything since that day. Anything you come out and shaking up. Gbogbo shading I don't think gbogbo one now won't need it. I don't know. It's getting too toxic. Social media tẹ́pẹ́ yẹn máa wọ bẹ̀ tẹ́lẹ̀ yẹn máa ó ti wá dípò ogun ìjà gbogbo ẹ̀ kí ló ṣẹlẹ̀ ṣógun láyé ni. Tó bá gbé kinní náà dáhùn orúkọ lẹ́gbẹ̀ẹ́ ìṣẹ́ wà kò bí fans làwọn náà ti débi tọ́dé yẹn. Tí màá ṣọ̀wọ́ tó ń supporters wọn ṣá máa wà níbi tó wà yẹn ni. It is even looking more like planning to destroy Iyabo Kitali. You remember that few weeks ago, it was all about OJO, Olini, and all that. The lady came out, the bumped it, and everything went. Now, you came back again with the story of Lino, and it's all about her. And she has come out today to even talk to something out. Kò sí ọ̀tọ́ máa fẹ́ fi sí múvì ẹ̀ tó máa pull out ní last minute nínú ẹ̀ máa dùn sí. John tí àjọkẹ́ ẹgbẹ́ mi sọ fún mi. Ọ̀tọ́ ti tẹ́tù ẹ̀ wọ́n dẹ̀ ti ṣe kíni ọwá. Toyin has to do better. You can't be greeting everybody around. It's not looking real, like it's looking fake. Máa kúnlẹ̀ fèlè máa gbé ìfèlè. No, ìwọ náà èèyàn ńlá ni ẹ̀ náà gbé rẹ̀ sípò yẹn náà. Gbé sípò yẹn náà. O lè máa kí everybody káàkiri kọ́ máa o fẹ́ kọ́ èèyàn máa wọ as good person. Àwọn ẹlòmíì rí ẹbí èèyàn tó dá àwọn ẹlòmíì ò dẹ̀ rí ẹgbẹ́ àkíkí àbòsí ni. Tó ti yẹ yín. Kò ń ṣẹ́gbẹ́ inú ọmọ akúndẹ̀ kì í ṣoṣoṣoṣo. It doesn't make sense. You too, you are big. Wà ní ipò ààrẹ. Jókòó síbi tó wà káwọn èèyàn náà wá kí ẹ. Àwọn tó bá mọ̀ kán dàgbà jù ẹ lọ tó fẹ́ kíkí. Tó bá fẹ́ kíyàn jókòó sáyé ẹ káwọn èèyàn náà wá kí ẹ. Ìwọ náà kéré nínú ayé náà. Somebody said, Mama Isabel said something. What did she say? Ó kéré nínú ayé náà. Everybody can do better. I don't like to say, but that can't take side. I actually took side yesterday, which I felt really bad after what I said, but in Kotimo Korini, we pay at the end of the day, can anybody take side? Because you like somebody more than somebody does not mean that you'll be taking side. Let's call a spade a spade. Mo nǹkan tó ń ṣẹlẹ̀ ní looking, nǹkan tó ń ṣẹlẹ̀ ní tó ń ṣẹlẹ̀ gangan. Behind the scene, nobody knows. I can judge by nǹkan tá a rí. Jẹ́ kí Iyabo plug àwọn méjì náà bí kò tó wọ́n pọ̀ papọ̀ kó tó lè máa ṣọ̀rọ̀ ẹni. Àjọyọ̀ kó tó wọ́n pọ̀ náà. Ìtì bẹ́ẹ̀ ni Ọlọ́run bá wọn yanjú ẹ̀ wọ́n. Mo fẹ́ sáré sọ̀rọ̀ kan ẹjọ́ wọn ni. Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kan. So, ìgbà mo fẹ́ sọ̀rọ̀ fún iṣẹ́ mọ̀ pé mi ò ṣe fan anyone of them. Bẹ́ẹ̀ni sá. I'm not a fan of Iyabo. Báwo la ṣe mọ̀ bẹ́ẹ̀ kì í ṣe fan ẹni yóò ní irọ́? Fact, to God in heaven says my heart. Mi ò ṣe fa gbogbo àwọn Jennifer. Serious, ṣé gbogbo at least mi ò ṣe é tẹ̀. Ṣé gbogbo mi làwọn Jennifer dàrí ẹ̀gbọ́n mi ò tí ì wò rí. Ilé gbọ́ fún yín. Mi ò ṣe fan any one of them. But the only part, even tó bá ní pé kí n go deeper. Ṣó yẹ yín nǹkan tí mo sọ? Like when it comes to like some many things on social media that was going on, Mohbad and everything like that, I have my reservations even about Iyabo. Just to get the continuous. Uncle, can I ask you a question? I know, I understand what you're saying. So, did you read Iyabo's write-up today? Is that I read it. I saw it. What's your body? Sherry, the only thing Timo saw,
The only thing you like in the scene that I saw is that when adults, when you attend people's events, let's behave as adults. Don't go to people's events and go and mess it up. I don't want to care about anything. And I really felt bad for IYABO because that is our show. Either TOYIN, either FUNKE, everybody should have behaved so maturely. Let the event go peacefully. Let her have a shine. The only thing I don't like is just that display of unprofessionalism, display of shame among them. In continue liking it. It be like, this is somebody doing something. Don't you know, see, put the differences in your side. Not in that party. That is what I'm saying. Everybody kiri tó bá jẹ́ kí ló wà níbẹ̀. Ó dá wọn, ó dá lóhùn. Ẹ ti mọ̀ pé ẹ ti mọ̀ pé akíni kú ni ó lè kíyàn pa. Bó ṣe mọ́ ti ẹ̀ ṣe nìyẹn. Ẹ dá lóhùn. Báwo ni ṣe wà òkè? Ó tán, òun pààyàn náà. I understand what I'm also right. That is all I'm just saying. So I feel so bad for IYABO. Like somebody is having an event, attitude with it everywhere. Àwọn èèyàn sọ̀rọ̀ gan, even àwọn èèyàn tó ń lọ sí that event, people said a lot of things. Àwọn tó ń present in the physical, only people did not enjoy themselves because it was just a very cold atmosphere. That is not just nice. That is all I'm saying. Mi ò ń ṣe fáànù IYABO, mi ò ń ṣe fáànù Mercy, mi ò ń ṣe fáànù any one of them. None of them. But AC mi lè yẹn má wẹ̀ ṣe fáànù AC. Èmi ò ń ṣe fáànù. Mi ò ń ṣe fáànù any one of them. But my own thing is don't come to people's events and go and mess it up. It's not a good thing. It's better to bá mọ̀ pé you don't have that social etiquette or ò lè gba nǹkan mọ́ra. Ó better kó jókòó lé ẹ. Ò ní ìdátí lọ. Kò wá ṣe báwọn èèyàn máa wá rí empathy wá kí ẹ, wàá máa wú, wàá máa fún ọ ní cold attitude, wàá máa rún mú pọ̀, wàá máa ṣe, wàá máa mọ̀. Just again, because it's just about the person's event. Don't mess it up. That is all I'm just saying. Again, so I feel so bad for IYABO. And at that point, there's nothing IYABO will have done. Because she was even so matured by even the way she behaved, the way she sucked it in, the way she did. She was well composed. Even though she right? was so sucking yes. She wore. What is that? What's that? Hello, my daddy. I was picking up the man warrior. I will be more. Even if she was very upset at Kudo is and because that was the popular. So that's what I'm again, everything about people's event, how we all behave as adults. Not for any sake, but for the sake of that person having that day. Let that person shine. Any differences to anybody, take it outside the event. At least for that event, let there be peace, let that people enjoy themselves. I understand. That is all I'm just saying. I don't want to hear when you hear someone say something tonight. So I don't know what she said that people are talking about. But I don't know. But I know whatever I tell you this is more. Simo Gold. Simo Gold. Yes, Mama. Ẹjọ́ bá sọ fún moderator yìí kọ́ mute wà gbàtọ́ ní ká má sọ opinion wa mo dẹ̀ kọ́mẹ́ǹtì pé kí ló dé ẹja sọ opinion ọ̀hún ti mute ní àtàwọn ọ̀rẹ́ mi àwọn abí mẹ́fà lọ. Òkè ló dà fẹ́ mọ̀ ẹ máa fọ́ ìlú fún wọn lọ́rùn pa ni. Wọ́n dẹ̀ wá ń bí gbà táwọn fáǹsì Fúnkẹ́ ní pé tálíkà làwọn fáǹsì TOYIN wọn stop ẹ̀. Ọ̀jẹ́ ká sọ̀rọ̀ comment section jẹ́ ẹni kan tú wálẹ̀ àwa méje lọ́ṣà ní lọ mute. Àti àyànfẹ́ ẹjọ́ ọ máa fún yín lọ́rùn pamọ́ bí o tẹ́ bá tú wọn lẹ̀ o. Ẹ bá ti dúpá. Àwọn kan ń jà ní ọmọ bóyá by mistake ni ẹ má bínú máa check ẹ má bínú mọ́. Ó tó bẹ̀rẹ̀ ṣe. Ṣé ọ̀gẹ̀ blasphemy ti sọ Jaidan ẹ sọ̀rọ̀ Jaidan àbíkílẹ̀ jẹ́. Ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀ abẹ́ ìgbàdọ́gì? Ẹ kúrò lẹ̀. Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà. Rather, sorry. Kálẹ́ mà. I do not have to. What I want to say is that I think they are both adults.
Like, we cannot blame anybody. Ben. They are both adults. IYABO is adult. Toyin is adult. Why FUNKE also is adult. Ben, sir. I mean, I did not see anything bad what IYABO did. Yes, what she has updated, nothing bad in it. Yeah. The only bad I noticed is about that FUNKE attitude. Like, nǹkan tó ń ṣe yẹn. Èmi feel pé tó bá ń jà àgọ́ yẹn kó lè kí wọn. Kó lè dá kíkí. Tá bá ń jà kó ṣe bí ti kíkí. In Yorùbá tèmi o. Wọ́n lè wá continue o. Wọ́n kọ́ like, wọ́n wá dàbí tó gba bí Premier àyẹn jẹ́ lójú tèmi. Like, I feel bad for IYABO, seriously. Because I know she spent a lot of money, and especially those fans, all those Silicon Toyin fans. I'm sorry to say, me, I like Toyin, I like FUNKE, I like all of them. I used to watch their movie. Any movie we go cinema, me, I dey go watch am. But especially those Toyin fans, what's their name? They are so stupid. Law school, rara. You guys are dragging IYABO. They're dragging IYABO for cypher. I tún fún Titans. Àwọn Titans máa nà yín bí ó máa fún yín lọ́rùn pa o. Mi ìbú wọn, èmi náà wà lára àwọn ọgbọ́n. Kí ló dé tó ń gbé IYABO pé IYABO ń take side tí wọ́n kàwé? It's we fans plus me. It's we fans that we are causing this thing. And àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. We don't know what is happening behind the door. Nǹkan kékeré ta kọ̀ rí online. Mo rí kan ó post ẹ̀. IYABO ṣe kinní kan. Ó ń pè IYABO láti IYABO ránṣẹ́. How many times IYABO ti máa wá sí láìfún pé owó òbí àti bẹ́ẹ̀ lọ́wọ́ anybody? Àwọn tó bá mọ láìfún woman yẹn ọmọ mọ̀ kó máa sọ bẹ́ẹ̀. So why are they not taking it as if she's the victim? IYABO is the victim. Ẹni tó ṣe fíìmù ẹ̀jẹ̀ kó tà kó sọ̀rọ̀ ẹ̀ ọ̀rọ̀ ìjà òṣìṣẹ́ ń jà lọ sọ. And all of us gan-an. We fans, abeg mommy, tẹ́ bá lè bá wa coordinate kẹ́sàn fún fans kí wọ́n má máa sọ nǹkan tí wọ́n mú àbáwọn dé ẹ̀yẹ. Àwọn kọ́mẹ́tì àti jáde ẹ̀bọ̀ kọ́mẹ́tẹ̀tọ̀ ẹ wá làwọn àgbàjà. Àṣà ònà àti jáde. Ẹ̀yà ó. Nípa yìí fẹ́ gbogbo ẹ̀ máa máa wọ́n ní. Kí wọ́n máa wọ́n àwọn fans. Okay. Ẹ̀yin fans both parties for real kàtẹ́kàtẹ́, you know. You have not lied. Sincerely. Fans don't mind that. Of course, you said. And then ẹ̀yin àgbàlagbà tẹ́tí wà nínú àwọn industry yẹn lóye kí n máa dá sí. Okay. Àtikẹ́dà ẹ̀yin àgbàlagbà yìí. Ẹ lọ fún wọn lọ́rùn pa. Àtikẹ́dà rí gbogbo yín olórí yóò òun ló bu yín o. Àtikẹ́dà ògbọ́n yóò pọ̀ ó gbèké. Ògbọ́n gbèké. Now, when you 30 more, well, like 31, you know, when just chill, like, how are you to come out for I swear to God, like, I watched that over Sabi Auntie in 2 different cinemas. I like that auntie. It's our fans, they are making things worse. Things cannot be settled like that. Àwọn méjì lọ ní issue. Tẹ́ bá lọ wo Twitter, IYABO lọ drag you. Kí ni tiẹ̀? Ṣé òun ló fẹ́ máa correct 2 adults bọ́ ìmọ̀ máa ṣe nǹkan tó fẹ́ ṣe? They are adults. God Almighty. Why are they using it as if ọmọ kékeré ni ó lè control wọn? Àǹtí Àjọkẹ́. Ọlọ́run jẹ́ kí ó rí fíìmù yẹn ta. Ẹ lọ sọ̀rọ̀ sáwọn fáṣí wá drag bí máṣíìnì àlòkù ni ẹ bá yẹ. Ẹ lọ pa àwọn fáṣí àtẹ ní pé ẹ̀yin fáṣí. Àtijú mi yẹn jẹ́ kí Jẹ́dá sọ̀rọ̀ tó. Mo tẹ̀lé àwọn ọ̀dọ́ ìwé ìfẹ́ àtijú mi. Ọdún bẹ́ẹ̀ bù fún compensation. Ọdún bẹ́ẹ̀ bù fún compensation. Mo ní pé kẹ lọ sọ fún àwọn fáǹsì pé mo ní wọn á drag yín wò ó. Wọ́n lè ní kẹ bá wọn kọ ayé rẹ̀. Ó ti wà. Ẹ kalẹ́ àti Àjọkẹ́. Ẹ ní sùúrù kẹ́ tó kalẹ́. Ẹ ṣáà gba àtìjáde. Ó yà àtìjáde ẹ sọ̀rọ̀ tó ṣe ti parí ọ̀rọ̀. Okay, I love that. Nǹkan tí mi ṣàfẹ́sọ nìyẹn. All right, tó dàrú. Ẹ jẹ́ kí ní sí ìṣòro òun lọ sí bọ̀. Prince yìí àgbàlagbà fẹ́ sọ̀rọ̀. Okay, Prince ti lọ sí bọ̀. Ó dà pé Prince ṣì ọ̀la pépé lọ́wọ́. Àti Àjọkẹ́ ẹ máa ka kọ́mẹ́sẹ̀ tó ní bọ́ọ̀dù gan owó sábà. Ẹ kalẹ́ sà. Ẹ kalẹ́ ọ̀pọ̀lọpọ̀ àpáta. Yes sir, ẹ kalẹ́ sà. Naija style. Yes sir. Ní ẹgbọ́n Ọlọ́run.
ló wà lẹ́sẹ̀. Ọ̀rọ̀ agbádùn ọ̀rọ̀ agbádùn adáyà lójú ọ̀dàn ara yìí o. Adáyà lójú ọ̀dàn ara yìí o. Sẹ́rí Yorùbá ní pé ègbìn ọ̀tẹ̀. Bá a ṣe ń pa kan, òdìkan rú. Àgbà onítọ́ lórílẹ̀. Wọ́n jẹ́ ni pé ọ̀fọ́ ti tọ̀ sí gbẹ̀gìrì. Kí ẹlẹ́kọ̀ọ́ dẹ́kẹ́kọ̀ọ́ ìlú kú báyìí. Torí pé ẹ wo ọ̀rọ̀ yìí. Àwọn bàbá wa tó ti ṣe eré ìtàgé back in the days. Àtàwọn tó ti kú àtàwọn tó wà láàyè ọlọ́jẹ́ kan jẹ́ ọlọ́jẹ́ kí ọ̀rọ̀ Àwọn wọn tó ti dayọ̀. kú òní ìpèrè mọ́ àwọn ti kú sà, àwọn tó wà láyé ni. Àwọn ọmọ wọn lọ́rọ̀ àjẹkọ̀rọ̀ wa. Olódò àjẹkọ̀rọ̀ ọmọ kó dayọ̀. Àwọn Ókè àwọn ọmọ wọn yẹ sà bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni nítorí pé wọ́n ṣeré ìtàgé yìí láti dùn wá nínú láti múnú wa dùn ni. Ṣùgbọ́n ṣé bó ṣe wá ṣe ń sìn síbẹ̀ ló wá dáa ni. Àwọn ọmọ méjèèjì yìí àwọn ọmọ ológo ni wọ́n nínú. Àti Ìyábọ̀ náà wọ́n mẹ́ta ni. Àti Ìyábọ̀ o àti Fúnkẹ́ Akíndélé ni o àti Ìyábọ̀ Òjó ni o àti Tóyìn Àmákù ni o. Ọmọ wa làwọn mẹ́ta. Ẹ̀yin tí ewa wúná sí yìí ni wọ́n á fẹ́ bẹ̀. Wọn ò ní gbẹ̀yìn lẹ́bí òfin. Ìṣẹ́rí kálukú ló máa jẹ́ iṣẹ́ ọwọ́ tó bá ṣe dáadáa o. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ẹ bá dáná sí i. Torí kó kálukú lọ́wọ́ mi sí láti ń tò nídìí. God bless you. Ọ̀pọ̀lọpọ̀ ìyà tó ṣe fíìmù olóhùn tó ti ro tó ti fi ṣe o. Wọ́n kálukú lẹ́mọ̀ bíi tí wọ́n náà díẹ̀ ńlá gùn. Ìyá rẹ̀ ò lè jẹ́ ká mọ̀. Tí ẹ bá dẹ̀ pawọ́ síta, ẹ̀gbọ́n yẹn gan wo ariwo ẹni ẹ pé bóyá ó ti ń ya wèrè àbóṣe ti gbòlúgi ni àṣà rẹ̀ ní kátà láti wò. Àtẹ̀ntí ó dákẹ́ tó gbójú lókè tí ó kíyàn. Àtẹ̀ntí tó kíyàn tí wọ́n gún ẹ bàáràs. Àtẹ̀ntí tó láàrin wọn náà ọmọ làwọn mẹ́ta. Wọ́n dẹ̀ ní pé ilé tí a bá fi tọ́mọ níbi ló máa wò. Á dá fún ọ̀rọ̀ adayọ̀ lábọ́ Ọlọ́run. Àṣẹ bàbá mi. Ilé ayé arójú ọ̀nà aráyè fún òwúrọ̀ àǹbarí yẹn. Ṣé ilé tán fi dúró mọ òun ní ọ̀rọ̀ wọn? Ẹ má yẹ ká ṣe ọ̀rẹ́ ààbò sí. Ṣé pọ̀rẹ́ àbò báwo ló ṣe lọ́rẹ́ àbò sísà? Màá sọ̀tọ̀rọ̀ fún ẹ. Òun ni pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni kó tó di kó tó lẹ́bù yìí kí làwọn tó jó lórí alágbára gbogbo ẹ̀ ń wò. Ẹ wò mí ṣe tí kí bá ṣe èsì táyé ẹ má dúró kó tó di pọ́n bá ṣe èsì kẹ́hìndé. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún kálukú lè ní owó tó ṣẹ̀ láàrin Lísì ọmọ Àǹjọ́rìn. Ẹ jọ sá dádì mi please ẹ jọ sá àgbáyé adalẹ ẹ jọ sá. I don't allow anything like that here, sir. Ẹ jọ dádì mi. Okay, mo ti gbọ́, I understand you. Ṣé rí tàbá ètè paná because ọ̀rẹ́ ni wọ́n ṣe mọ̀ mí mọ́ nǹkan tó dà wọ́n pọ̀. Bẹ́ẹ̀ ni kò ní tàn kiri. Ṣẹ̀dẹ̀ rí ìdúró kí Tóyìn wá mọ̀ ni pé ṣe rí ìka ọ̀dọ́gba o. Ìyá tó dẹ̀ bí Táyé tó bí Kẹ́hìndé á nífẹ̀ẹ́ Táyé tàbí Kẹ́hìndé jura wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó lóun fẹ́ ṣe tọ́ǹsẹ̀ fíìmù yìí. Fúnkẹ́ Akíndélé ó fi kinní kan spasi okálùkù explosion and education ó fi spasi okálùkù wọn. Torí pé ó dákásò tọrọ wọn ní ìpolówó òun ni àgúnmu owó. Nígbà tí Fúnkẹ́ Akíndélé wá ti fẹ́ ṣe fíìmù December pé a fẹ́ ṣe Christmas o
ògbọ́dún ló ti ń lọ yìí o ẹ̀yìn yẹn wẹ́ẹ́ máa gbára di o mo kà kí ló fẹ́ ṣe kíní kan ó ti ń pariwo láti fi 6 months. ààrẹ ṣàgbọ̀ tọ̀sọ̀. ó ní mo ń sọ yìí torí pé mo fẹ́ pé ọ̀gálùkù wa àwòrán wa báyìí nínú mìíràn ni ẹ̀dẹ̀dẹ̀ ló máa rí pàpà ara wa. so àwọn ìgbàlọ́pàá àwọn fẹ́ ṣe fíìmù dísẹ́mbà àdájọ́ ìṣẹ́fíìmù yẹn dísẹ́mbà ìgbà àti kéjì àjọ máa lọ wo ni kéèmù wa dáre tàbí kí nàìjíríà style náà gbé fíìmù jáde ní dísẹ́mbà yẹn náà tí ò polówó láàrin oṣù méjì èwo làwọn yé máa mọ̀ kó wà wíyà. ètò tí polówó ti pẹ́ mi ètò tí polówó ni kọ́mọ́ bẹ́ẹ̀ ni gbé gan-an kan yà àwẹ̀ anẹ́sà commercial. bẹ́ẹ̀ ni sà. so fún kẹ́ ti fi àwẹ̀ anẹ́sà commercial síwájú ẹ̀fì tó fẹ́ ṣe. àgbáyé àgbáyé. ìyẹn ló fi sípa sí gbogbo àwọn ráfà ẹ̀. so àgúnmòwò ni ìjà tí ó lè tán bọ̀rọ̀ ni. àwọn tó bá dẹ̀ bá Fúnkẹ́ tó bá náà ń gbé fíìmù jáde dísẹ́mbà àfi tó bá lọ́wọ́ Fúnkẹ́ lọ́wọ́ ló kù láti káńtà ìyẹn ní òfin ní sí ẹkún mọ́ torí pé ẹ jẹ́ kí n sọ fún yín bí òní wá bẹ́ǹsì Nigeria style pé I want you to do Abba for me àsàbò òdua kí n gbé 1 million fẹ́ kẹ́nìkan wá rà fún 500,000 ìfúnẹ́jú wọ́n mẹ́rin má tẹ̀lé. torí òdua àti masáyé tẹ̀lé kíákíá 1 million. tó bó ṣe rí nìyẹn àwọn tó ti Fúnkẹ́ ní a very good hours láti carry out fíìmù ẹ̀ wọ́n ti di pé ó ti sanwó alálùbáríkà fáwọn ni wọ́n dẹ̀ ti jọ sí ìdí ẹ̀ so ẹ tó bá dé lánàá ó máa tò sẹ́yìn ni ọ̀rọ̀ ẹ̀ ṣe rí nìyẹn o so let us live a very understanding life ọ̀gálùkù ní gbárùkù sínú ilé ara ẹ̀ the way you lay your bed is the way you go to lie on it èyí dábẹ́sẹ̀ fíìmù sí ẹ̀yin ní kẹ́ ẹ polówó ọjà yín kó dán mọ́rán kẹ́ ẹ gbárùkù tí ẹgbẹ́ bá ayé jà yẹn ẹ lọ stop ẹ ní ìṣúra yín ni àwọn aṣíwájú wọn tó fi ṣúra wọn ọ̀rọ̀ kálukú adayọ̀ ẹ̀yin tẹ̀lé dá sí ẹ̀rọ ti pé ẹ̀jà tó ní ìlara yín ẹnu wọn bá ní kẹ́ ẹ dá sí mọ́ ṣẹgbọ́n wọn bá ní kẹ́ ẹ búlì àwọn méjì mọ́ mo fọ́nà àbẹ̀yìn ni o torí pé àwọn tó ń sọ̀rọ̀ tó ń búlì Ìyábọ̀ tó ń bú Tóyìn tó ń bú tó wà lẹ́yìn ẹ̀fà tó tètè lọ. wọ́n fẹ́ pòwe kan fún ẹ Nigeria style wọ́n ní tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ ní ojú òjé lọ ìlú kan ló ń jẹ́ òjé ìlú kan ló ń jẹ́ ọ̀fà. àwọn máa ń sọ pé jẹ àtẹ̀fà àgbọ̀ yóò bá gbọ́ ọ̀fà ìlú kan ní ọ̀fà ní Kwara State ìlú kan ní òjé tí wọ́n ti parun ní Kwara State náà so lọ́sùn ní pé tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ so ní pé lẹ́yìn tí wọ́n ti bá ti kó lọ fà wà láti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọjọ́ òjé o so òjé wà gbàgbọ́ kálukú wa ọ̀rọ̀ wa dayọ̀ dáyé wa ló dé ọ̀rọ̀ wa láyé ìjọba jẹ́ta ìdílé tó bá ti sẹ́wọ̀n thank you so much thank you too thank you. Lizzie, ayé Lizzie sọ̀rọ̀. Lizzie, you have the floor now. Kayi or me, Lizzie, you have the floor. Okay, big dollar. Big double. Ẹ kálẹ́ àti àjọ̀pẹ́. Ilé jẹ́ big double. Okay, big dọ́pẹ́là ló ń jẹ́. Big double. Kẹ́lá nù. Ẹ kálẹ́ àti àjọ̀kẹ́. Dọ́pẹ́là ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà. Ẹ jọ̀ọ́, ó ní nǹkan kan tí mo fẹ́ clear fún lórí ọ̀rọ̀ sinimá òkè sinimá. Cause àwọn èèyàn kan sọ wípé kọjá kẹ́ni nǹkan máa lọ sí sinimá every December kọ́ fúlẹ̀ fún. Kẹ́rí èmi every year ni mo máa lọ wo movie àwọn méjèèjì. Àwa ò lọ́ta tó bá ti come to the movie. So I do pre-screening for Funke Akindele movie every time. Pre-screening ni mo máa ń wò a day before. And for the pre-screening, amòye àwọn tó máa ń wá tí sinimá tó bá rí èrò
tẹ́rò 100 bá fẹ́ wo fíìmù ilé tẹ́rò 5 bá fẹ́ wo fíìmù ilé wọ́n máa concentrate lórí èrò 100 ẹ̀jẹ̀ ènìyàn 5. So now let's go back to the write-up Queen Mother wrote about throwing of shade. You can't be throwing shade at me every year. And you expect me to be happy. Gbogbo wa la mọ̀ wípé FA kò lẹ́nu dá. Yes, she know they once they in the book of streets they used to say one fuck up no dey sour. One fuck up is always fuck up. For some people, ẹlòmíì ò lẹ́mi pé tó bá ti ṣẹ̀ tó bá ti lè apologize máa lọ dey go. Nǹkan tó happen gangan rẹ̀ tẹ́ bá wo write up Queen Mother dáadáa wọ́n ní pé nínú ẹ̀ pé ìgbà táwọn bá wọn parí ìjà wọ́n má máa throw shade sí ara wọn online. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bá yín parí ìjà tó fresh ni. Why tó fi jẹ́ pé yẹn kan bọ́tà ó attack business yín pé ẹ̀ ń jó ẹ̀fín polówó ẹ̀yin wá lọ gbẹ̀yìn ẹni ẹ̀ bá ẹ̀ like shade ni anybody ò bá rí it is a shade and it is not right. Kò jẹ́ ká máa ṣojú ayé kò jẹ́ ká máa sọ pé kíní kan lágbájá ṣe kíní kan this year this movie tó kọjá ní December yìí ṣojú ayé kò jẹ́ ká máa sọ pé kíní kan lágbájá ṣe kíní kan this year this movie tó kọjá this December after watching behind the scene or whatever I had to like go outside to tell people to come and watch over Sabi. Because that's what we want. I really like that movie. When your product are nice, kí arọ kò sọ bá lọ pé kó má lọ wò ó máa débẹ̀ ó máa lọ wò òun ṣe fọ́ọ̀tì èèyàn kan ní èèyàn kan ò jẹ́ kí n ta ní sinimá ó máa ń ba ẹlòmíì lọ́kàn jẹ́ èmi gan tí mo jẹ́ fans ó máa ń bà mí lọ́kàn jẹ́ every year tí màtá yẹn bá ń jáde pé èèyàn kan ni ò jẹ́ kí èèyàn kan tà nínú sinimá nǹkan tó ń dá ogún lẹ̀ tó ń dá ọ̀tẹ̀lẹ̀ di àárọ̀ ènìyàn anybody ò bá mọ̀ àwọn fans dẹ̀ ló ń kọ̀ sí ẹ̀ especially àwọn Toyin Titans yìí náà ni. Ẹ máa ní pé wọn ò jẹ́ kẹ́ wo fíìmù kan wọn ó ní ọdún kan nígbà tí mọ́mì mi jẹ́ ọ̀tọ̀ ṣe fíìmù kan àwa mélòó la fẹ́ wo fíìmù yẹn àwa 5 la fẹ́ wo fíìmù yẹn ní sinimá mo lè sọ ní Ìkẹjà ní Fiba sinimá ní Járámọ̀ àwa 5 péré àwọn yẹn sọ fún wa pé àwọn ò lè tán jẹ́ẹ̀lì fún wa ọjọ́ yẹn ó dùn mí. èèyàn 5 péré ló lọ sí sinimá láti wo ìyàwó Àlàjì nígbà yẹn. Rárá mi ìṣeré. Ìbíyàwó di ojú ayé. Bẹ́ẹ̀ ni sọ fún àwa 5 péré la lọ sí Fiba sinimá ní Ìkẹjà. Ní ọdún náà nígbà tó fẹ́ ṣìgbà yẹn ìgbà yẹn ló ṣe gba Àlàjì ó fẹ́ ṣìgbà yẹn ni. Ṣé wọ́n ti. But still yet náà wọn ò ní rí bẹ́ẹ̀ wọ́n á ní pé èèyàn kan ni kò jẹ́ káwọn tà ní sinimá kó dáa gbogbo wa là ń wá àrùn àti jẹ àti mu tí bá ń ṣe tèmi ní ìbá kó gbórí sílẹ̀ kẹsẹ̀ méjèèjì sókè kí n máa fi polówó ọjà mi ni kò sí nǹkan tó kún anybody bí bá ṣe ń polówó ọjà mi. Ẹ̀yin àgbàlagbà lẹ́dẹ̀ sọ pé inú kì í gbọ́ ṣìkì tàbí báwo lọ ṣe ń sọ èèyàn kì í gbọ́ nǹkan tí ò bá dá payọ̀ kí inú èèyàn máa dùn. Whatever, which is true, yeah, you're right. Why is it every year ni wọn kì í jẹ́ kọ́ta fíìmù? Ìgbà tí ṣé Wasabi ò dé 1 billion ní last year ni? Because what you are giving out is the best. Kò sẹ́ni kò tó lè dáṣẹ́ pé kọjá ẹ bá tà kò sẹ́ni kò tó lè dá dúró kó má máa tó ṣe ṣéèdì yìí ló ń kọ́ sí wàhálà tí èèyàn tó bá dẹ̀ gbọ́n tó bá lajú ẹ̀ dáadáa tó bá wo right up Queen Mother gbogbo àkọlé ẹ̀ ní ṣéèdì tó máa ń tò sẹ́yìn ní every fucking year kò máa lọ warm up sí àwọn tó ń bu àwọn èèyàn kan ní comment section tó jẹ́ Titan wọ́n sọ fún pé ṣé Lágbájá àti Fúnkẹ́ Akíndélé ṣé wọn ò bá jà ní ṣé kò bá ilé jà àìmọye àwọn èèyàn tí Tóyìn náà ti fall out pẹ̀lú náà omi ìdẹ́ni tí èèyàn fall out pẹ̀lú èèyàn fall out pẹ̀lú èèyàn omi ìpẹ́ nìyẹn ló wà at fault ẹlòmíì kò lẹ́mìí dáríjì bí èmi tó bá ṣe nǹkan fún mi ní ìmọ̀ nǹkan tó lè kó lọ pé yá mi àti bàbá mi wá mú tó tí n bá ti lè dáríjì mi ò lè dáríjì ẹ̀mí tí wọ́n bá sọ pé ilé ayé kò ń ṣe ogun kò ń ṣe kíní kan kò ń ṣe kí wọ́n máa ṣe nǹkan lẹ́ẹ̀kíní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta kíní ó ti ń lọ bí ọdún 5 ní every year kò dáa
So nǹkan tèmi rí ni pé tó bá tiẹ̀ jẹ́ pé FA kó tiẹ̀ wá dáhùn ní gbọ́nkú. But there's nothing like bad publicity. Gbogbo kìíní inú àwọn èèyàn ò mọ̀ ni. It is publicity for return of Arizo. Èèyàn tó bá lọ wo pé. Everybody on this platform, if you love us, if you love IYABO, if you love Toyin, if you love Funke Akindele, please write Return of Arizo, 3rd of April, Elobawa will Return of Arizo. Please. Téèyàn bá lọ sí. If you go to my page now, if you go to my page, I've been advertising, I have shirts and cap of Return of Arizo. I've been advertising it for like a month ago. That is what I do. Yes. I had my IV, but problem is taking loss. Show you. I have my IV for the event. I was not sure. I have my IV and I'm official daughter. I'm official strategic daughter. So I know what I'm saying. There was IV. But what I'm saying is that Kenya Koni every time come ma throw shade. Shade náà ni ó dá wàhálà lẹ̀. Ìyá mo dẹ̀ like bí pé mo dá ṣe address ẹ̀. Ó address ibẹ̀ yẹn pé de mọ̀ pé shade ló ń dá wàhálà lẹ̀. Báwo ló ṣe máa bá wa parí tó máa paná sí ìjà wa tí wàá tún máa jẹ́ kó máa rú every time. Anybody ò dẹ̀ lè sọ pé anybody bó ṣe máa react. Oh, lè ṣe mí. You can't beat a child and tell the child how to cry. You cannot. So èèyàn lè sọ fún ẹ̀fẹ̀ tó ṣe máa rí àti bó ṣe mọ̀ wá tí ẹwú nìyẹn. And I know right from ìgbà tó ti plan event yẹn ló ti máa sọ fún pé. IYABO is the victim here. Everybody right return of the 3rd of April. Ẹjọ́, that's it. There's nothing like. We are all. There's nothing like. Àtẹ̀yìn ọmọ IYABO, àtẹ̀yìn ọmọ Funke, àtẹ̀yìn ọmọ Toyin, ìkan náà ni gbogbo yín. Mercy nìkan ni òbí mọ́ nù yín. Àti Mercy bí wọ́n síbi àwa náà. Tí fíìmù bá wọ sinimá màmá, Àjọkẹ́, tí fíìmù bá wọ sinimá, tó bá dùn, tó bá dà, tá bá wò, àwa máa sọ. Onídìí pé irọ́ ń gbé torí pé mi láìkélé, irọ́. Ò bá jẹ́ confirm. Kí ló dé tẹ́ pé tó bá wá fi fíìmù yẹn sí Netflix a máa ń padà lọ wò ó bẹ́ẹ̀ tá a ṣe máa sọ pé àwọn dẹ̀ da òwúrọ̀ mi nǹkan lè bá wọn lọ wọ́n sinimá torí pé kò ń ṣe fáìlì rẹ̀. Thank you so much. Next person, please. Thank you so much. Big Dọ̀pẹ̀ mú ẹ ṣe o. Àǹtí Àyànfẹ́. Next person. I don't know. Ó dà pé goodness ni ọlá ẹ̀yẹ odò goodness. Ẹwà ṣe kíní kan ti dé lẹ́ẹ̀kan mu èmi ló ẹwà jí. Good afternoon. Good night, everybody. Goodness, how are you? I'm good. Ẹ ká sọ gbogbo lẹ, ẹ ká rọ gbogbo lẹ, ẹ ká lẹ gbogbo. Let me first start with Ebawawo Return of Arizo coming out to be third. We appreciate everybody. Based on the country, sister to sọ̀rọ̀ tán, in fact, gbogbo nǹkan tí mo fẹ́ sọ yẹn, sister tí ó sọ̀rọ̀ tán yìí, wọ́n ti sọ almost everything. Yeah, unfortunately, because every time me I man throw shade every time, every year. So mama throw shade say and he pay any con and one sabotage. And every year, your fans always attack this woman. Because ni daruko but you see we want to call out. And you will never come out after you have said what you want to say. To say, I'm not talking about how I'm just talking on the general base. You understand? Okay, you want to be close to this person. You want you and this person to be friends. And this person told you, okay, I'm not an online drama person. I don't do online banter. I don't. It's not like I can't be friends with you. But me, I don't take my own business to online. If I have any issue, I deal with it in the house. You understand? I'm not an online person, but still, that's not the fact that no one buy online. Then number two,
when Kule Alafinyo, or what's his name, when he was calling Funke Akindele out about pé wọ́n jó tàbí wọn ò jó tà, ẹnìkan wọn ò lè jó tà, òun ò lè ṣe. So you now went. Observation and see, Kunle did not call Funke out. He showed that. Okay. But everybody knew what he was talking about her. Anyways. Okay, in the middle of that back and forth between Kunle and Funke Akindele, you now still went, because Kunle made another interview that said Toyin called me. So they were going back and forth. But Toyin still called. And when Toyin called, she came online, she said, I want to saw the content in tone, and you knew that in order be Benipe she was in pain. She was hot at that moment. It's just like Benipe kí nǹkan máa dùn ọ̀rẹ́ èèyàn sìn kí wọ́n máa fi ọ̀rọ̀ yẹn kó wọ́n máa fi ṣeré. For example, ti bí kí nǹkan ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ èèyàn sìn kò dẹ̀ rí ọ̀rẹ́ yẹn pé kinní yẹn ó rí lè dùn ọ̀rẹ́ yẹn dé orí góńgó ẹ̀mí ẹ̀ kí wọ́n wá sọ ọ̀kan yẹn di àwàdà. And you now expect that friend not to be angry at you. Hello, anybody that comes up here, please, we are trying to pronounce our reason. We are talking to IYABO. We want to please, don't interject me now. We don't want anybody to come here to slap anybody anymore. We don't want sister. Auntie Jimmy, Let's let them, she's interjecting me. Let me finish what I'm saying, please. I understand you. Lẹ́yìn àti ẹjọ́ Rarinzo la fẹ́ sọ ẹjọ́ ẹni tó bá wo. Èmi tẹ́lẹ̀ ti ń wá Rarinzo sínú comment section láti bẹ̀rẹ̀ program yìí. Ẹni tó bá wo part 1 kó wá kọjá fún wa bẹ̀ máa. Ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ̀yin polówó dìrìtọ́nà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sí? Ṣé ẹ lọ comment section ẹ lọ ń type dìrìtọ́nà Rarinzo? Síbẹ̀ bí mi ṣe ń type láti bẹ̀rẹ̀ program. Júmi ẹ máa ń bí Rarinzo says, Auntie Júmi. Because everybody can testify that they'll be seeing my chat. Àbí ẹ má bínú ẹjọ́ ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn tán padà máa sọ̀rọ̀ Return of Rarinzo. Oh yeah, she has been promoting Return of Rarinzo since. So we're going to the only person to have to call right from the onset. You know. Okay, thank you, ma'am. So I don't blame Funke reaction because I'm not. In fact, to be candid, I'm not a fan of Funke. I would say I'm a fan of Toyin and IYABO, but I'm more of IYABO than Toyin. You understand? I mean, once I react to that, Funke is not. She's the kind of person that she doesn't. She's just like me. If I'm hot, I'm hot. The man ṣe nǹkan fún mi nínú ilé kó data kó wá máa fẹ̀yìn sí mi kó máa. I will not take it. Èmi ò kí ń ṣe àwọn tó máa ń pè ní ṣèké ṣáájú. On that. And I pray kí Ọlọ́run kó jọ kí Rarinzo could go 1 billion, 2 billion, 3 billion in Jesus' name. So that's just my own take in that. You understand? So it's me, come out so much. So I rest my case. Sharing got to my share in the Musolano, our fans go on a man. As in the audacity tamani, as in that kind of tamani glory and company, favorite would be, why do you have to do this? Why do you have to do this? Why we don't go and meet Fola, this man, Kulia Fola? Why? Keep on the mass of why? Just like the Abuja now. I want me in dragon. Why do you have to put on this of the what can they share? I want you to read the France on this. Àwọn people yẹn wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tó bá wù wọ́n mọ́.
because èèyàn kan bá èèyàn kan jà because wọ́n kọ́nà èèyàn kan ẹni náà gbọ́dọ̀ wádìí Tóyìn tó lọ fi bá Kúnlé Afọláyan wá no now kí ló dé gangan ṣé afẹ́jẹ́ lọ́ọ̀tì lórí àwọn pípù yìí ni ṣé wọn gbọ́dọ̀ ní mind of their own ni because wọ́n call out Fúnkẹ́ Tóyìn àwọn méjèèjì so Tóyìn gbọ́dọ̀ because now so Tóyìn náà gbọ́dọ̀ react bí Fúnkẹ́ ṣe react náà kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ náà àbí Ìyábọ̀ because ó right up nísìn ó sọ mind àwọn èèyàn drag ẹ̀ pé ó tó Tóyìn under the bus no agbọ́dọ̀ máa lá àwọn tá a pè ní fẹ́ agbọ́dọ̀ àwọn tó gọ́ sincerely àwọn pípù yìí on their own gan òkè náà nìkan sọ kinní kan ó ń tú òṣèdè ó ń tú kinní kan bí Ìyábọ̀ ṣe sọ kọ́ nìyẹn o nǹkan tí Ìyábọ̀ mi kọ́ nìyẹn bọ̀ tí àwọn fans bá dé ta bá gorí bí wọ́n sọ pé gbogbo ẹ̀mú tí mo ka pé mọ̀dà ó sọ pé snob no now tí Tóyìn bá sọ̀rọ̀ pé nítorí ọ̀jẹ̀ ó ní right now Ìyábọ̀ Òjó ní ráìtì fún kẹ́ndínlẹ̀ láti ṣe whatever tó bá tó yẹ kó sọ àwọn fáǹsì gbọ̀ngàn la máa ń dá wàhálà lẹ̀ jùjù sí zẹ́lẹ̀ àwọn la máa ń dá wàhálà lẹ̀ ó kẹ́ náà nǹkan tó ṣẹlẹ̀ àná má ṣe máa sún in as much whichever Fúnkẹ́ kò lè sọ ọ̀gbìn yẹn kó kàn gbójú bẹ́ẹ̀ ìgbà tí wọ́n kí tó bá jẹ́ pé at least kó kàn ṣáà because of ẹni tá a wá ṣe nǹkan because àpè tí Fúnkẹ́ ni ọ̀gá pé ti Tóyìn ni ọ̀gá pé ti Ìyábọ̀ ni wọn ò ní react bẹ́ẹ̀ wọ́n máa safeguard show wọn ni wọ́n máa safeguard ṣé bá rí bí gbogbo ṣe ṣe premier wọn tí wọ́n safeguard dáadáa tí gbogbo ẹ̀ ṣe kínní ṣé Fúnkẹ́ lè gbárù ẹ̀ ni àbí Tóyìn náà lè gbárù ẹ̀ sincerely ẹni tó jẹ́ victim ní gbogbo ọ̀rọ̀ yìí tó yẹ pé Ìyábọ̀ Òjó gangan ni àṣezíbò keeping camp still náà ó lè ń dá gbogbo ẹ̀ lórí tẹ̀lé ń drag ẹ̀ ní gbogbo kínní ó ló jẹ́ victim ó dẹ̀lẹ́dẹ̀ tún drag jù kí ló dé kínní kan ó ṣàbòsí ni ó throw èèyàn sọ́dá under the bus sincerely our fans we need to do better sincerely we need to do better we need to do better so thank you so much. ẹ ṣe gan. ṣùgbọ́n tí fàǹtí àjọkẹ́ jẹ challenge wọn àwọn ọmọ bá wọn sọ. ṣé fún ìṣe máa sọ̀rọ̀ fún ì. ẹ sọ̀rọ̀ bí àǹtí tó sọ̀rọ̀ yẹn ṣe sọ àwa fans náà làwọn máa sọ eléyìí kan máa sọ pẹ̀lú nǹkan tí Ìyábọ̀ tún sọ lẹ́nu àwọn ẹlòmíì ò tún tí ì gẹ̀ẹ́tì fún ẹbí mi blame Ìyábọ̀. mo rí ẹnìkan tó kọ sínú comment section mo wish kẹ́yà àǹtí àjọkẹ́ wà níbí. ṣẹ́rí Nàìjíríà lèmi náà àwa Nàìjíríà ní láti understand kankan pé tí ó bá ti jẹ́ nípa business ẹnìkan sọ pé ẹ ṣe Fúnkẹ́ nìkan ló ní kó máa rent gbogbo December tó ní business ni ẹ wo ní ìlú ìbò nǹkan tí mo fẹ́ káàntì àjọkẹ́ wà ń bẹ̀ ẹ wo bí Tesco ṣe wà yẹn àwọn ìlú yìí wọ́n á tún gbé kọ́ńpọ̀n nífẹ̀ẹ́ kí Tesco nìkan kó máa jẹ gbogbo èrè eré àyẹn wọ́n á tún gbé àbúdá bs wọ́n á tún gbé Morrison sẹ́gbẹ̀ẹ́ wọ́n á gbé gbogbo àwọn tó máa bí tiẹ̀ because àwọn ìlú ìwọ̀n kì í fẹ́ kí ẹnìkan jẹ kílẹ̀ fẹ́ wọ́n rán ẹ. àti Elizabeth if you bring money I will buy ticket. wọ́n á gbé gbogbo àwọn business mi sẹ́gbẹ̀ẹ́ ìyẹn ò mí pé kí business ẹ̀jẹ̀ tó máa ráwọn business yẹn wọ́n á tún máa kọ́ tiẹ̀ dáhùn ẹ máa rí tí Tesco máa gbà lẹ́yìn òun ti kọ́ tiẹ̀ báyìí dànù láti attract àwọn customer láti tà bóyá nìkan máa mọ̀ sí ní Peckham nìyí àyẹn. basic law sísọ kọ́kọ́ mà ẹgbẹ́ nǹkan wọ́n ní why can't Toyin come out when her fans were saying Ìyábọ̀ didn't feature her in the movie that she's the one that didn't go. Tanti Yinka body line tí mo fẹ́ sọ yẹn bóyá máa mọ̀ because she's my good sister nígbà yẹn ní Peckham àwọn lọ́rùn nìkan bí Juliet ṣe lọ dé nìyẹn. any amount you have and then. ní believe pé manager àti Yinka ni Juliet yẹn gbà bẹ́ẹ̀ nítorí pé Juliet yẹn jẹ́ Asian àwọn èèyàn ò lè sọ̀rọ̀ ó fi owó gba manager àti Yinka body line owó tó gidi ni tó fi gbà á so tó bá ti get business is not the way we people look at it because ibi táwọn náà ti yáwó bọ́ ṣe sọ wọ́n á fẹ́ ṣe so kí everybody ṣe business ẹ̀ tó bá yẹ pé mi ni o ìgbà táwa dé sí ìlú òyìnbó wọ́n lè ka àwa mẹ́ta tá jẹ́ hairdresser ní South East bẹ́ẹ̀ nísìnyí ní táìmù yẹn mo mọ 30 years ago 35 years ago mo mọ bí mo ṣe make owó mo mọ bí èmi pẹ̀lú àwọn mẹ́ta tí bá ń dárúkọ wọn ìkan wà ní crazy ìpínlẹ̀ bá ṣe make a lot of money
nígbà yẹn tábàáyé tè make money yẹn ẹ wò ní ìsìn gbogbo àwọn business yẹn wọ́n ti bàjẹ́ wọ́n ti ṣe ìyẹn ò ní pé kí wọ́n máa pẹ́ àwọn ilé ọmọ mi gan tó yẹ pé medical scientist ni òun náà ti di hairdresser tí bá ń ṣe àwọn nǹkan mi á pé no mommy I'm not doing mine like that kò kọ́ṣẹ́ ọwọ́ mi ló ti kọ́ o but she's making a lot of money more than me. And she will say you are cheap. I'm not cheap because nítorí kó lọ sí a lot of illicit business there. Ó máa sọ fún mi, money, I don't want your customer. They are very cheap for me. Ẹ ṣàmì mo ń ṣàdúrà gbogbo àwọn ọmọ wa pọ̀. Yes, tó bá ń charge àwọn ọ̀yọ́ lówó mo máa wò pé what? Ẹ ṣe mọ̀, àwa Nàìjíríà gbọ́dọ̀ gbọ́ pé ká máa pé tó bá pè mí ni mi sọ pé mo kàn fẹ́ ṣe àpèjúwe ni o àìmọye àwọn tájọ wà yẹn tí wọ́n ṣe business yẹn mo bẹ di sí èmi sì ń ṣe business yẹn and I know the way tí mo gbé business mi gbà again tí mo ti fi make owó ń bẹ̀ tó àgbọ́dọ̀ sọ pé ẹ torí pé nìkan ti gbé sí December ṣé òun nìkan ló fẹ́ máa make owó ni it's business it's not the way you people are thinking about it nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé mọ́ mi. Thank you. Yes, yes, ma. Okay, God bless you. I just wanted to say, before when all of this thing started, in fact, I supported Toyin because I'm like, yes, if you're a greeting person, greet. Courtesy is greet the person back, because that's by the way. Call a case, which is worrying to me now. I saw a write-up by one of the ladies who man should be champion and Toyin Titans. Then what tún sọ yìí sí another thing tó tún ti ń gbé lórí Instagram ni pé kí ló dé tí Ìyábọ̀ pull out of oversabiancy. It's because that girl wrote it on her Instagram. Can you read it out to us, ma? Because we don't. I don't know how to switch to map. Let me see. What's the page? Oh, okay. Okay, bring on to the one. Okay, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí nǹkan tá à ń tiẹ̀ sọ. The reason why Ìyábọ̀ have to pull out of Oversabiancy. Do you want me to give you the reply? The reason why. The reason, madam, I know the reason. Please, okay. My battery will soon die. What was the reason? What I was just trying to say is this. Our fans want to drag it because I'm like, I know some lady because that lady is like a top fan. Only coordinator. Yes. Now I'm like, somebody did premiere. It is a premiere. Did that post. I think ordinary people to clear it. To see drag it. I'm like, a competition. You didn't come for my show. I didn't come. The only reason Yabo put that thing there was because people have been seeing comments on her page saying, hey, why is Toyin not there? And why did you not put Toyin? People have been commenting, dragging Yabo that Toyin is not in Oversabi and is not in Return of Arenzo. And you needed to clarify your opportunity. In fact, already now, what is the beneficial analysis? Why did she write down? Why did she not write that she too, or she also pulled out over and she didn't pull out. She did not pull out of Oversabiancy. You got to tell you, Mama, anyway, Auntie, Emma, explain later. You confess so like somebody said, the real victim here is Ìyábọ̀. Ìyábọ̀ is doing film. You people are dragging. Funke. Ìyábọ̀ lè ń drag alábòsí ni number one ẹ kọ́kọ́ sọ pé Ìyábọ̀ ló sọ nǹkan fún Fúnkẹ́ nǹkan tí Fúnkẹ́ fi ṣe nǹkan tó ṣe nìyẹn ó tún bọ́ta ó tún explain ààrẹ ọ̀rọ̀ tó tún sọ ẹ tún mú pọ́n ó ti take side ni when this lady was behind the scenes tẹ́ ẹ̀ rí o nígbà tó ń bi àwọn méjèèjì tó ń parí ìjà fún wọn pé nípa alábòsí ńgbà yẹn sọ wípé ó switch side ó ti pick side ńgbà yẹn èèyàn kúnlẹ̀ ó ń bi àwọn ọ̀rẹ́ méjì pé ẹ parí ìjà yín ẹ má ṣe kínní offline sọ̀rọ̀ sí yẹn o but one write off tó kọ lẹ́yìn ẹ tún ti hàn mú. And not only her home, and Cannibal when you saw me on your mind. But that lady, I'm like, she told you don't know because how did they know? So this is what I'm just worried about. At this point, lady to correct Funke will not come out because she will me. Sister me,
Labake Olododo, Yabo Shimba, because it was before Vasabi. I saw Toyin's name as part of the cast. Suddenly, Yabo did not say anything about that one. The only expression so lady was explaining Kotogo in continuing Shefeni, Sibeni, in fact, do me. In fact, Moshe Lati, we write the script for you people to understand. I wanted to put your faith there. And to the time, why did she not write that she also put out of Vasabi? I'm like, she competition of pulling out. She don't even pull out of Vasabi. He did not pull out of Vasabi. I don't even want to know what happened. But Sheki and Tokureni be right hand man, right hand. I mean, whatever. Obviously, going back or something. Anyway. I just pray, my own, all of this thing, I just pray, hold on, Jackie, about Korea Web, Pada, Korea. Oh, Mari, oh, Mata. No, Sherry, no, Sherry, Jagaban, I want the problem of Funke in Toyin. And with all of me, Jagaban, I want the problem. I used to put it straight. Used to be a title. Become silent. It was sorry, I'll talk. I used to be a Jagaban a Titan before. It was one of those Jagaban YouTube things started. Look, I keep like people. I don't like all this politics and all this and playing and keep anking. Yeah, I love Toyin, I love Funke, I love IYABO. But there's some things I don't like. Only exercise one. But you link to tutorial long. In your first film. Why? I've never seen in the history of this world. In your first film, and there's what gas goes. Oh, to him die down. You're about to go so sorrow. But I can't see sorrow. My auntie, my address. I'm about Auntie Julie, when you start interrupting people, they will stop coming to your platform. Let's come back. Because you're not allowing people to. No. In this second.